tún dé bí a ṣe ń dé lórí ìkànnì wa bá a gbọ́wọ́lé share button torí pé security àti border tí a mẹ́nubà ní ìjẹta èdè ní Wednesday ẹ mọ̀ pé ní UK mo rò pé gbogbo wa ti gbọ́ news tó ń lọ nínú UK pé àwọn mẹ́rin tó ń mú tó ń ṣe ọ̀rọ̀ immigration máa sọ̀rọ̀ lé lórí àwọn ọmọ Nàìjíríà mẹ́rin tí wọ́n dá dúró tó ń mú ní UK fún immigration purposes a máa sọ̀rọ̀ lé lórí. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia. Mo kí wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ bá gbọ́ wọlé share button bẹ́ẹ̀ ṣe ń wọlé while we are setting up all the platforms. Yorùbá Nation solution kan tí ó ṣì wà nìyẹn for now. Any other solution counterfeit ni kò lè work. Gbogbo ẹni tó bá wá ń sọ fún wa pé ọ̀nà àbáyọ míì wà irọ́ ni wọ́n gbé dání. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, mo kí olóyè Ìgbòho Òòṣà, mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ báyìí ká kọ́kọ́ jẹ́ ká tún rántí pé October ó máa ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀. October ń súnmọ́. Ǹjẹ́ tí ń gbáradì fún ìjáde tó ń bẹ ní October nítorí pé in tí a lè fi fara wa hàn fún àgbáyé pé mẹ́wàá ń ṣe wá, mẹ́wàá ó ń ṣe wá ní ibi tó ń pè ní Nàìjíríà, ìlú tó mú ẹ̀jẹ̀, ìlú tó nífẹ̀ẹ́ aráàlú. Mo kí àwa beauty àmọ̀ pé mo kí gbogbo ẹ̀yin èèyàn wa bẹ ṣe ń wọlé ní méjì mẹ́ta. Intẹ́ lè ṣe fún wa náà ni pé ẹ̀yẹ ṣàgbọ́wọ́lé share button. Ẹlòmíì bí ẹ̀mọ́ tó ń pè ní share button, àwọn pastor náà máa ní can you help us to share this program. So táwa náà bá ní kẹ́ bá wa pín program yìí kó ba lè débi tó yẹ kó dé, òun náà la ṣe ń sọ pé kẹ́ bá wa pín torí pé a fẹ́ jẹ́ kó rìn ju bó ṣe yẹ lọ. Mo kí YSDM, mo kí gbogbo organization tó ń bẹ lábẹ́ YSDM, mo kí Juliet. Ẹ kúrọ̀lẹ́ lọ́dọ̀ tiwa 5 minutes past 5 òun ni aago tó lù. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ báyìí mò ń bọ̀ mọ̀ tí ì dé. lọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́. ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa ọmọ Adébáyọ̀ Fáládé ti gbákejì ààrẹ Mọ́kàndé Ìjàdùnbí kẹ́ńtò fi ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn àgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Grand Park Avenue London W11 4UL United Kingdom. Bẹ̀rẹ̀ látago méje ìrọ̀lẹ́ ẹlẹ́dàgbo méjìlá òru. Bákan náà láti kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹ̀gbẹ̀lẹ́gbẹ̀ èèyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ kejìlá oṣù kẹwàá kí ọjọ́ kejì dínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tó Ọláyọmí Kóìkì àti bàbá wa pẹ̀lú ọmọ ṣàkóso ẹ̀ lọ́kàn ọ̀jọ̀gán àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé láàrin London round bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ kẹtàlá ọjọ́ kẹtàdínlá pẹ̀lú Ìgbòho. Báwo máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́dúnrìnlẹ̀ ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979. Kẹ́hìndé Ìjàdùbí lórí +447 520 320 030. Ṣọlá Kòkòtọ̀kù lórí +353 863 375 537. Bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764. Lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDM pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ ọmọ Yorùbá ṣe kí ọmọ aládìkún wípé ẹkú ọdún ẹkú ìyẹ̀dún a sì ń ṣàmọ́dún aṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media ló kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo kí
bẹ́ẹ̀ ni mo ò sí lórí program lánàá àmọ́ a ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ kéékèèké nígbà tí à ń káàkiri gbogbo England. Ẹ̀yin tẹ́ bá follow wa lánàá but nígbà tí máa fi wọlé ó dàbí ìgbà tí èèyàn lọ ru pọnpọ́n. Ẹ mọ̀ pé tó bá lọ ru pọnpọ́n ó mọ bó ṣe máa ń rí lára. Àbẹ́ni tó bá lọ ru block. Àrólé Odùduwà mo kí ẹ Mr. Lawrence, mo kí Mr. Alabi Akinyemi, mo kí Daniel Adéyẹmí, mo kí àwọn tó ti wọlé lórí mixlr. Àánú Olúwa pọ̀, bẹ́ẹ̀ ni àánú Olúwa máa pọ̀. Ẹ bá wa gbọ́ wọlé share button sharp boye, mo kí Juliet, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé. Tẹ́ bá kí wa àwa náà lè kí yín, tẹ́ ẹ bá kí wa ní mọ̀ pé wà nú ètò. Ọ̀rọ̀ wà tí a fẹ́ bára wa sọ lórí topic tá ti ń bá bọ̀ níjọ́ Monday, ìyẹn tí bàbá Akíntóyè gbélé wa lọ́wọ́ pé bí tábà ní manifesto Yorùbá nation for now. Ọ̀pọ̀lọpọ̀ lè ní irú manifesto wo nìyẹn, ṣé ti wá ṣe manifesto ní ẹlòmíì ò mọ̀ tá gbé dání, wọ́n mọ̀ tá gbé dání. Mr. Wasiu, mo kí yín. Taiwo, mo kí Ọpẹ́, mo kí ẹ Mustapha. Ọpẹ́ tí bá ti pin àwọn kọ́mẹ́ǹtì kọ̀ọ̀kan mo mọ̀ pé a fẹ́ gbowó lórí ètò wa, èmi ni mò ń pin ẹ̀ máì tí fìyẹn sínú ẹ̀. Mo mọ̀ pé mo ní pé gbogbo àti bá ti lọ live ẹ jẹ́ kó mọ̀ pé a fẹ́ gbowó. Ẹni tí ó bá ń bí nínú pé a fẹ́ gbowó lórí show wa ẹ má bínú, owó ló fi ń ṣẹgbẹ́. Lórí ìkànnì yìí a máa ń like owó gan. A ti gba £16 and kò pé £17 fáwọn tí wọ́n ní Koiki. Èmi fún ẹ ní £50, ẹ fi kún owó flag tó náà fẹ́ ṣe. Èèyàn kan náà fún wa ní kásá sọ pé approximately £17. Oh my God, ẹ má bínú. Mo wà lórí ètò báyìí, ṣé kò urgent? Mo wà lórí program báyìí, màá bẹ̀ sọ̀rọ̀ later. All right. Family come first ni. Wọ́n náà kàn ní káwọn, mo máa ń like káwọn family bá pè mí láti ilé. Àwọn kàn ní káwọn kí mi o, ṣẹ́yìn náà máa ń gba kọ́ọ̀lù bẹ́ẹ̀. Kò ń ṣe tó máa béèrè owó. Torí kò ń ṣe gbogbo ìgbà ló yẹ kí family èèyàn máa pèèyàn láti Nàìjíríà pé a ti wà nínú ewu, ẹ fún wa lówó. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan jẹ́ kẹ́ máa pè wá, kẹ́ gbúrò àlàáfíà wa. Tó ẹlòmíì ò mọ̀ bí a tẹ̀ lálàáfíà bá àlàáfíà. Àbẹ́hàn pẹ́ lómi wà lábúrò tó lálàáfíà. Ẹlòmíì ń bẹ lábúrò tó lálàáfíà. Èmi kẹ̀ kílìṣì yẹn mo bá pàdé nínú store màá ní. Èmi jẹ kílìṣì. Èmi ò tó bẹ́ẹ̀ tó ń jẹ kílìṣì. So ẹ bá wa pín Mr. Queen Momo Ọmọlára. Ẹlòmíì tó bá ti comment jagbajagba sórí platform wa especially lórí Facebook ó ní rí rẹ mọ́. Mo yọ ẹ́ kúrò nìyẹn. Lọ máa wo NTA kó dẹ̀ máa lọ wo TVC torí lórí ìkànnì self determination la gbé dání. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan yìí náà máa pè wá. Mr. Lágbájá ṣàlàáfíà lẹ́wà. Ní ká tọrọ owó lọ́wọ́ yín, a kò ní ká gbúrò yín ni. Ó máa ń da lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ó máa ń inspire wa. Ọláníyì Williams, mo kí yín. Olúwa bùkún mi, orúkọ ńlá la nílẹ̀ Yorùbá. Ọlọ́run ní ṣe wá ní Fúlàní. Ọlọ́run dẹ̀ ní ṣe wá ní Gàmbàrí. Perry dúró sí mi, wọ́n ní ẹ kó ètò bàbá mi Koiki. Mo nígbà tí máa fi wọlé lánàá, ó dàbẹ̀ tó lọ ru pọnpọ́n. Mr. Adébáyọ̀, mo kí yín. Torí tẹ bá ń kí wa, inú wa máa dùn. Ara wa máa yá pé family mi pè mí. Kò ń ṣe ìtẹ́kọ̀ máa ní owó school fees o. Ẹ má fi dààmú, ẹ má fi ṣe wá. Ìyá mi Rẹ̀mílẹ́kún Adélẹ́yẹ, mo kí yín. Mo ní ká tètè bẹ̀rẹ̀ tó torí pé àmú ọjọ́ lọ bí lórí ètò tèmi èmi ò lè ṣe 40 minutes o torí mò ń gbọ́ pé ètò yìí ti gùn jù, kò sí tí mo lè ṣe ti máa jẹ́ ń tó yẹ pé ìgbọ́n máa pẹ́ so bí íńtánẹ́ẹ̀tì ṣe rí nílùú òyìnbó lélẹ̀ £48 ní sky mi tí mò ń sọ nínú ilé. Mo kí bàbá mi Idris Ruben sọ pé bẹ́ẹ̀ ni lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ máa bẹ̀ wá wò pé ṣàlàáfíà lẹ́wà ń bẹ̀ yẹn, àwọn ọmọ ń kọ́, ìyàwó ń kọ́, ṣé òtútù yẹn ọ̀pọ̀ jù? Kò ní ṣe pé kẹ́kọ̀ọ́ pé wá gbàgìrì ẹ fún wa ní 2,000 naira, ẹ fún wa ní give away. Èmi ò ń ṣe give away ní bíbá. Give away mi ní Yorùbá nation tí mo dẹ̀ takú sí, gan. Bàbá mi kan tí a jọ wà nígboro nílé ni ọmọ Pakistan ni, mo wá ń fún ní debrief nípa iṣẹ́ tí mo ń ṣe. Oníṣẹ́ yẹn léwu gan. Mo ní bẹ́ẹ̀ ni, kò síṣẹ́ tó léwu láyé. Ẹni tó ń wa mọ́tò kò mẹ́ni tó máa pa lójú títì, ẹni tó wà underground kò mẹ́ni tó máa tì sínú underground line. Many
crisis ló wà lágbàáyé. Nǹkan kan dẹ̀ ló máa múyàn lọ. Nǹkan kan ló dẹ̀ máa pààyàn láyé. Ẹlòmíì orí obìnrin ló máa ṣe jigijigi ló máa kú sí. Ẹlòmíì sìgá tó mu òun ló máa pa. Ẹlòmíì akọ̀sùn kò jí. So ìtawà gbé dání ikú ò ń ṣe tẹ́lẹ̀ fi dẹ́rù bà wá. Ikú kan ò dẹ̀ mú wa nísìn torí kàkà kíkú mú wa a máa rán ikú sí yín ni. Ẹni bá rán ikú sí mi èmi náà máa rán ikú sí padà. Mo ní èmi náà dúró mo máa ń sọ fún yín. Lánàá àwa mẹ́fà ni la wà lórí prayer látọdún mẹ́ta bá ṣe ń ṣe nìyẹn. Need anybody sí ẹ̀yin náà lè kóra yín ní group bá ṣe ń pe Jésù lórúkọ Jésù lórúkọ Jésù Ọlọ́run gbàdúrà wa k'Ọlọ́run jẹ́ ká gba Yorùbá nation. 3 years láti fi ń ṣe prayer yẹn 6 to 7 o'clock 1 hour náà ni. Mo invite síbẹ̀ ìwọ náà lọ wá group mi kẹ́ máa ṣe prayer torí àdúrà wà lára ta máa lò. So ẹ lè rán kú sáwa. Ẹni bá rán ikú wá màá rán ikú padà sí ẹ torí pé mo dúró ti òpó Jésù torí níta gbé dání no retreat no surrender. Bàbá yẹn wá ní ṣé tó bá fún mi ní 3 million pounds exactly that was his word pé ṣé mo nígbà mo ní 3 million pounds yẹn màá ra lé lóòótọ́ ní Notting Hill mo tẹ̀lé ra lé ní Notting Hill torí Notting yẹn máa ti kéré fólúwẹ̀ màá lọ sáàárín àwọn ibi tí ọmọ Ọ̀tẹ́dọ́lá wà màá kọ̀ lọ ra lé síbẹ̀ àbí èmi náà wá máa gbé yọ̀tọ̀ mi mo ti gba 3 million but ibo ni màá fi orúkọ mi sí tí mo ní mo fẹ́ kọ́ wọ̀ torí orúkọ yìí wo àwọn ọmọ Oòduà dọ́là wọ́n máa gbádùn ẹ̀ mo wá sọ fún pé no pé kò ń ṣe 3 million pounds ni mo need mo ní orúkọ yẹn gangan làwọn protect because bàbá mi ò ṣe dé ibi tèmi gbé dé tó bá dẹ̀ ń dárúkọ Kóìkì nísìn wọ́n máa béèrè pé Kóìkì èwo níbẹ̀ torí pé àwọn ọmọ Kóìkì kan orí ẹ̀ ti fọ́ ó fẹ́ fọ́ Nàìjíríà ṣèbí ẹ ṣe máa sọ nìyẹn Kóìkì kan tó fẹ́ fi Yorùbá nation dálé torí pé mọ ibi tí Kóìkì ti ń bọ̀ torí bomb bastard ní púpọ̀ nù yín mo kí ẹ easy òun ti ra ticket ó máa dé London láṣẹ Èdùmàrè bíyàn kankan wá láti abroad fún Ìgbòho ní October easy ó ń bọ̀ láti Miami àwọn ń bọ̀ láti Miami bó ra ticket máa bàjá bẹ́ẹ̀ ló ṣe rí torí Ìgbòho tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ Ìgbòho kọjá ẹni tí a máa sọ pé kiri ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ mo kí gbogbo wa bẹ́ẹ̀ ni ìkọ́kọ́ ló máa pọ́kùnrin ọkùnrin míì nísìn kò mọ tí mu kò mọ sìgá mu bó ó ṣe ṣìnà kú ó níyàwó nílé bó ó ń ṣe ṣìnà yẹn dẹ̀ ló máa pa kò dẹ̀ mind so something go kill person tẹ́ bá ti gbàgbé pé something go kill person but in tó fẹ́ pa ẹ́ yẹn mo purpose in tó fẹ́ kúlé lórí mo sọ fún ọ̀pọ̀ tó ní tó bá fún mi 3 million mo ní mo gba 3 million pounds ayé ẹ̀ jáde pé kò gbọ́rú ẹ̀rí mo ní kí ni 3 million pounds 3 million pounds ní equivalent owó táwọn bàbá ti wá fi ń ṣòwò tó fi ń ṣe business àti màmá mi mo ní mọ́ sí mi ti sanwó nù ní Heathrow airport $20,000 traveller check wọ́n mọ́ tó sọ sí ọkọ̀ ẹni máa lọ kó tó débi tó ti máa raṣọ yẹn owó á débẹ̀ fún ẹ bó ṣe jẹ́ kó rí nìyẹn sẹ́mẹ́ kí àwọn kan fúlù wa pé ọ̀rọ̀ Yorùbá nation tó gbé dání yẹn wọ́n fi ń pawó fi ń pawó náà ní kílẹ̀ expect tẹ́lẹ̀ ọ̀dẹ̀ a máa fi pawó náà ní ṣé Britain ò fi Nàìjíríà pawó kí ló mú jáde but at least in táwọn afẹ́ fi pawó yìí afẹ́ rí the end ẹ̀ a dẹ̀ máa rí the end ẹ̀ mo ì tí bẹ̀rẹ̀ mo ṣe preamble ní gbogbo ilé ta ṣe ń bá bọ̀ yìí preambles àìtí wọnú ètò tó rà àìtí play anthem wa so mo kí gbogbo ẹ settle down ẹ mọ̀ pé tí ìbá ti ṣe program níjọ́ kan tí bá máa wá double layer ni mo máa ń kó papọ̀ ni so energy yẹn máa ti build 8 o'clock ni mo ti sùn lánàá 8 p.m. 8 olùbámi nínú lẹ́yìn what time did wọ̀ sílé lánàá what time did I sleep yesterday roughly what time do you think I slept yesterday late. Did I sleep early or late? Are you sure I slept late? I slept before your mom was even almost coming into the living room. 9. No, 8 o'clock. It was about 8. Yeah, 8. So, àwọn akọ́jà ń tẹ́ máa dẹ́rùbà. Àgbóbà kan wò mí nísìn ní orí Instagram. Àwọn tó mọ̀ mí lábẹ́òkúta grammar school ni. Ẹlòmíì àmà bèrè pa, ṣé Kóìkì náà ló wá di kùtà báyìí? Kí ni ṣìgìdì tó gbé mu? Gbé ṣìgìdì kankan mu. Ibi tíyàn Ìgbòho ní tíyàn bá ti dúró lórí òdodo. Kí ló tún fẹ́ máa bẹ̀rù fún? O dúró lórí òdodo. Why are you scared? Bẹ́ẹ̀ ni ìyá mi ọmọ ẹni pa yín àbí?
bẹ́ẹ̀ ni àwọn kan láìka obìnrin orí obìnrin ló máa kú sí á dẹ̀ mọ̀ pé ibi tóun kú sí yẹn ó dùn mọ́ bẹ́ẹ̀. So everybody has something that you are going to fight for. Tó bá dẹ̀ wà láyé tó jà fún kankan tí ikú bá pa ẹ́ bí àṣà ọba Solomon ikú pa ẹ́ nìyẹn, ikú pa ẹ́. Máa jẹ́ kíkú pa ẹ́ lásán torí pé ọ̀rọ̀ Yorùbá nation àtàwa Fúlàní àti Nàìjíríà ìkànnì wa ló máa gbórí yọ. So mọ̀ pé àwọn tẹ́tẹ́ àwọn ẹ ti rí fídíò tí mo post sórí Twitter follow me oh my God. Àwọn Fúlàní ní kò ní dá fún Tinubu, wọ́n ní kò ní dá fún Tinubu. Màá wá bí ṣe máa play fídíò yẹn. Laptop mi mo ti order charger yẹn yọ mí lẹ́nu. 3 ni laptop tá ń lò, mo ṣe order 2 ni, eléyìí ní sin £31. Ẹ wá ní kò sí nídìí owó. Ṣé bí ṣe ń lò báyìí ṣó dá báyìí ní London kì í máa fi wéwé. Ní kúre gbogbo ẹni tẹ́ bá sọ pé à ń fi Yorùbá nation gbọ́wọ́, ogun máa pa yín ni, ogun máa wọlé pa yín ni. How long has this charger been like this? How long have we been using it like this? Roughly? 1 year láti manage charger ní London. Ṣé tí yàn bá lówó kò ní ra charger mi, but mo ti lówó lédè. Lára owó tí mo ní, mo ti order charger yẹn £31. Ní ṣoríire ẹ̀yàn ọmọ òfò. Wọ́n náà fi Yorùbá nation pawó. No, bàbá ẹ̀ ní bá máa fi pawó. Bàbá ẹ̀ ní bá máa fi pawó. Bàbá ẹ̀ ní bá máa fi pawó. So mo ní lọ́sí yẹ. After 1 year, mo fẹ́ fi ṣe program lánàá. Ẹ rántí pé mo wà lórí Yorùbá World Media. Òun mo fẹ́ lò lánàá. Ní bá tán kò tán. Charger yẹn ò ṣiṣẹ́. Àárọ̀ yìí mo ṣe order lórí eBay. Wọ́n máa deliver títí Saturday. £31 because charger yìí heavy charger ni. Ó ń lo 19 volt. Àwọn tó bá mọ̀ nípa voltage 19 volt ní power yìí. So nǹkan dẹ̀ la máa fi bá ní Nàìjíríà jà. Àìtí níbọn tàbí fi bá Nàìjíríà jà. Mo ní wá fẹnu mi bá Nàìjíríà jà. Boko Haram owó tó gbà wọ́n ṣẹ̀ lórí TikTok. Owó tí Boko Haram ń gbà lọ́wọ́ yín wọ́n ṣẹ̀ lórí TikTok. Mẹ́jẹ́ kọ́kọ́ fi hàn wọ̀nyí. Ó yẹ kí láptọ̀pù ṣì ní power díẹ̀ ká tó máa wọnú ètò lọ. Torí màá mo fẹ́ lò lánàá kò charge. Wàá dúpẹ́ fọ́lọ́run pé a ti raṣẹ́ rí. Ó ti ṣí orange kò charge dáadáa. Èèyàn kan wá sọ pé wọ́n fi Yorùbá nation pọ̀wó. No, ìyá mi Fatima kò ní bàjẹ́ fún yín. Mọ́nà mi èmi ni last man standing. Bó bá wùn yín kẹsà sí ni kò ní ràn mí. Wà láìtàláì súnmọ́ bí láìláìláhù àkóńṣe tẹnu lórúkọ Jésù Kristi. Láàrin ohun tó gbáyé dúró àfi tó bá yẹ pé àfẹ̀mí ṣe ní tagbé dání. Bẹ́ẹ̀ sà sí ni kò ní ràn mí. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí. Mo náà bá kan pè mí láti ìlú wa kan mo ní dárúkọ. Mo pọ́ ṣe mí nọ́mbà mi mo mọ̀. Wọ́n ní Koiki ẹ máa báṣẹ́ lọ torí pé intent sọ̀rọ̀ lé lórí òun lòdodo ọ̀rọ̀. A ní Nàìjíríà ò ṣiṣẹ́. Wo mo ti bẹ̀rẹ̀ sí kà ṣe rántí lánàá ìwé ta tí mo ní mo rí. A máa kà díẹ̀ lójoojúmọ́. Ẹgbẹ́ mi ló wà báyìí. Kò sígbà tó gbọ́dọ̀ kàwé. Gbogbo ìwé ta kà Nàìjíríà kò àrí nǹkan kan fi ṣe. Ìlú bomb bastard. Àbòfẹ́ wo password mi tó máa fi wọlé wá hackẹ́ ọmọ àlè. Gbogbo brain tẹ̀rí yẹn ó yẹ kẹ́ máa fi hack gbogbo àwọn senator ká wọ́ owó wọn kúrò níbẹ̀ ká fọwọ́ ṣe Yorùbá nation. Lọ ṣe yẹn owó 10 kọ́bọ̀ 20 kọ́bọ̀ tá à ń gbà bíbí báyìí pẹ̀lú àwọn ìyá dáadáa ó yá Koiki gba £10 £20 £50. Èèyàn méjì láti jọ́ta tí parọ́ ká fẹ́ ṣe flag ní sí èèyàn méjì péré ló sì send owó àti kọ́ sílẹ̀. Tó bá pé owó ta fẹ́ fi ṣe á wà níbẹ̀. Ìjọ tó bá pé màá ṣe àsẹ́ndẹ̀ sí Nàìjíríà. Mo kí Mr. Rotimi ẹ bá mi gbá wọlé share but share program yìí miss mi ni. Mo ní mi ni the voice torí pé wèrè Nigerian government tá à ń sọ fún òun làwọn àwọn Boko Haram nísìn wọ́n ti ń tẹ̀ sí Tinubu lójú. Ẹ jẹ́ sáré show yẹn torí pé mo ní fóònù mi ti máa fi ṣe so ẹ jẹ́ sáré show ẹ̀ fún yín. Wọ́n ti gbà sí fún Tinubu àròlé kí ló ń pẹ́ lẹ́rìn bẹ́ẹ̀ ni mad people all over the place. À ń jókòó sí bíbà à ń sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́ kò work ó ń work ni mo ń jókòó sí bíbà 10 years ni mo fi serve Nigerian community mo ò gba £1 lọ́wọ́ wọn. Òun ni bàbá Adébóyè sọ pé spirit ní problem Nàìjíríà kọ́lọ́n kó wà pẹ̀lú bàbá yẹn. Ẹ mọ̀ kó lójúmọ́ ni mo ń pe orúkọ bàbá Adébóyè ẹgbọ́n kan tí bàbá Adébóyè sọ gbogbo ẹ̀ náà lẹ ti gbọ́ lọ́dọ̀ àwọn mídíà wa. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi àwọn Boko Haram follow mi lórí Twitter àwọn ọmọ Biafra nìkan ló ń follow wa. Adẹ̀gbọ́n Biafra ọmọ kan àwọn kan ní kò ń ṣe ọmọ Igbo tó sọ pé ó máa poison gbogbo ọmọ Yorùbá tó ń gbé ní Canada àti gbé ojú ẹ̀ síta. Kò mí pé torí à ń support wọn èyí tó bá náà máa pa wá
àwọ̀ ò ní pa bọ̀ àwọn rúmọlẹ̀ ó yẹ yín òun la máa rán sí wọ́n ti gbójú ẹ̀ síta kò wá ń ṣe gbogbo Biafra ni à ń sọ̀rọ̀ ẹ̀ ẹja gbọ́n tí àwọn ọmọ wèrè Boko Haram àwa lẹ lè lẹ̀dímọ́ ẹ lọ lẹ̀dímọ́ Boko Haram lórí TikTok kẹ́ lọ máa gbá sí fún wọn níbẹ̀ ẹ̀yin ọ̀dẹ̀ ẹ̀gbọ́n kan tó sọ ní bíbà ó dà ń pélé lọ́ fi bú Tinubu ó yá kí ló sọ ẹ jẹ́ n fún ní volume ó ní wáńkà Tinubu ẹ̀gbọ́n ṣé ń gbọ́ ṣé ń gbọ́ ọ̀dà ẹ jẹ́ n tún pílẹ̀ lẹ́ǹkan ok ó yá ok ẹ̀yin tẹ́ wà níbà ń bọ̀ ẹ jẹ́ fi ń ṣí plane kẹ́lẹ̀ rí background yẹn dáadáa ṣé gbọ́n kan tó sọ wọ́n ní Tinubu wáńkà ẹ lẹ̀dímọ́ àwọn eléyìí Koiki lẹ̀ ń lẹ̀dímọ́ àtàwọn world media ṣé gbọ́n wọ́n ní Tinubu wáńkà àwọn terrorist Tinubu wáńkà ṣé gbọ́n inú Nàìjíríà lọ́wọ́ tó ti ń threaten Tinubu yìí ṣé gbọ́n wọ́n ní Tinubu wáńkà ok ó dá ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà ẹnu ẹ̀ ní gbogbo àjọ wà à ń sọ fún yín lójoojúmọ́ pé àwọn people in mini business ẹni Koiki shuttle ó dá ẹ ti gbọ́ yẹn ẹ jẹ́ ká lọ gbọ́ kejì ìkejì yẹn owó ló ń display owó tẹ́ ẹ̀ fún èmi ẹ máa fún Boko Haram ló máa gbowó lọ́wọ́ yín ṣẹ́ni ẹ̀ fi fún wa lówó ẹ̀yin tẹ́ lówó ni mo sọ o kò ń ṣàwọn mẹ̀kúnnù tá à ń struggle kẹ́ gbé owó síta ká fi ṣe Yorùbá nation ẹ máa kówó jẹ Boko Haram ló máa kidnap ẹ tó máa fún wọn lówó ẹ wo owó tẹ́lẹ̀ gbé dání nísìn Ọlọ́run máa yẹ millions of naira tó wà lọ́wọ́ ẹ̀ báyìí kí ló ṣe tó ṣì kí ló ṣe ẹ̀ má disgrace laptop yìí kọjá bẹ́ẹ̀ ó yá wọn bọ̀ ẹ já refresh ẹ̀ a ní kẹ́ mówó jáde ẹ náà mówó jáde no problem àwọn tó máa gbowó lọ́wọ́ ẹ̀ lélẹ̀ ó yá ẹ wòran ṣẹ̀rẹ̀ owó tó gbé dání kí ló wà lọ́wọ́ ẹ̀ yẹn ṣẹ́ńkó gbẹ́rẹ́ ń gbẹ́gbẹ́ là ń gbẹ́gbẹ́ ṣẹ́ńkó gbẹ́gbẹ́ ń gbẹ́gbẹ́ là ń gbẹ́gbẹ́ ṣẹ̀rẹ̀ owó tó gbé dání terrorist lórí TikTok Koiki lẹ́ lè lẹ̀dímọ́ ẹ̀rí náà tọ́ba bíbà bẹ́ẹ̀ dá comment anyhow àfi kí n má rí màá rún ẹ sílé terrorist lórí TikTok wọ́n display so DSS ò lè trace IP address wọn kọ́ mọ ibi tó ti operate nínú Nàìjíríà làwọn lè wá mo kí ọmọ Bọ́lájí Abdullahi ẹ gbọ́ wọlé share button ẹ lọ pa àwọn èèyàn wọlé pé mo ti dé ẹ jẹ́ ká play anthem wa gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá mo kí gbogbo lélẹ̀ nǹkan sí mo ní ẹni mídíà tó dáńtọ́ dáadáa tó dúró tán to the last in tó bá máa gbà la máa fún ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí but a máa kọ́kọ́ educate ara wa torí pé education ló wà important ọmọ Yorùbá mẹ́rin ó ti wà lẹ́wọ̀n bí ṣe ń bá ń sọ̀rọ̀ báyìí ní UK ó ì tí gbọ́ ìbọ̀lẹ̀ yìí wà látàárọ̀ Yorùbá mẹ́rin lórí ọ̀rọ̀ immigration ṣe mọ̀ pé immigration ni topic tá à ń bá lọ we can't see it tí o tẹ́ bá lè rí kí ni kí n ṣe sí yẹn so ẹ sí lórí Facebook mi ẹ sí lórí Twitter so ẹ mọ̀ pé mo ti post ilé látàárọ̀ so dandan ni pé kẹ́ rí ní bíbà ẹ lọ wá lórí social media tẹ́ bá ti rí mo ní kẹ́ máa tẹ̀lé mi kẹ́ yé máa tẹ̀lé àwọn fractals àwọn oríṣiríṣi tó ń lọ lórí social media tẹ́ bá ti rí ẹ lọ wà lórí social media mi ẹ lọ síbẹ̀ mo ti post already a kàn fi wọ̀nyí ni so ẹni tó bá rẹ má bínú ẹ jẹ́ ká play anthem wa ká lè tẹ̀síwájú torí àsìkò mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé Oòduà gbè wá kò ní gbé ọ̀dàlẹ̀ Pastor Mo mo kí yín ájú wa ṣe gbogbo ẹni tó bá ní Yorùbá ò ní bọ́ nínú Nàìjíríà ìdààmú tó kó wa sí Ọlọ́run Elédùmarè gbogbo yín pátá lọ́lọ́run máa ṣèdájọ́ fún Dizima mo kí ẹ Peter George mo kí yín tẹ́ bá ti rí ìdẹ́wọ̀ yẹn kẹ́ ti rí fídíò yẹn ó wà lórí social media mi mo ti post ẹ̀ lẹ́yìn about 1 hour ago ká plan tẹ̀ mọ́ ká lè máa tẹ̀síwájú ká máa mú ní létòlétò torí double dosage ni tí bá ti miss program kan double dosage ni máa fi fún yín torí pé ẹ need ẹni tó máa fún yín ní double dosage torí a ti bẹ̀rù jù ìjáyà ló fẹ́ pa wá ikú ò tí ì dé a ti ń bẹ̀rù ikú kan dẹ̀ pa gbogbo wa àwọn tí kú máa pa làwọn tó ń dalẹ̀ ọmọ Yorùbá obìnrin ni
ọkùnrin ni arúgbó ni inú omi ló wà ní orí òfurufú ló wà ní àjẹ́ ni oṣó ni Christian ni Muslim ni gbogbo yín pátá l'Elédùmarè máa mú mọ́lẹ̀ torí pé kò jẹ́ kí ìrìn àjò yìí kó pẹ́ but àwọn olórí burúkú olóṣèlú wọ́n fi wá play kite wọ́n fi wá play tẹ́ntẹ́ ẹran ti tẹ́ntẹ́ ẹ̀ ń fi wá play kite ẹran ti kite ó máa sá kite mi máa lọ àròpọ̀ ti lọ ní ànírímọ́ adẹ̀ tún padà wá a ní kí gbogbo àjọ gba Yorùbá nation ká kúrò ní Nàìjíríà kí ìyà lè máa jà àwọn èèyàn kó stop security immigration orí immigration mo ti máa bẹ̀rẹ̀ program lẹ́nìí àwọn 4 wọ́n ti wà lẹ́wọ̀n báyìí ọkùnrin 3 obìnrin kan ó rà pé Monsura ẹ má yẹ kí n gbórúkọ lórúkọ gbogbo ẹ̀ ní máa sọ fún yín nírọ̀lẹ́ yìí ẹja play anthem wa mo kí bàbá Akíntóyè mo kí gbogbo ilé nǹkan sí ẹgbẹ́ wọlé share button kẹ́dẹ̀ like èèyàn 3 sáré ló kì like kí ló dé ẹ̀ ń bá wa jà ni mo kí gbogbo alẹ́ nǹkan sí mo kí àwọn family mi náà mo rẹ̀ kí àwọn ìyàwó mi mo kí àwọn ọmọ Oòduà mo kí tilé tó jẹ́ àwọn mọ̀lẹ́bí tó dúró tán pé ntí ẹ mọ̀ pé àwọn yín lọ mi mo ti kì wọ́n láyà gan ni torí wọ́n mọ̀ pé tọ́mọ yìí bá lọ kí làwọn àbí bọ̀ wá ní no kàkà kó kẹ́ àwọn náà dúró tì lẹ́yìn pẹ̀lú àdúrà ẹ̀yin lẹ máa kẹ́ gbogbo ẹni tó bá ní máa kẹ́ ìwọ ló máa páì obìnrin ni ọmọdé ni àgbàlagbà ni tó bá porí mi lẹ́ni wẹ̀ ìwọ ló máa páì torí pé jẹ́jẹ́ ni mo jókòó mi tí mò ń bá rìn àjò mi lọ ní London kó tó di pé àwọn nǹkan kan àmọ́ tó fà wá jẹ́jẹ́ ni mo jókòó I can live in this country peacefully mo ní in tó jẹ́ káwa pẹ́ ká fi gbàwé ẹni tó bá fẹ́ go through that Ọlọ́run má jẹ́ kẹ́ kó bára yín kí ni mo ẹjẹ́ ṣáàjẹ́ ẹjẹ́ play anthem ká lè wọnú ètò bàbá mi Kúnlé Ṣítà mo kí yín mo kí gbogbo ọmọ Yorùbá àti ní èlò kí ni mo sọ gbàgbé 17 pounds àwọn kan ti da mo ti tọ́jú kò ń ṣòwò tá a máa ná nínú 500 owó flight kékèké bó bá dẹ̀ jẹ́ pé lálá máa ṣe ní 1007 owó yàn tí pé 750 kan 1000 mo ṣàmọ̀ èyí tó ṣàjẹ́ but èèyàn méjì ẹ̀gbọ́n mi kan wọ́n wà lórí program ó fún wa ní 50 ẹ̀gbọ́n mi kan náà ní outside London no ní outside Europe ó send 17 pounds tẹ́ bá ṣe ń fún wa a máa kọ sílẹ̀ tó bá ti pé a ṣe flag ẹ̀yin tẹ́ wà ń lé ẹ má jẹ́ kó disturb brain yín pé wọn kò ní bọ́ sí ó máa bọ́ sí ìjọ ló máa bọ́ sí atẹ́gùn tó ń fẹ́ ni ṣẹ́rí atẹ́gùn òun ní Yorùbá nation ó máa fẹ́ pọn anybody lára àwọn tó ń dìlé ẹ̀ tó ń tẹ̀lé Tinubu ojú wọn fẹ́ tó já gbóhùn sókè. fúnlẹ̀ wá torílẹ̀ ìbí wá kàgbéga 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 ìgbàgbọ́ ni láti bẹ̀rù ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́ yìí ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ìṣọ̀kan ní ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lè tẹ̀síwájú fọpọ ire àtòhun tó ẹ̀yin ọmọ Odùduwà máa ó di wàdí bọ́ sí ipò ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mr. Perry Dosunmu ní lórí Yorùbá nation a máa ṣàṣeyọrí láṣẹ Èdùmàrè ó lè wà delay ó lè má dàbí pọ́npẹ́ lójú ó lè dàbí pé kò ní bọ́sí rárá torí ẹlòmíà give up nínú ìrìn àjò yìí ẹ má blame wọn ẹlòmíà náà wọn ṣe mọ́ Kóìkì ọ̀rọ̀ yìí gbogbo yóò yé mi jáde ìwà sọ̀tọ̀hún eléyà sọ̀tọ̀hún àtẹ̀mọ́ jẹ́ ká gbàgbọ́ ẹ má jẹ́ kí gbogbo yẹn kó distract yín kò ń ṣe léèní nírú ẹ̀ tí ń ṣẹlẹ̀ ìtọ́lọ̀ fi kí àwa ni pé a ti wà ní another era
a sì ní era àwọn bàbá Adébánjọ a wà ní era the new gen kí lẹ máa ń pè ẹ̀hàn kémi ò dá kankan mọ̀ gen kí lẹ máa ń pè ẹ bá mi type ẹ̀ síbẹ̀ mo ní kẹpa àwọn èèyàn wọlé Akin Games mo kí ní gbogbo ìlú Ìbàdàn mo kí gbogbo ọmọdé pátápátá ta ló ń pè bó ṣe jẹ́ bàbá ti wọnú program báyìí tí program ti ń wọlé lọ ẹ má bínú ẹ lọ kí ló ṣẹlẹ̀ okay ń ṣàwẹ̀ ns lágége okay alright then okay alright àwọn ọmọ wa náà ń ṣe awareness kékeré kan lágége báyìí so wọ́n fẹ́ kí n gbé ara ń ta sí sọpá need the device laptop yẹn ní sẹ́yìn ká connect lẹ́sẹ̀kẹsẹ̀ ní sọ́yẹ́ kí n lọ ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lórí page Àlùkà mo kẹ́yìn Gen Z so Àlùkà náà wọ́n wà live lọ́wọ́lọ́wọ́ báyìí táwọn ṣe awareness kékeré àwọn dúró tán ṣe rántí pé àwọn Agége ẹ̀ náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ rálì kékeré kan nígbà yẹn ẹ̀yin kan máa bẹ̀rù ẹ má bẹ̀rù àwọn kan lọ ti jáde lọ tí abájọ òun ló ń pè mí látẹ̀ nǹkan yẹn ìgbà tó get me sórí ilé ló pè sórí ilé emergency mò ń bọ̀ page ẹ̀dà níbí báyìí ó náà kórìí page ẹ̀ ló ti máa gbé right wa ni tá à ń ṣe kò ní àní láti bẹ̀rù sọ jẹ́ kí n wo ohun tó ń ṣe lọ wọn náà bá ń dúró tì wọ́n òun ló ń bá lọ yìí ó náà pọ̀ òun lélẹ̀ so ó náà pọ̀ òun lélẹ̀ ẹ̀yẹ kákọ̀ máa wò lọ díẹ̀ níbí báyìí. awareness tó ń bá lọ nìyẹn ẹ̀yẹ ká ṣe máa wò lọ mò ń bọ̀. door to door in tá à ń sọ pé ká máa ṣe leléyìí door to door ẹja gbọ́ ibo ni speaker mi wà did you take my speaker where is it I need the place abára tí mo ṣe ń wà látẹ̀ nǹkan can I have a place network wọn ò dá àwọn kan wá máa gbéra wá máa risk life èyí kan wá jókòó sórí social media àná mo ní go through details ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ kékeré ọlọ́run adé máa fún wọn ṣe wọ́n ṣe ń gbìyànjú wọ́n wá káàkiri báyìí nísìn kí làwọn afẹ́ fi ràn wọ́n lọ́wọ́ àwọn Agége lélẹ́yìí rádì kékeré lélẹ́yìí kò dìgbà tí rálì bá di gbẹgbẹgbẹgbẹ door to door awareness òun ló ń bá lọ yìí. mo ti dárúkọ lẹ́ẹ̀kan ẹ̀ follow program ni bàbá mi mo ti dárúkọ pé ẹ wà lára àwọn tó fún wa lówó so awareness kan ló ń bá lọ yìí nísìn. So we need to continue to encourage the people back home. Right wá ní bọ́lọ́pàá bá dá wọn dúró nísìn máa polóyè Ìgbòho àwọn yanjú ẹ̀ ọlọ́run adé bá wọn yanjú ẹ̀ à ń bọ̀sibọ́sí tọ́ọ̀ bá ti dàrúrú tọ́ọ̀ lọ fọ́ ṣọ́ọ̀pù oníṣọ́ọ̀pù right life lẹ́wọ̀n báyìí ṣẹgbọ́n wọn ní Kóìkì ti gbé life wọn ti gbọ́ pé Kóìkì ti gbé ọlọ́pàá ò lè mú wọn ẹ̀tọ́ wa ni tọ́yẹ́ ká gbé sí speaker ńlá eléyìí ká kọ́kọ́ máa gbọ́ná so torí pé à ń transmit ẹ̀ báyìí ni ẹ ní bínú ẹjẹ́ ń pa noise torí reflection so kájọ máa ṣì wò báyìí for now adúpẹ́ lọ́wọ́ wọn ǹbọ̀ ẹjẹ́ ó dáa kó ti connect ǹbọ̀ ẹ má bínú ṣé bluetooth mi ti can you remove your bluetooth from this cause kò pick tọ̀dọ̀ tèmi okay ó yẹ ẹja padà ẹgbọ́n pọ̀ ti gbọ́ pé Kóìkì ti gbé inú wọn ti dùn bẹ́ẹ̀ pẹ́ ọkàn wọn balẹ̀ pé tọ́lọ́pàá bá tẹ̀ máa mú wọn wájọ mímọ̀ àti wọn ni ọlọ́pàá ọ̀dẹ̀ lè mọ anybody ṣẹ̀jẹ̀ ká jọ máa wo eléyìí lọ́nà switch off that light for me so that kí káwọn èèyàn wá lè máa ẹ̀jẹ̀ eléyìí ni ká ṣe máa wò lọ́nà kémi dẹ̀ máa sọ̀rọ̀ lé lórí. These are the kind of what we can do to kickstart àwọn ò lè máa wà online káwọn kan fẹ́ ṣiṣẹ́ offline káwọn sọ fún wọn pé kò sí opportunity fún wọn tẹ́ ẹ̀ bá rí dáadáa màá share lọ sí ẹ̀jẹ̀ lọ sórí page Àlùkà because mo ti login kò ó fún mi access sí page ẹ̀ ṣẹ̀jẹ̀ wọnú page ẹ̀ lọ màá gbé lọ sórí so ẹ bá wa lọ share àwọn bá ṣe lọ nísìn èmi bá ṣe lọ ní bíbà
àwọn wà powerful jù mí lọ torí pé àwọn wà on the ground and that's the only way we can help them. Kò wọ́n ṣe pé ká wá máa condemn àwọn èèyàn. Lagos State Agége lọ́wọ́ yìí ẹ jẹ́ ká encourage wọn tí bá ti share link yẹn gbogbo èèyàn ní kó lọ gbé kó share intel fi help wa nìyẹn. So mo máa share sórí orí page mi nísìn torí wọ́n mọ̀ pé tí Koiki bá ti gbé ó ti yé yín network yẹn ọ̀dà púpọ̀. Let's help them. Wọ́n ọ̀dà lúrú ẹ ṣé gan-an. I am soapy. This is the way we can get the message to our people by the awareness leaflet. Òun náà fáwọn èèyàn ní leaflet. Imagine tó bá yẹ pa ní bóyá pé mo ní 500 flag nísìnyí èbí máa kó fún wọn nísìnyí bó ṣe ń lọ nísìnyí wọn máa ara ẹ̀ náà ni ẹni tó bá gba flag inú àdùn àìtọ́jú ẹ̀ pamọ́. Ìyẹn la ṣe ní kẹ́ support wọn náà fi kówó jẹ mo mélòó la fi kó jẹ ṣòwò yẹn náà láti ń jẹ láti 24 years tí mo ti wà ní UK ṣòwò Yorùbá nation yẹn náà láti ń kó jẹ. A ní kẹ́ fi gbogbo yẹn sílẹ̀ kẹ́ má dá àwọn wèrè àti asínwín lóhùn àwọn tó ọmọ tó ń pè níjà ìgbára. ohun obj ni mò ń gbọ́ yẹn nísàlẹ̀. So mo ti fẹ́ share link yẹn síta properly. Ẹ lọ sórí page wọn yẹn nísìn ká lọ bombard ẹ̀ pé Yorùbá nation la fẹ́. That is what we should be doing. Bó bá wọn yẹn tẹ̀ kúrò lórí tọ̀dọ̀ tèmi kẹ́ lọ sórí page yẹn gangan kẹ́ lọ wò níbẹ̀. They are not going to be there forever. It's just probably maybe another few more hours. Ká fi support. Gbogbo wa pátá nísìn link yẹn mo ti share sórí page mi. Ẹ lọ sórí page mi nísìn kẹ́ lọ pick ẹ̀ a dẹ̀ máa share sínú àwọn inú comment section. Gbogbo wa la ní role láti play. Fúlàní ń dẹ́rùbà wá lórí TikTok. Àwọn ò lè dẹ́rùbà a lè fi Koikimedia dẹ́rùbà Fúlàní. Tá bá ti lè fi Koikimedia dẹ́rùbà Fúlàní, then we are in problem. Tá bá ti lè fi ọ̀rọ̀ Yorùbá nation fi dẹ́rùbà wọn, then what is the reason tá ṣe ń ṣe Yorùbá nation? Kí ni ta nìyẹn tó ń disturb bẹ́ẹ̀ ta ni Rabiu ń bọ̀ nìyẹn ti wá? Ta ni bàbá ẹ̀ ń bọ̀? Àwọn máa lè àwọn tí Fúlàní ti báyà wọn sùn. Ọmọ tí rí pé ẹ ti ń tákùn yàn kan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ tó kọ. Ok, mo ní láti ti respond sí akọ̀ máa yọ kúrò lórí platform so mo ti rí. Tẹ bá ṣáà ti máa rí wọn bẹ́ẹ̀ ṣáà máa tag ara yín máa pick ẹ̀ mo ti yọ wèrè kúrò. So network yẹn ló ń affect bí àwọ̀ ọ̀dẹ̀ ní good phone. We all have a role to play. Ọ̀tọ̀ ní online, ọ̀tọ̀ ní offline. We must play both. Mo kí mọ̀ sí mi. Bá ṣe máa play online, ó yàtọ̀ sí bá ṣe máa play offline. Bẹ́ẹ̀mi náà bá ní internet kò sí bá ṣe fẹ́ ṣe program. So, we lost the signal. Let's hope the signal will come back. Ká máa bá program lọ, tí signal máa fi dé. And we cannot give up. And we cannot be tired. Because n tó fẹ́ nìyẹn. Tó bá ti sún wọn, wàá gbé kalẹ̀, ìrọ̀lẹ́ pa, kò lè sú wa. We will continue the awareness until the dissolution and the amalgamation of Nigeria. But so the signal has gone. I will just, continue slowly until hopefully the signal comes back. And they can share also the Twitter now. Because when network only might fluctuate, what they might need good phone data. But what can we do? So Moki Bubuala can say, like I said, the campaign has not ended. Yoruba Nation Lafe TV, Moki Ogumola Abiodun Moki, Mustafa Nuruddin, and many of you that are joining, and those of you that will join before the end of the program. We're first going to go into our main topic. We've lost signal from Agege, Nibiti, Rally Kekere ni Rankpe, Talikpeni, àwọn ìbá ní door to door. And there's different kind of rallies. Rally alariwo wà, rally oníranpẹ́, door to door, leaflet, kí la fẹ́ Yorùbá nation. Fẹ́ Yorùbá nation, kí ló dé ṣàlàyé fún wa. Ṣé máa gba lé kúrò lọ́wọ́. No, wá ṣàlàyé fún wọn. And that is what is called Yorùbá nation. Ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn. Àwa náà la dẹ̀ máa ṣàlàyé fáwọn èèyàn wa kó lè bá yé wọn. Torí kò ń ṣèbẹ̀rù. Wọ́n máa gbà sọ kúrò lọ́wọ́ wa o. Hey, we will tell them all the reason that it will be possible. Mo kí Baálẹ̀ Ẹ̀ṣẹ́gọ́ni, mo kí Mr. Adeyemi and all our silent listeners. Mo kí àwọn ti Agége,
tí wọ́n dé pé náà àwọn sì máa jáde, àwọn ò ní jókòó lásán, kò dìgbà táwọn bá rí Ìgbòho káwọn tó ṣe kí ni àwọn máa jáde. Bọ́lọ́pàá bá mú wọn pátápátá wá sun prison lálẹ́ yìí, tó bá máa fi dàárọ̀ ọ̀la olóyè máa pè pé kí ló ṣẹlẹ̀, bàbá Akíntóyè máa pè, ọba Ògbóni wà nílé, ìyá Jagun wà nílé. Lóòótọ́ ilé rò pé they are not gonna do anything, but àwọn náà mọ̀ pé àdàlúrú àdẹ̀ tí pè fógun torí pé ogun kọ́ là ń pè fún. So mo kí ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn, Fatai Mọ́tájọ́, mo kí yín sà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. Don Kelvin Cookman, thank you so much for joining us. Mo kí gbogbo ọmọ Yorùbá, atọ́bìnrin àtọkùnrin, Yàwá Bọ́lá Tító Adérìntó, wọ́n ní our warrior White Lion, thank you for the job you're doing. Mr. Kende Pópóọlá, mo kàn fẹ́ kí yín briefly, then I'll go straight into the program because I think lo 40 minutes. Mr. Johnson Kende, mo kí yín. Winners never quit, quitters never win. Oduduwa nation is the goal. Bàbá wa Sunday Adéagbo ló sọ bẹ́ẹ̀. Àwọn bàbá dáadáa. Mo ń bọ̀. Mo ń wo brother mi kan lórí kíní lánàá. Signal ẹ ti lọ, so mo ti share. Ọlọ́run bá wa pẹ̀lẹ́ yín, àlùkà. Ọlọ́run fi yín sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé ní Agége ní Àlímọ̀ṣọ́ local government, gbogbo yín ni mo kí. We have suffered for too long in Nigeria. Ìyá mi Títí Lọlá Shaw, ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Àkọ́kọ́ lẹ máa darapọ̀ mọ́ wa ní àṣàkọ lórí bíbà, ẹ bá wa ṣe kí ni, ẹ bá wa like, ẹ bá wa share. Mr. Taiwo Gbénga, mo kí yín, mo kí Yẹ̀kínì lẹ́ẹ̀kan sí. Adéwálé Adéyẹmí ní gbogbo Àlímọ̀ṣọ́, ẹ bá mi kí gbogbo àwọn tí wọ́n náwọn ṣe Yorùbá nation mọ́, wọ́n lọ darapọ̀ mọ́ olóṣèlú, ebi ni. Gbogbo àwọn tó bá ń ṣe Yorùbá nation tẹ́lẹ̀ tó padà lọ ṣe olóṣèlú, àwọn tó ń ṣe ni o, ebi ni, ẹ lè blame wọn. People are hungry, ebi ń pa àwọn èèyàn. Mo kí mọ́mì mi Florence Fadípẹ̀, ẹ ṣé gan ni mà. Mo kí gbogbo yín tẹ́ wà ní Kaduna. Àwọn ọmọ Yorùbá ń bẹ káàkiri ní gbogbo all over the world. We will conquer, but we have to fight for it. Kò ń ṣe pé ká gbé ìbọn là ń sọ, but tá bá bọ́ sórí M1, gbogbo gìtá máa jáde. But for now, ẹ jẹ́ ká educate ara wa. Koiki ṣáta, come back home. Brother mi kan tẹ́ni, Koiki yé máa dá wọn lóhùn náà, ó stupid ni. Kí ló ń dá wọn lóhùn pé come back home? Wọ́n fi wọ́n sílẹ̀. In tó máa jẹ́ kó lúkálukú bọ́ sójú títì, ó ń súnmọ́ bọ̀ kẹ̀rẹ̀, kúrú kẹ̀rẹ̀, kùrù kẹ̀rẹ̀, ẹja tọ̀nà padà. Àbí ó dà pé ó wà òkè báyìí, náà ẹ̀gán dẹ́rù múyàn. Ẹ kúkú rí mi dáadáa bí. Ìyàwó mi bá dé nísìn, á bèrè owó náà nísìn, mo gbọ́dọ̀ sọ pé kò sówó náà. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ní ṣẹ́ra wa, but a máa gbasi fúnra wa ká máa fi délẹ̀ lérí. Torí pé àwọn ọmọ Yorùbá kan wà, wọ́n ò fẹ́ jẹ́ ká lọ. Àwọn ọmọ Yorùbá kan bẹ tí wọ́n ní pé ká má tí lọ. Èmi kúrò lára àwọn yẹn o. I have said it continuously. We will fight this to the last man standing. Mo rí bàbá mi Olúdárí JP Moore. Wọ́n ti fìyà jẹ wá tó pọ̀ jù. Wọ́n ti threaten wa. Àwọn olóṣèlú sọra wọn di mini god mọ́ wa lọ́wọ́. A dẹ̀ sọ pé okay, mind. But what we are saying is that ẹ jẹ́ ká jọ kúrò ní Nàìjíríà náà. Ṣé bá wà lá nílẹ̀? Àjọ máa manager, bàbá mi George Akíndélé, mama ka comment yín. Màá dẹ̀ fún yín láyè kẹ́ pè wọlé lórí ti ìrọ̀lẹ́ ìbọn, ẹ jẹ́ kí n débì kan náà. Wọ́n ní £1 ó ti di 2,102 naira lẹ́ni 28 ọjọ́ kẹjọ nínú oṣù August 2024. Wọ́n nǹkan ó ti di 2,102 naira. Mr. Femi Elias, mo kí Alájà Elias, mo wá kí gbogbo àwọn ẹgbẹ́ kan tó ń pè ní ìfẹ́lódùn àti akíkanjú. Ẹ má yẹ ká bára wa jà. Ẹ jẹ́ kó lúkálukú wà ní position ẹ̀ ká máa báṣẹ́ lọ. Mo kí ọ bàbá mi Àwòrò Ṣàṣà. Mo kí àwọn Àmọ̀tẹ́kùn. Kódà mo kì í kí ba Gani Adam. Bóyá ta bá kí wọn, bóyá ara fi wọ́n pé Koiki, bóyá wá padà wálé díẹ̀. Bí ẹ̀rù ń ba Gani Adam sí ni pé ta bá dálẹ̀ tán a máa sá lọ. Kábíyèsí Elédùmarè kò ń ṣe bí tèmi. Àwọn ọmọ Yorùbá rẹ́dì gba Ìgbòho rẹ́dì tẹ́yìn bá ti ṣe tán. Ẹ̀yin lọ, àwa máa tẹ̀lé yín lẹ́yìn, a máa shield yín. Àwọn wèrè tó ń dẹ́rù bàwá tó ń dún mọ̀kòkò wọ́n tó ń pera wọn bí Ìgbòho, wọ́n tó ń pera wọn. Àwa kan ò ní lè di gìtá bọ́ máa tẹ̀lé yín lẹ́yìn.
màá kọ́ máa hide ìṣẹ́gbẹ́ ìbalẹ́gbẹ́ ni sódà tí kìíní ẹ̀ pé bá ní gbogbo àjẹsára lára sì máa dúró sẹ́yìn wọn àwọn èèyàn ti bínú wọn fẹ́ pè wọlé wọn ní Koiki fẹ́ pé ara lè tó jáde yẹn pè wọlé yẹn gbẹnu sí mic bí àṣà bàbá mi Oríyọmí Hamzat grandma tẹ fẹ́ dá sórí ètò onímọ̀ hello grandma ẹ ti mute o àgbọ̀yàn ilẹ̀ tún mute ara yàn ilẹ̀ pẹ̀ tún àwọn màmá wọn máa ń gẹ̀ẹ́tì fún ẹ ti mute ó mà ṣe o ẹ mute ara yàn àgbọ̀yìn ọ̀dà jẹ́ yọ kúrò speaker ẹ lè má gbọ́ mi rárá ẹ ti mute ara yàn àgbọ̀yìn rárá ẹ ti mute oh my lord ọ̀dà let's disconnect Dizzy man sọ pé Koiki bí ó gbàgbé ni o mọ̀ pé wọ́n ṣe wọ secondary school ọmọ kékeré nìyẹn àgbàlagbà lèmi ní 1990 £1 was 14 naira ẹ̀wọ̀ ayé ẹ ti mute lẹ́ǹkan ọmọ mi ẹ gbọ́ ṣé ń gbọ́ mi nísìn. hello. ṣe fẹ́ dá sórí ètò ni mà. ṣe fẹ́ dá sórí ètò ni grandma mo wà lórí live program ṣe fẹ́ dá sórí ẹ̀ ni. ó ní ọmọ ara aṣọ kan kìnnì kan lórúkọ fọwọ́pọ̀ fi ń sọ̀rọ̀ lánàá bí ìjẹta ni wàá ní kí wọn. aṣọ fún rally £25 fún fleece different sizes ló wà so tẹ bá fẹ́ màá send account tí wọ́n sanwó yẹn sí £25 tẹ bá dẹ̀ tú ní díẹ̀ fẹ́ lè fi ràn wá lọ́wọ́ ẹ fi sí màá wá fún nọ́mbà alájà Queen Ara so that láti lè mọ bẹ ṣe máa gba aṣọ yẹn lọ́wọ́ wọn kó tó di October lágbára Ọlọ́run. okay send the what you call amount and at account ẹ ti bá ṣe tán lórí program màá send ẹ sí mọ́mì ẹ ṣe gan I will do so. ẹ jẹ́ yọ kúrò lórí speaker bí kò mo wà lórí live mo ń gbọ́ yín kí lẹ sọ. a máa yọra kúrò lọ́wọ́ Tinubu Jagaban ni ó ta rẹ̀ ní. kò ní gbà wọ́n ní gbà ẹ má ẹ̀ka ṣàdúrà bẹ́ẹ̀ pọ́ máa gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run á yọ wá kúrò náà ẹ̀ àná Ọlọ́run á yọ wá kúrò màmá Jaga bandit ni àti ń dìde òun náà la ṣe ń pariwo lójoojúmọ́ ó dà ẹ ṣe gan ni grandma màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ẹ ṣe gan ni àwọn ìyá dáadáa àwọn tó ń ta wọn lára náà nìyẹn pé àwọn ó jẹ́ jẹ́ àwọn ìyá yìí ló máa ń pe Koikimedia ìyàwó mi á ní àwọn ìyá Oòduà tí ìyàwó mi bá ti ń sọ bí ó ti ń jealous á ní àwọn ìyá Oòduà ti ń pè ẹ́ ìyàwó mi á ní àwọn ìyá Oòduà wọ́n ní 1990 kí lẹ sọ mọ́mì mi Ọlájíre Kókà wọ́n ní wọ́n bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ pè wọlé Koiki bí ṣé kí n ṣí phone line ká bẹ̀rẹ̀ pẹ̀lú phone line ẹ lè pè wọlé torí wọ́n ní Koiki má lọ pé Koiki nísìnyí ojú ara máa ń kán bá lọ pé Mr Jaye TV mo kí ẹ bá mi support Mr Jaye TV mo kí ẹ má bí mo kí wà mídíà wa látòrí olórí wa ìyá wa Dr Zabi ìyá dáadáa ẹ̀yin ò rí pé gbà tí ìyá dáadáa ti dé gbogbo nǹkan lọ létòlétò ó ń lọ létòlétò. Can the rally fleece be posted for how much? Alájà Queen Ara ló máa lè dáhùn ìbéèrè yẹn. Ṣé inú London kan lẹ wà ní mọ́mì? Mr Taiwo. Ẹni tó bá wà ní London ẹ wá kọ̀lẹ́tẹ̀ ní East Street. Kò sẹ́ni tó mọ East Street Market. Alásàlátù kan tá a máa ti ń ṣe wúrùdì. Ta ló mọ wúrùdì? Má lọ fojú di mí o, mo sọ fún ẹ pé mi gan dúró dáadáa mo di ṣòkòtò. Èmi náà máa ń ṣe wúrùdì. Ó ti tójọ́ mẹ́ta bá ti lọ ni astagfirullah wọ́n wá dẹ̀ ti Jésù ó tẹ̀lé ti pẹ́ tí mo ti lọ sí chọ́ọ̀chì ìyá àdúrà mo pé gbẹ̀dú mo ní kó jẹ́ ká lọ sí chọ́ọ̀chì ìyá àdúrà kò dá mi lóhùn mo bẹ́rí tètè sọ̀rọ̀ níjọ́ òní ẹ yẹ ká fọkàn balẹ̀ àwa la ní síyá gbẹ̀yìn kí ni mo sọ àwa la ní síyá gbẹ̀yìn so tó bá fẹ́ mọ ibi tẹ́ ti máa kọ̀lẹ́tì flix yẹn wọ́n ní ní East Street Market kò sẹ́ni tó mọ East Street ẹni tó wà lásán London gan kó tó kó lọ lásán London ìbínú London lẹ́ ń gbé nígbà tí nǹkan tight tó di pé council lé everybody àwọn kan ya lọ sí Manchester wọ́n lọ settle down síbi àdúpẹ́ àwọn kan lọ Liverpool àwọn kan lọ sí Coventry London wọ́n wà látà pè mí lọ́sàn-án yìí ó náà wọ́n wá ilé 3 bedroom lọ need London ti wọ́n jù ẹ má ká divert mo kí ẹ lórí ẹbí wa. Now many people are concerned and worried about Yoruba nation. But is it ever going to happen? Koiki, stop deceiving people. Baba Kitoye and Sunday Igboho don't have anything to call. Ilé ń ta lára. Ṣé pé kò borúkọ jáde rí sí?
kò gbé picture jáde, kò gbórúkọ jáde, ó ní òun ṣòlí fan. Dúpẹ́ Onítìrí is good, God send. Ó ti declare Yorùbá nation. Ẹ wo mugọ̀. Ṣẹ̀rọ mugọ̀. Ẹni tó declare nation fún kò lè gbórúkọ ẹ̀ jáde àti picture. Ó wà lórí comment báyìí nísìnyí. Ó ní Koiki, stop deceiving people. Dúpẹ́ Onítìrí ti gba country fún mi. Kò dẹ̀ lè gbójú ẹ̀ jáde. Kò lè gbójú ẹ̀, ojú ò sí nínú picture nísìnyí. Mo ò rójú ẹ̀ náà. Ibo lójú ẹ̀ wà? One bastard. Òmùgọ̀. Àwọn ará ń ta wọn. Àwọn gọ̀ǹgọ̀ṣú òdìdà rẹ̀. So ẹgbà country àyẹ tó ń já láti gbé orúkọ ẹ síta, kí ló ń bẹ? Ṣebí Dúpẹ́ kájọ pé àmọ́ bíi tí Dúpẹ́ wà. Ìwọ tó jẹ́ ọmọ ìlú yẹn, kí ló dé táyẹ tó ń já? Èmi ò tí gba country nísìn, àyà mi ò já. Ojoojúmọ́ ni mò ń bójú síta. Koiki, please, let's create awareness to those in the village. À ń gbìyànjú. Ẹ jẹ́ lọ sórí page ẹ̀rìn. Ilé-iṣẹ́ máa create ẹ̀ ní o. Kò sí post kankan nínú ẹ̀. Kò sí ẹyẹ, kò sí kankan. Kódà Yorùbá nation country tó gbà kan kò post ẹ̀. Ìyẹn tó ń kọ́. Yorùbá nation country tó gbà kò post ẹ̀. Ẹ lọ síbẹ̀, ó náà ń ṣòlì SHOLLYFEN. Mo ti lọ sórí timeline ẹ̀ mo wà báyìí nísìn. Kò post kankan síbẹ̀. Ó lè jẹ́ ẹ máa kẹ́ torí mo fẹ́ kọ́ divert program yìí. Ẹ jẹ́ ara filẹ̀ bẹ́ẹ̀. Torí easy sọ fún mi pé wèrè ni wọ́n. Wèrè gọ̀ǹgọ̀ṣú òdìdà rẹ̀. Mọ̀ sí mi ní 1981 àwọn iṣẹ́ náírà 1 naira ní 61 cent la máa pe lè torí kò pé $1. Mr. John ni madman má dá yẹn lóhùn Koiki má jẹ́ kí wèrè kan wá tí wá divert attention ẹ̀ now. Mad people all over the place. Àwọn wèrè. Now kí ló ń pè ní country? Kò sẹ́ni tó máa náà wọ̀n mọ̀ yẹn nísìn, but in táwọn èèyàn ń bèrè ni pé ọ̀nà wo ló fẹ́ gbà jáde? Àmọ́ kọ́kọ́ push awareness. 1988 Peter George ní my monthly salary was 89 naira 50 kobo ní 1988. How many years ago? So what changed? What happened? Saheed Eniafeni asked him what is the situation of the country now. Bàbá yóò da ìyàn tó da níyìn. Kí n bèrè lọ́wọ́ ẹni tí kò post nǹkan tó ń jẹ́ country wọn sórí timeline ẹ̀ pé kí ni òun kò tí mọ situation rẹ̀. Kò mọ situation rẹ̀ náà. Mr. Adédèjì mo tí mo kí yín. Èèyàn ń bèrè pé níbo la dé nínú Yorùbá nation. Mo ní àìtí débì kankan, à ń tẹ̀síwájú. Ó ní mò ń deceive àwọn èèyàn. Mo ní at least àwọn tá à ń deceive wọn pàtí ìgbà country. Mr. Saheed wa ní Koiki bá mi bèrè pé níbo ni situation country tí wọ́n wà. Biafra gan tó lé pọ̀n tó lé kaná gan wọ́n ti declare country. Wọ́n sun dé títí di pósì di December. Mad people all over the place. Mo pity ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn. Mo pity ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé wọn. Kí lẹ sọ? Ẹni kì í fi sílẹ̀. Mo ti fi sílẹ̀. Mo tẹ̀ falẹ́pọ̀n tẹ́lẹ̀ náà mo ti fi sílẹ̀. Bomb bastard all over the place. Kọ́lọ̀ má jẹ́ ká dàgbà ká danú òun lọ̀rọ̀ wọn torí wọ́n ti dàgbà wọ́n ti danú. Bàbá mi Jimmy Kọ́yàwó kí wọ́n ti ní dementia. Now let's come back to the reality. Mo fẹ́ kọ́kọ́ mú ọ̀rọ̀ padà síbi tí bàbá Kítóyè ti sọ fún wa pé ewu ń bẹ tí a bá ní border tí kò wà controlled. Màá wá mú lọ sí àwọn ọmọ Nàìjíríà 4 Yorùbá ni wọ́n. Kò wù mí kí n jọ pé àwọn Yorùbá ló tún wá mú báyìí but kò sí nǹkan tí mo lè ṣe sí. And I have to talk about it. Èmi kàn fẹ́ link ẹ̀ mọ́ ọ̀rọ̀ Yorùbá nation tá à ń ṣe. Kò wá sí ignorance to àwọn òyìnbó yẹn Ṣẹ́gun ọ̀nà ṣẹ́wàá ń bí. Kí la máa pè bẹ̀ yẹn? Kò sí pé ignorant ni mí. Ohun èmi náà kọ́ ẹ kí n ti gbàwé mi ti pẹ́. Mo lọ through normal route. Màá sọ̀rọ̀ débẹ̀. So ẹ̀yin tí mo dẹ̀ fẹ́ wà very careful lórí case yẹn but case tó ti dájú ẹ̀ ni. I am not here to defend them. I am here to link it pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation because bóyá tí Nàìjíríà bá da probability wà pé a lè má bára wa nínú situation ìyẹn náà tún wà. But UK ò fẹ́ mọ̀ bóyá Nàìjíríà da kò da. Ìtí UK sọ ni pé má lọ ṣe báyìí tó bá ṣe báyìí ìkékeré máa dùn ó máa lọ ẹ̀wọ̀n ìkékeré máa dùn kẹ́ńkẹ́ńkẹ́ńkẹ́ńkẹ́ ìkékeré máa dùn. Ṣé mọ̀ pé ìkékeré máa dùn wọ́n ti ń fa lọ́yàn báyìí nísìn kéèsì mi tútù wà fún mo ní probability
capability wa pé by the time tí kékeré máa fi jáde Biafra country ló máa lọ torí kò ní lè dé sí Nàìjíríà mọ́. ẹ ṣé gan ni wọ́n ní 1988 tí wákàtí àwọn tó mọ maths tó ṣe further maths wọ́n ní a ti pé 36 years. So kí ló wá ṣẹlẹ̀ within 36 years? Kí ló fail? Kí ni structure tí kò lọ ní Nàìjíríà tá fi wà níbi tá bára wa lénìí? Mo bi ra lánàá pé ta la ṣẹ̀ ká lọ dọ̀bálẹ̀ fún wọn. Wọ́n ní ta ṣẹ̀ pọ̀ o. Àwọn tí wọ́n kó lọ lẹ́rú a ṣẹ̀ wọ́n. Àwọn tí òyìnbó kó lẹ́rú tí wọ́n fẹ́ lọ tó ń dọ sí point of no return tí ICTV fi débẹ̀ a ti ṣẹ̀ wọ́n náà because most of them wọ́n lọ pẹ̀lú spirit wọn pé ohun wọn lọ́kàn ohun èmi lèmi wá sí UK kò hun àwọn ará bí yẹn níjọ́ náà lọ́hùn nígbà tí wọ́n ń ṣe ọ̀rọ̀ òwò ẹrú so a ti ṣẹlẹ̀dá wọn but we can get forgiveness from them and àwọn kan dẹ̀ ti ṣe gbọ́wọ́ ní kí n sọ̀rọ̀ débẹ̀ lọ́jọ́ iwájú mo ní ẹ gbọ́dọ̀ kàwé Koikimedia. Àwọn èèyàn ti náwó tẹ́yìn ò mọ̀ lórí ìrìn àjò yìí tó ń ṣe sọ́dọ̀ wa lórí pé láti fi plead pẹ̀lú àwọn tí wọ́n kó lẹ́rú wọ́n bẹ̀ mí pé kí n sọ jù bẹ́ẹ̀ lọ with evidence tó ń ṣòwò kékeré torí pé àwọn ìran kan ló wà involved nínú ọ̀rọ̀ òwò ẹrú nílẹ̀ Yorùbá tọ́kò náà pẹ̀lú àwọn òyìnbó tó fi di pé tó bá ti gbé ẹ dé point of no return wọ́n bíbà bẹ́ẹ̀ dá kó sọ pé o tún padà sílé mọ́ o di slave nìyẹn. But ní 1998 èmi ni mo fẹ́ lọ ṣe ẹrú ní London ó wù mí nítorí pé Nàìjíríà work màmá mi ti ń dẹni tó ń ra dọ́là ní ó ti ń lọ sí eye kan ó wá ní kíní yóò ní dá jẹ́ kí èmi kọ́kọ́ sá lọ ná kí n lọ hustle bí wọn náà ṣe ń hustle but ẹ wà careful nítorí pé níbi hustle yẹn immigration máa wà involved. Ẹ gbọ́ mi dáadáa immigration máa come in place. Ìdí táwa kan ṣe pé gbàwé ni pé a lọ through proper channel. Ó dùn wá pé káwa náà ti gbàwé ká ti gba British passport ká ti gba indefinite stay ká máa lọ káàkiri ká máa fò ká máa lọ Nàìjíríà ká máa ṣẹlẹ̀kẹ̀dí ẹ̀yin tẹ́dé lánàá ẹ fẹ́ gbàwé lẹ́ni wàá wọ wàhálà Ọlọ́run má jọ ṣẹ̀wọ̀n. Ẹ̀gbọ́n dáadáa ẹ̀yin tẹ́ ṣe ń dé lẹ́ni o fẹ́ gbàwé níjọ́ tó dé yẹn náà o fẹ́ ṣe bí Koikimedia Koiki àwa jẹ́nsì agbọ́dọ̀ gbàwé nísìnyí ọmọ ẹ̀wọ̀n ló fi ń ṣeré èmi mo sọ bẹ́ẹ̀. Immigration bí Dr. Kemi Olúlọ́run is one of the fraudulent things in the world but UK is only trying to protect their interests regardless of who you are regardless of your country. They don't care because wọ́n gbọ́dọ̀ protect the border wọn. Intermark kan yẹn pọ̀ ẹ rántí page kan ni màá tuntun kà fún yín. Àwa lọ béèrè pé ṣé àwọn ọmọ Yorùbá mẹ́rin tí wọ́n sentence ní Woolwich Crown Court ṣé wọ́n jẹ̀bi àbí wọ́n jẹ̀bi lábẹ́ òfin ìlú yìí. Bọ̀jẹ́ kọ́kọ́ ka ibi tá a bá ṣẹ́ dé ní week 15 lórí ọ̀rọ̀ ẹ rántí. Eléyìí ń ṣe ti Dúpọ̀ Onítìrí tó ń sọ̀rọ̀ tí kò fún wa ní pépà o. A ti ní document kò mú document jáde document ìdàká máa review ẹ̀ kò mú jáde bàbá Akíntóyè máa fún wa ní 95 page tó ní kí gbogbo media máa lọ sọ̀rọ̀ lórí. A ti wà ní week 15 topic ni mò ń treat lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run wá ní àwọn èmi ò tẹ̀mọ̀ kó ń ṣe kéèsì àwọn kan àárọ̀ yìí ni mo ṣẹ̀ gbọ́ pé wọ́n sentence àwọn ọmọ Nigerians tó jọmọ Yorùbá sí ẹ̀wọ̀n nílùú yìí látara fraud tó ṣe ní ọ̀rọ̀ immigration. Ó rò pé àwa ta pẹ́ tá fi wálé tá di bàbá London torí pé a lọ through the proper process. Ó máa ń pẹ́ lọ́jọ́ iwájú gọ́ọ̀mẹ̀ntì wa gbọ́dọ̀ tighten immigration wa torí ìlú tó máa dá ní ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ fi ṣe ẹlẹ́yàmẹ̀yà Yorùbá mi máa dá nírọ̀lẹ́ yìí a gbọ́dọ̀ fi country wa ṣe ẹlẹ́yàmẹ̀yà lọ́jọ́ iwájú nítorí pé o lè gba Japan passport anyhow wọ́n bíbà bẹ́ẹ̀ dáa ni mo sọ àwọn tó ń gbé bẹ́ẹ̀ ló sọ fún mi kọ́ lọ́ máa ń kẹ́ brother wa tó ń bẹ níbẹ̀ àti wo ẹ̀yin tẹ́ ń bẹ ní Japan o kò lè pa gidi kó gba Japan àbí Hong Kong àbí South Korea passport kódà tí America gan ò lè rí gbà tó bá máa gba ti British wàá lọ swear allegiance fún king wọ́n bí dádì ẹ̀dá kò sọ pé o fẹ́ gba British passport o ní swear allegiance o ì tí fẹ́ gba British passport nìyẹn o sì ń ṣeré ọpá
wàá ní indefinite stay but ó ní British passport tó bá dẹ̀ mọ́ lọ America ó máa apply fún visa ni wọ́n dẹ̀ lè deny yẹn torí o gbé Nigerian passport dání. Reason táwọn èèyàn ṣe ń náwó fún immigration nìyẹn ẹlòmíì ti ná over £40,000 pé a fẹ́ gbàwé nílùú yìí. Now ẹ jẹ́ n sáré ka ilé yìí màá wá lọ ka in tó yọ jáde tí ó ti wà ní gbogbo pépà lù yìí kò tí ì sí nínú metro tọ́lá mo mọ̀ pé wọ́n máa gbé síbẹ̀ metro tèmi lélẹ́yìí àwọn gúrùpù kan bíi tàwọn ti P-Square wọn náà ilé náà ti bára wọn jà àwọn òyìnbó ní but ti come together wọ́n máa pawó ẹ rántí pé P-Square náà bá ṣe ń jà bí lẹ̀kẹ̀dí wọ́n padà wọ́n jà but lọ́la I'm sure pé metro newspaper máa la ojú àwọn Yorùbá yẹn sí orí eléyìí ń sọ̀rọ̀ mo mẹ́ni náà rí èmi ò mọ̀ wọ́n rí I am not here for them ẹ gbọ́ mi dáadáa torí mo mọ̀ pé gbàlẹ́ máa ní à Koiki ti lọ sọ̀rọ̀ wọn journalist lèmi ò kíá o mo fi ń ṣe program ni o mo fi prepare àwọn ọmọ Yorùbá fọ́jọ́ ọ̀la pé kọ́lọ́n kó jọ Instagram bí a torí program ta play lánàá wọ́n ti reduce mi sí 1 hour again náà má ṣe o 4 hours ẹ̀ ló máa ń fún mi wọ́n strike mi díẹ̀ lánàá ẹran tí mo ní máa lo fídíò bèbí yẹn mọ́ ọ̀rọ̀ tó ń sọ ti pọ̀ jù lóòótọ́ ẹran ti gẹ́ẹ̀ dúdú yẹn bí f word yẹn ti pọ̀ jù nílò mọ́ ohun tí mo lò lánàá ni wọ́n ti reduce Instagram wa tó yẹ pé normally 4 hours tó ń fún wa ó ti ṣe 1 hour ní sọ ti dákẹ́ kọ́lọ́n jẹ́ ká tó rí 4 hours padà but for now a ti go live again. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi o ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n rí èmi ò mọ̀ wọ́n rí o I am not coming for them. Èmi ń ṣe analysis nípa reason tí British ṣe jẹ́lì wọn as why ti immigration policy ló jẹ́lì wọn because tó bá ṣe the right thing wọ́n ní jẹ́lì wọn náà àwọn èèyàn ti gbàwé nílùú ìtọ́ ń gbádùn ẹ̀ but látara pé adẹ̀tún mama oyè yín ká má fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí gbogbo wa la nílà káyè ó fẹ́ kí n là mọ́lẹ̀ no ẹ wá sínú orí mi gbà yẹn because nǹkan kan ló ń lé wa ní lọ́dọ̀ tiwa ṣùrùtù ń lé gbogbo wa kò lé ẹ ó ti lé mi jẹ́ kí èèyàn kan parọ́ fún ẹ pé ṣùrùtù ò léwu ní Nàìjíríà jẹ́ kí èèyàn kan parọ́ fún ẹ pé ó ti ní British passport pé ṣùrùtù ò léwu lòun fi wọ London mẹ́wàá ni ṣùrùtù ń lé ẹlòmíì elephant gan ló lé tó fi dé London torí lójú oorun ó máa rí elephant rèé o yéé kí ló ṣẹlẹ̀ o àní Nàìjíríà ń ṣe country. It's a country that have taken us backwards as Yoruba people. Àwa ìran ọmọ aládé, àwa tó yẹ ká máa control Britain. Àwa wà behind. And some of you want me to still believe in that nonsense country. Kò rí bẹ́ẹ̀. We must pull out with everything that we have. And the first thing is to create awareness and prepare the minds of millions of people. Wọ́n ní gbọ́ àwa mọ̀ yẹn. But in tó máa jẹ́ kẹ́ gbọ́n, ó ń súnmọ́ bọ̀ ni. Ebi wà lára ẹ̀. The future is bright, but no longer in Nigeria for us. Let's get the hell out of Nigeria so that we can do better. So that we can do better in the Orílẹ̀-èdè Yorùbá, which will transform the world in the area of financial technology innovation to be used to rebuild one of the best evolving economy to emerge in the modern times. Ní ti ìgbàlódé, kò ń ṣe politics làwọn èèyàn ti ń rówó lábúrọ́dì káàkiri. Kí wọ́n mo ṣe lè ṣe orí àwọn èèyàn kí n kò gbé díẹ̀ picture díẹ̀ fún yín kẹ́ wá lọ wo àwọn young boys tó ń pawó gidi tó ń ṣe fraud tí wọ́n ní láti gé orí èèyàn. But you cannot operate in a country that has taken us for too long backwards. You cannot. So when we are going to talk about this tonight, we are not here to castigate a family. To the family àwọn kan ni. But there's nothing we can do about it. We got to talk about it. Torí ó relate mọ́ nǹkan táwọn sọ lọ́wọ́lọ́wọ́. And the news is already in the public domain. And I'm going to put their picture out for us to see. There's nothing you can do to that. It is already in the public domain. Lẹ́ẹ̀kan sí, 4 members of a gang that sold over 2,000 fake marriage certificates to support fraudulent immigration claims have now been jailed for a total of 13 years. That is what they call immigration rules. Mo kí Mr. Tunde Akin. So if you want, do not come for me. I am here presenting to show that the Yoruba will also have the best immigration policy to stop anybody from attacking and killing any one of us in the near future.
Because Tinubu, they protect her as we speak right now. And we can no longer live in denial. So some of you will start seeing the images of these people behind my camera. I wish I can print out, but I'll see. But on top of me on Facebook, within the next few minutes, what is sentenced to 13 years would appear on the back of my banner. These 4, as far as the UK government says, they are all criminals. And that is the way it is. What they reform about in the prison, the UK prison is there for that purpose. They will probably maybe have to deport some of them. I don't know. But UK need what is Jawolole through immigration, which is something that I have talked about on this platform continuously about my own experience. Because it's a very, very important thing that most of you are very careful. I know you want to settle down quickly, but settle down. It will take process and process and process. But if you can endure, endurance endure pain to cool, can get the hell out of Nigeria. But if you endure pain, but if you Yoruba nation, could be possible. Yoruba nation, taba magba, taba sọ pé kò ní wà painful. Ó better ká kúkú sọ pé a ṣe Yoruba nation mọ́, but Ọlọ́run ní fìyẹn sí wa lọ́kàn. Yoruba nation ta fẹ́ gbà tí a fẹ́ ní pain, tó máa sọ pé eléyìí ti pọ̀ jù. Tí fẹ́ gba Yoruba country nìyẹn, gbogbo ẹnu mo fi sọ ní bíbá. Àti sọ de lẹ́yàmẹ̀yà. There will be pain in getting this country, whether it is me, whether it is you, whether it is your family, whether it's a group, whether it's an organization. We must endure the pain. Without the pain, we are not going to get Yoruba nation. Because pain no might be ìdùnnú tá ń fẹ́ yẹn. Ẹ fẹ́ gba ìdùnnú, ẹ fẹ́ go through pain. Ìrọ̀lẹ́ ń pa àgbà Yoruba nation. I have said this continuously to our leaders when I went home in 2021. Which are sure I fẹ́ endure pain yìí, when I fẹ́ endure on the tutan in tí mo fẹ́ gbọ́ nìyẹn. Èyí tí Aláàfin sọ ìyẹn ń ṣe fún public consumption. A gbọ́dọ̀ ready fún pain yẹn. Pain yẹn wà lára tá ti ń go through. Wọ́n gé orí èèyàn, àrọ́jà, economy, insecurity. It is part of the pain that we are going through right now. Food inflation in Nigeria today is 200%. Mo fẹ́ divide kúrò látara eléyìí tí mo fẹ́ sọ yìí. Mo ń prep background image yẹn ni fáǹfààní àwọn tí wọ́n wò mí lórí social media tí ó wà lórí Facebook lọ́wọ́lọ́wọ́. Let me say this again clearly. Do I pity them? No. And I'm being honest. 1 month àwọn ṣe. Ìtẹ́mi ṣe nísìn, mo mọ tí mo ṣe, mo mọ consequence tí mo ṣe, mo dẹ̀ mọ bí tí mo fẹ́ jẹ́ kí result ẹ̀ jáde sí. Ayọ̀ dẹ̀ ló máa bọ́ sí láṣẹ Èdùmàrè ní gbogbo ilẹ̀ Yorùbá pátá. Ayọ̀ ló máa bọ́ sí, àwa la máa borí wọn. So ntolúkálukú ń ṣe, ó mọ̀. Ntolúkálukú ń ṣe, ó mọ̀ látara pé ó fẹ́ jẹ́ kó dé ni, ó fẹ́ jẹ́ kó dé ni, ó fẹ́ jalè ni, ó jalè ni. Whatever you want to do. Everybody knows. In tó bá ti mú tìsàlẹ̀ tó ti ń le láti ìgbà tó wà ní ọmọ 6 years old tó lè mọ̀ pé kíní nígbà tí mo sùn ó rọ, nígbà tí mo jí ó le kó tó lọ tọ̀, ó ti dọkùnrin nìyẹn. In tó bá ti mọ̀ pé yes ìsàlẹ̀ yẹn ó dìde, ó ti ń di ọkùnrin nìyẹn, kò dìgbà tó bá pé 16 years old kó tó máa fi sísàlẹ̀. So why are we telling lies to ourselves? We have lived in a country that hates us so much that we have been backward for too long. I want to say, ká ká rise. Kò ṣe arise o compatriot. Tinubu tẹ̀tí dá yẹn padà sẹ́yìn. The British knows who we are. Ìjà wa ọmọ ìta wa gan jẹ́ fúnra wa. Ìjà ready fún pain yẹn ká lè fi exit together. Oh, Ìgbòho ni kó máa lead ká máa tẹ̀lé lẹ́yìn. No, we are all going to be ready for it. Gbogbo wa ni, bàbá kí tó yẹ máa lọ síwájú, a máa tẹ̀lé yín lẹ́yìn. No, every single one of us must be prepared for whatever the consequence will be. Ẹ fẹ́ gbé consequence lórí Ìgbòho nìkan àti bàbá kí tó yẹ, so ẹ̀yin á lè fi sẹ́yìn. Ṣèbí tí Gani Adams ń sá fún nìyẹn. Even though he has his own fault.
torí pé ó sọ pé jà ọmọ Yorùbá ò ṣe jà, àwa dẹ̀ sọ pé rọ́ ni. Lórí eléyìí táwa gbé dání kò sẹ́ni tó máa kú lórí ẹ̀. Àwọn tó jẹ́ ọ̀dàlẹ̀ ọmọ Yorùbá pátá ni àwọn onílẹ̀ máa fi ẹ̀jẹ̀ yín wẹ̀. Ó wà ní Bible, ó wà ní Quran. Enough is enough. In tó ń léyàn káàkiri òun náà ló gbé wa dá abroad. Tolúkálukú ìtẹ́lómi ò fẹ́ ṣe. Tẹ́lómi dá lúpọ̀ wà ń bíbà. Ẹmọ èèyàn mélòó tó fẹ́ gba ìwé ìlú yìí ni. Kò wá ń ṣàwà nìkan náà là ń ṣe. Wọ́n ní òun jalè. Ẹni tílẹ̀ bá mọ́ ni bàráwò ni. Ẹni tílẹ̀ bá mọ́ bá òun ló ń pè ní bàráwò. Nǹkan tó lé gbogbo wa ta fi dé UK, ta fi dé America, ta fi wá settle down. Anybody will do anything. Not that I'm defending them. Mo kàn prepare mind yín ni. Especially ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé. Torí yín ò fi pé. O fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ni tó ti wà nílùú yìí for 10 years. Ìwọ tó dé lánàá as a student, o fẹ́ convert ẹ̀ sí ìyàwó. Ọlọ́run má jẹ́ ó ṣẹ̀wọ̀n. Be careful. Kò sí ọ̀rọ̀ bàbá ẹbẹ 13 years lọ́kọ́ fún gbogbo wọn. Ẹni tó máa deport inú wọn nísìn àìtí mọ̀ ó dìgbà tó bá ṣẹ̀wọ̀n wọn tán. But ẹ̀wọ̀n nílùú yìí is to reform as well. A máa pàdúrà pé Ọlọ́run má jẹ́ àṣẹ̀wọ̀n. Yes, kò sẹ́ni tó fẹ́ ṣẹ̀wọ̀n. But sometimes we got to be able to understand that in tí bàbá Akíntóyè ń sọ, mo ń prep lọ́wọ́ ni o, torí tí bá ti bẹ̀rẹ̀ sí ń kà, mo fẹ́ gbé gbogbo prep yẹn síta tán délẹ̀. Ká tó ṣe kí ni? Ká tó máa wọnú agbami ètò yẹn lọ díẹ̀díẹ̀. Kódà kan ní wọ́n kọlà, mo wá mọ̀ bí ìlà Ìjẹ̀bú ni, àbí ti Ọ̀yọ́, àbí tèkìtì, ọmọ Yorùbá ni wọ́n. Ẹ má wọ́rì pé àwọn ọmọ yín bọ̀ ń fi wá ṣe yẹ̀yẹ́, kò mátà. Àwọn náà olúkálukú ló ní tiẹ̀ lọ́wọ́. Mo tẹ̀ wá prefer pé kọ́ tẹ̀ sọ pé wọ́n sentence ọmọ Yorùbá tàn pé kọ́ ní wọ́n sentence ọmọ Nàìjíríà. Kí gọ́ọ̀mẹ̀ntì wa sọ pé ó da àmọ̀ pé ọmọ Yorùbá ni wọ́n, bọ̀ kí lọ́ ṣe afẹ́gba lọ́ọ̀yà fún wọn. Ìyẹn lọ́jọ́ iwájú. I'm sure pé tó bá pe Nigerian High Commission, okay, kò tẹ̀ tí sí acting ẹ̀ lè máa sá fún wọn pé no, kò sí crime tọmọ US bá ṣe níta wọ́n máa support ẹ̀. Mo sọ fún yín pé ẹni tó ní Telegram ó sì wà ní àhámọ́ France. Russia tí wọ́n sọ fún pé kó release data because kò ń release data for anybody. Òun tún burú ju Facebook lọ. Instagram yẹn bọ̀bọ̀ tó ní Telegram yẹn with 350 million subscribers. Subscriber mélòó láwa ní? A ní kẹ́ bá wa subscribe. Yes, tó bá yẹ pé ká fi rówó lórí YouTube ní kí ló ń dùn yín fún yẹn? Kí ló dé tí yẹn ń dùn yín? Ronaldo ló lọ sórí YouTube ní sórí tó pa. So Ronaldo better jù mí lọ. Kí ni Ronaldo ń ṣe? Ó ń gbá bọ́ọ̀lù. Kí lèmi ṣe? Èmi put right me at risk. Ẹ wá ní mò ń gbọ́wọ́ YouTube. Kò ní da fún bàbá ẹ̀ ni mo sọ̀rọ̀ ní sórí rẹ̀ níbi tó bá wà. Èyí tó bá ti kú àkútúkú ẹ̀ lọ́rùn. Kí ni Ronaldo ń ṣe tó yàtọ̀ sí tèmi ṣe? Ó ń gbá bọ́ọ̀lù. Celebrity ni. Èmi náà ti ṣe celebrity tó. Èmi gbé life me at risk. Ẹni mò ń gbọ́wọ́ YouTube. Kò ní da fún yín. Ẹ ṣí èrè. Bomb bastard all over the place. Àmọ́ èlò là ń gbà lórí YouTube. À ń sọ̀rọ̀ pé ká gba country, ká lè set up hotel, ká set up iléeṣẹ́, kólúkálukú máa paṣu, ká rówó lọ́wọ́. Ká má wá sí UK, wá máa defraud UK lórí immigration. Ṣèbí tá à ń pariwo nìyẹn. And I hope pé gbogbo wọn wọ́n support Yorùbá nation kó tó di pé wọ́n mú wọn. Kó má yẹ pé lára àwọn tó máa ń bú mi ní London ni. I don't know. Eléyìí lọ wáṣẹ́, àṣàwọn náà ń ṣiṣẹ́, bọ̀ iṣẹ́ olè ló ń ṣe. Iṣẹ́ defraud lórí ọ̀rọ̀ immigration. Kò dẹ̀ sí tó kan UK government tó bá ti ṣe òun ṣe kí ni ó ti lọ nìyẹn. And this is the reason why Baba Akíntóyè ṣì sọ pé ẹ mọ̀ pé topic yẹn la ṣe bẹ̀rẹ̀ níjọ́ Monday bó ṣe rẹ̀ mí tó níjọ́ Monday ẹ rí pé mo wà very relaxed níjọ́ Monday. Àwọn máa ń rẹ bọ́dì ohun mi kì í jáde lánàá mo sùn bẹ́ẹ̀ tó lóyún ni. Àwọn máa ń sọ̀rọ̀ ẹ wá ní ẹ wọ́n fi Yorùbá nation gbowó ẹ ta bá fi gbowó ìwọ náà gbé kámẹ́rà síta náà kó máa fi gbowó bomb bastard gbé kámẹ́rà síta kó máa fi gbowó. Ó ṣe jẹ́ tówó yẹn ló máa ń dùn yín ẹ̀yin owó ti risk tó wà níbẹ̀. Ṣebí gbogbo ilẹ̀ ń pa gìrì lọ Nàìjíríà ṣé mi lè pa gìrì lọ Nàìjíríà nísìn? Ṣé mo lè pa gìrì lọ Nàìjíríà? Bí bá tẹ̀lé Nàìjíríà DSS ò ní sọ pé kí ló wá ṣe? Àyẹ́ máa kí gan àbí wọ́n ní sọ bẹ́ẹ̀? Àyẹ́ kí gan kí ló gbé sí gidi? Ó yẹ mú bàbá ìmọ́lẹ̀ tó bá tẹ̀ máa di afẹ́ẹ̀rì bóyá wọ́n ti fún mi láàfẹ́ẹ̀rì kan bóyá tó bá ti ń bọ̀ kí n gbé ẹsẹ̀ sókè kó dé àfẹ́ẹ̀rì kẹ́ máa wá mi kiri. Aláàfin ní ẹ̀fọ́gbọ́n ṣe
ẹ̀yin máa wòran àwọn onílẹ̀ á máa tì yín lẹ́yìn ẹ̀yin náà máa play stupid mo ní sọ jù bẹ́ẹ̀ lọ bomb bastard all over the place. So àti wọn ní ètò yẹn lọ díẹ̀díẹ̀ ẹ̀yin tẹ́ bá ń wò wá ẹ ti máa rí pé screen àwọn tí a fi sọ̀rọ̀ lé lórí mo ti gbójú wọn sẹ́yìn. Like I said, I don't know any one of them and I don't need to know them. They've committed an offense in the UK. My job is to report it and link it pẹ̀lú reason tí a gbọ́dọ̀ make sure power náà ní immigration policy tó dáa so that gbogbo àwọn tó ń bọ̀ láti ta. Do you know how many foreigners tó ń bẹ nínú Nàìjíríà tó san tax? Ṣé rántí pé nígbà tí fọ́kọ̀ ti wó ẹ mọ àwọn èèyàn tó kú síbẹ̀ tá a lè recognize wọn torí pé wọ́n ń ṣọmọ Nàìjíríà torí pé àwọn foreigner láti Benin kankan ló lọ kó wọlé. Ẹ ti gbàgbé ní building tó wọlé kó yẹn wọ́n ní pé kó má gbé mi lé lórí tó sọ pé no òun mọ governor òun mọ this ó gbé mi lé lórí. At the end of the day the building collapsed. Wọ́n dẹ̀ ní o ti kọ́lé sí London wọ́n kọ́lé sí South Africa. Ó fẹ̀mí àwọn èèyàn wéwu látara owó iná ni torí pé tó bá kọ̀ọ̀kan tó bá da ṣèbí wàá rówó ni wàá tún lọ ra lẹ̀ síbòmí wàá tún kọ̀ mí. Irọ́ o ní tó fẹ́ ṣe ni pé èyí tó ń kọ́ lọ yẹn tó ì tí parí ó tún ní kọ́ add another layers mọ́. Do you know how many people died tí governor Lagos State Sanwó-Olú tó dákẹ́ báyìí torí pé number one wọn ò ní rẹ́kọ̀dì wọn pé wọ́n wà nínú country nínú state they are foreigners tó san tax so ìwọ ń wáṣẹ́ àwọn kó foreigners gbogbo building tó ń kọ́ ní Nàìjíríà lẹ́kọ̀ọ́ foreigner ló pọ̀ jù ń bẹ ẹ bèrè àwọn foreman tó ń ṣiṣẹ́ nínú bẹ̀ wọ́n máa sọ fún yín pé àìmọye foreigner tó wà níbẹ̀ ó jọ ọmọ Nàìjíríà tó wà nínú Nàìjíríà báyìí ṣé Dangote ló kó foreigner wà. It's because we don't have the best immigration policy. Because nígbà tí mi dé ìlú yìí mo gba airport wọlé ni o wọ́n stamp ẹ̀ pé mo wọlé mo charge fóònù Ọlákúnlé Jàláìlì èwo ni máa yọ ọ́nù ẹ̀ báyìí nísìnyí o cheese ọlọ́run tẹ̀lé ó ní kí n tètè rí ọ̀dà mo tẹ̀ mọ́ fóònù tó charge ó dà pé eléṣì charge ẹ má bínú ìyá wa nígbà tí mo sínú Nàìjíríà lè ti níná èmi níná ní bíbá owó ló máa jẹ ni kò ní jẹ àgbàdo sọ pé 15%. So what I'm trying to explain tonight is a deep communication and a conversation torí pé we have talked about a lot of things ó kò happen pé coincident àwọn eléyìí ó link mọ́ ọ̀rọ̀ tá a fi sọ ni so we shall evolve the best immigration policy alo sọ bẹ́ẹ̀ Bàbá Akíntóyè a máa evolve ṣé ká lọ wo dictionary meaning evolve àbí ká máa tẹ̀síwájú torí the word evolve is a very very important word. UK government ní those who abuse our borders will be brought to justice regardless of whether our amalgamate yín ntí British sọ nìyẹn ṣé British ọmọ Nàìjíríà ni wọ́n mọ Nàìjíríà dáadáa but wọ́n ní ẹ má wá abuse the system àwọn torí pé ẹ fẹ́ gbèlú but kí ló dé ta ṣe fẹ́ gbèlú wọn torí ara ń ni wá elephant ti lé gbogbo wa kúrò ní Nàìjíríà giant of ants ìlú òfò ìlú tó respect anybody kò respect ọmọdé kò respect àgbàlagbà Nàìjíríà nìkan máa lé ẹ lójoojúmọ́ nǹkan máa léyàn onímọ̀ tó ń lé ẹ it is only in Nigeria that you be running for different things ló máa lé ẹ oríṣiríṣi nǹkan ló máa léyàn nínú Nàìjíríà inú Nàìjíríà náà lẹ ti máa jẹun lójú oorun inú Nàìjíríà náà la jẹ máa léyìn inú Nàìjíríà lọ máa ní ìyá ẹ ló ń ṣe bàbá ẹ ló ń ṣe whereas it is just that the country failed every one of us ìlú àdánù bẹ́ẹ̀ ni Ọlákúnlé ìlú àdánù ìlú tó yẹ ká máa sunkún tá a bá ń jí láràárọ̀ pé So 4 members of a gang that sold 2,000 fake marriage documents to support fraudulent immigration claims have been jailed for 13 years. Sitokan UK. Immigration ni ẹ ti lọ fa wèrè lọ́yàn òun lọ̀rọ̀ UK. Má fa wèrè lọ́yàn tó bá ti fa wèrè lọ́yàn you will be penalized and they don't care who you are. Kò dẹ̀ sí sentiment. Kò sí sentiment lọ́rọ̀ UK. There is no sentiment. Mo mọ̀ rí má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ọmọ bàbá lágbájá ni ìyẹn bí alọ́la dẹ̀ ní ṣerú ẹ̀ nínú Yorùbá country. Bí mi gan bá ṣẹ̀, I have to be penalized. Kò ní sí ọmọ bàbá lágbájá ni no, everybody would have to pay the price of a crime that you will commit.
regardless of your status, regardless of who you are. We will not endure or support criminals in a country in the near future. So let's read this. It's only one abala company noni. Then our local article inti ofa ìdájọ́ fáwọn eléyìí tó fi di pé wọ́n sentence wọn. So àwọn náà ti gba record náà ni ara ẹ̀ náà ni Nigerians jailed in UK. Everybody ti lọ Google ẹ̀ ó ti wà lórí Sky. Some of the headline: Sky News: 4 jailed after forging more than 2,000 marriage documents for Nigerian. Nigerian gang jailed for forging marriage certificate to allow people to live in the UK. GB News. Naira Metrics: marriage certificate, 4 Nigerians jailed for exploiting people. Evening Standard: gang jailed for forging 2,000 marriage documents so migrants could live in the UK. Punch newspaper: 4 Nigerians jailed for issuing over 2,000 fake marriage. Business Day Nigeria: 4 Nigerians jailed in the UK for forging of 2,000 marriage certificate, and it goes on and on and on and on. The Telegraph: gang forged more than 2,000 marriage certificate. Kolon kujo nínú ọlẹ kó jẹ́ ká gba country wa kí wàhálà ilé dákun díẹ̀. So that is the only thing I can say. Ó wà pathetic torí pé n tó ń jẹ́ káwọn èèyàn sá káàkiri lénìí òní pé Nàìjíríà ò ṣiṣẹ́, olúkálùkù wá ń wọ̀nà àbáyọ. Àwọn kan wá exploited, àwọn kan take advantage of it. But kí la máa ṣe sí yẹn? As we must expect, many of our nationals will immediately live in the places that used to be part of Nigeria and now beyond our borders. Or we would have homes or vital interest there. Conversely, many former citizens of Nigeria who are not our nationals will live in our country or have homes or other vital interests in our country, just like báwọn ilé náà ṣe ní vital interest in the UK. But UK wa ni no, ẹ ti jà wọ́n lólè, ẹ ti fún àwọn tí kò jẹ́ kó ní ìwé ìlú yìí, ẹ ti gbé nǹkan lé wọn lọ́wọ́ láti fi apply fún immigration purpose. Lóòótọ́ bí ṣe sọ, mo ń try láti ṣẹ́nu kò díẹ̀díẹ̀, but ó yé gbogbo wa pé n tó ń lé wa nílùú tiwa ó hard mọ́. But báwo mo ṣe fẹ́ ṣàlàyé fún UK government pé wàhálà tẹ dá sílẹ̀ lọ́hùn ara ẹ̀ náà nílé nísìn. Ṣé tí rí reason ta ṣe tí àwa ṣe ń jáde tí because mo mọ̀ pé àwọn èèyàn wà nílùú ìtàn níwèé. Ẹn tó ò bá dẹ̀ níwèé rí tó ì tí gbàwé wàá mọ bó ṣe ń ṣèyàn. Àbí náà ẹni tí ó ti ṣe rí tó mọ process ọ̀rọ̀ immigration tó wá gbàwé àánú a máa ṣe fẹ́ni tó ì tí gbà. It's a terrible thing. People get exploited. And nílùú yìí there is no exploitation. Wọ́n ní 100 ló ń wò wá, ẹ̀yin 40 péré lẹ bá wa thumbs up. Kò dábẹ́ o. So that means pé bí jáde mi jáde náà bá ti jáde nísìn ẹ thumbs up, kẹ like, kẹ share. I know what they've gone through. Àwọn tó ń try láti fi dúró sílùú yìí. But UK government sọ pé no, that is not the right way. Kí wá lè mi fi sọ sí? I can't defend them. I will be wrong to do so. And I'll be stupid. But more understand pé ó yé ẹ̀yin, ó dẹ̀ yé mi náà. And this is the reason why táwọn náà ṣe sọ pé lọ́jọ́ iwájú a gbọ́dọ̀ ní the best immigration policy. Kò ń ṣerú ìtí Jagaban gbélé wa lọ́wọ́ lẹ́nu. Because Tinubu ò lè ṣe nǹkan kan débi pé Fúlàní ń dẹ́rù bà Tinubu lórí social media. I mean, can you imagine that? Jagaban ó náà lọ sí China fọjọ́ mélòó kan. Kọ́lọ̀ ń ṣọlọ. Kọ́lọ̀ má jẹ́ kó gbàjọba lọ́wọ́ kó tó dé. Ẹbí wípé kí ló dé mo ti sọ bẹ́ẹ̀. Ẹ lọ́gbọ́n tí Ṣètìmá sọ. Ṣètìmá ní nídìí kù nísìn. Ṣèbí mi ń pariwo kù láti how many months ago. Ṣèbí ẹ sọ pé inú mi ń rùn. Kí ló dé tí Ṣètìmá ń dárúkọ kù àsọ̀rọ̀ débẹ̀? Ṣé n tèmi náà smell láti London nínú ọ́fíìsì mi làwọn náà ti ń smell? Àbáwọn ló ń kúkẹ̀, àbáwọn ló ń planẹ̀. Bóyá bó bá lọ ọ̀nà tó jìn
ẹ jẹ́ ká yí fẹsẹ̀ sùn ó ti ṣẹlẹ̀ rí o OAU ní Gowon wà lọ́ ti sọ fún pọ́n ti gbàjọba lọ́wọ́ ẹ̀ wọ́n lè gbàjọba lọ́wọ́ Tinubu máa gbàdúrà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe bá ṣe gbàdúrà fún Abíọ́lá náà nìyẹn tó pàdánù sàn òkú ẹ̀ lọ gbé padà wá bá wa asunkún àwọn ibà jáde àwọn tó dàlúrú gbogbo ẹ̀ ṣe gbàgàgbàgàgbàgà àwọn Tinubu àtàwọn kan ní no nígbà o we no go gree o ó dìgbà ó dìgbòs ó di hàn àwọn kan ya gbọ́ owó ẹ mọ̀ pé kú Abíọ́lá gan àwọn kan tún gbọ́ owó lórí ẹ̀. That is why some people don't trust irú táwa gbé dání pé ìbẹ́yìn náà máa tó compromise ìbẹ́yìn náà fi ń gbowó ni torí ìṣẹ́ ti mú púpọ̀ nù fámìlì yín àwọn fámìlì yín tó ṣoríire rí o fi máa fi fámìlì ẹ̀ wé fámìlì tèmi kò ní dáa fún ẹ mèmí lè máa fi bàbá tèmi proud ni ìwọ náà fi bàbá tiẹ̀ proud torí bàbá mi ò ń ṣolòṣì tí bàbá mi ẹ̀ bá tẹ̀ mọ́ Ebenezer Obeshiwa ẹ lọ gbé máìkì sẹ́nu ẹ̀ pé bàbá Koiki ń parọ́ lórí social media ó ní bàbá àwọn ẹ jẹ́nu owó bàbá òun á sọ fún ẹ pé ta lè rúkọ ẹni náà Koiki mú jẹ́nu owó bàbá ẹ o máa kó sọ̀rọ̀ sí mi o mo dẹ̀ gbé nílé face me I face you so tá a bá ń ṣe lé à ń ṣe látara pé ó ń dùn wá látara máa ka pé wọ́n jẹ́ lọ́mọ Nàìjíríà tó jọmọ Yorùbá ó ń ṣe fake document wọ́n dẹ̀ ti ń ṣe fake document Tinubu lo fake document lọ sí Amẹ́ríkà máa lọ wábi tó ti lò so yẹn ń ṣe bàbàrà gbogbo wa la mọ bó ṣe ń lọ bọ̀ mọ̀ ń ṣẹ́nu kò àbọ̀rọ̀ mi ò yé yín torí afẹ́fẹ́ ta wà but a kò fẹ́ sọ pé lọ́jọ́ iwájú o àní gbà kẹ́ni tó níwèé nílùú wa kó máa gbé láàrin wa no ó tó bẹ́ẹ̀ ní United Arab Emirates kó wọlé kó má jáde bàbá ẹ̀ máa sanwó kó tó jáde bàbá ẹ̀ tó ti kú abẹ́ wọ́wọ́ jáde àwọn tó ń gbé ní United Arab Emirates ẹ sọ pé rọ ni mò ń pa ẹ bá ń pe bàbá ọmọ borí owó kó wá bá mi confirm ẹ̀ ní UAE brother wa kan tó yẹ pé òun ló bá wa ṣe gbogbo visa ó ti padà sí Nàìjíríà ní sin wọ̀rí ní ìwé ẹ̀ ó gbé níbẹ̀ alon tó fi gbé níbẹ̀ mọ́ sí kò ń sọ̀rọ̀ 5 years pé mo máa kọ́kọ́ travel kúrò nílùú yìí nígbà tí mo gbàwé Dubai ni mo lọ táàbúrò mi kájọ pàdé lọ́hùn mọ́ sí mi ló ṣe gbogbo package yẹn bọ̀bọ́n ẹ̀ ló bá wa ṣe visa yẹn ó ti padà sí Nàìjíríà ní sàn I'm talking about how many years ago now so that means the immigration policy wọn is very good ó lè wọlé kó sọ pé ò ní jáde okay Kampala ni okay wọ́n ní Kampala ni ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ní Uganda but OAU meeting ló wà now mo right now but bẹ́ẹ̀ ni Kampala because kíní ló wà lórí oyè nígbà yẹn ìdí àmì máa jẹyàn tó bá wọ UAE ìwọ má jáde Instagram wa ń bínú lé ní pé bọ́bọ́ ìbò ṣe ń pariwo yìí àwọn máa gba sí fún ẹ kí ló ṣẹlẹ̀ àyà wọn já àwọn wèrè ọ̀fẹ́ òtítọ́ but àwọn Boko Haram ń play owó wọ́n bú Tinubu ìyẹn ọkàn wọn no problem ẹni tó rí wa ẹ wá wa débi tẹ bá ti máa rí wa torí àwa ò ní kúrò lórí social media bí kan bá blọọkì wa a máa lò míì ẹni tó bá ń wá mi ni kó máa lọ wá mi káàkiri mo kí àwa Felicia Odúnẹyẹ àníṣe immigration tá à ń gbẹnulé nírọ̀lẹ́ yìí lọ́jọ́ iwájú a gbọ́dọ̀ fi ṣeré a gbọ́dọ̀ fi immigration wa ká fi tàràkà it has to be strong. It has to be able to be protecting us against all enemies. Because ọ̀tá ń bẹ láàrin wa, kò ń ṣàwọn ọmọ Yorùbá, àwọn ọ̀tá Ìgbò wà láàrin wa. A gbọ́dọ̀ fingerprint gbogbo àwọn yẹn. Mo nífẹ̀ẹ́ Biafra, mo fẹ́ kó máa lọ, kó dá dúró. Bọ̀ lọ́jọ́ iwájú, a gbọ́dọ̀ fingerprint gbogbo wọn torí I trust wọn. Tá bá ti wá ṣe fún Biafra, kò sẹ́ni other country tá à ní ṣe fún. Torí tí bá dárúkọ ìlú míì nísìn àtàwọn ẹ̀yà míì tí ń dárúkọ àwọn Ìgbò nísìn ṣe lára máa ń ṣe bí ìgbà tó yẹ pé ń lọ kọ̀tìkọ̀tì ní lára bí ìgbà tó yẹ pé àwọn nìkan ni problem wa even though we have many enemies within and outside mo kí yín Alájà Adiat Àró ní gbogbo Ìbẹ̀jú Lẹ́kì lọ́hùn mo kí gbogbo alẹ́ nǹkan sí we will get there Sherry wọn náà ti restrict account lára tí a ṣe ń ṣe lísìn Instagram. We add restriction to your account. You can't join live until August 31st. Who cares? Ẹ̀yin lẹ máa wẹ̀ mí. Ibi tẹ́ bá ti rí mi náà ni kẹ́ ti máa gbọ́ mi. Torí àwọ̀ ní sá lórí social media. So let's go further. The management of this situation
demand the most constructive and diplomacy statesmanship from us. Mr. Perry, good evening to you. Idowu Samuel Mokinyi and Yinde Noble, go ahead. We love you all. Perry, 1498. Àkọ́kọ́ tẹ́ máa rí mi ní rí mi rí àbí èmi ló ń pè ní Koikimedia tí mo tún já gbẹnusọ Ìgbòho ṣá. Number 1 and the Yoruba Nation campaigner. The objective must be that all person, gbogbo èèyàn, all person, tó bá ti fi ẹ̀sìn gbogbo èèyàn in this category will be able to pursue their lives and businesses in peace wherever they choose to live. Èmi lèmi ò gbé ní Manchester nísìn, Kentos wà ní Manchester, Ọlọ́run bá ń kẹ́, iléeṣẹ́ ń lọ dáadáa. Ẹlòmíì wà ní Liverpool, Ọlọ́run bá ń kẹ́, ó ń ṣe dáadáa. And we are foreigners. Yàtọ̀ sáwọn tó bá bí sí bíbá. Mo kí ẹ wà látà olórí ẹbí, mo ti kí ẹ kó tó wọlé lẹ́ǹkan, kò ní bàjẹ́ fún ẹ. Ìdí ta ṣe ń sọ fáwọn èèyàn wa pé UK tí gbogbo wa ń gbé yìí, àtẹnitọ́ bí sí ìlú yìí, àtẹnitọ́ jẹ́ pé ó gbàwé yẹn officially tó dàbí irú àwọn tí wọ́n fọ́jì certificate. You can live peacefully. So ẹ má rò pé Igbo ní bá wa gbé lọ́jọ́ iwájú, èmi ò fẹ́ country tí wọ́n nílé bá wa gbé, but they have to go through immigration rules. Let's stop wọn because we are neighbors before. There will be check and balance. But what we are saying is that we want a country. Fún wa TV kò ní bàjẹ́ fún ẹ láíláí. Èèyàn ti gbowó ṣá. We want immigration policy tí wọ́n ní wọlé. Koiki wọ́n ti wọ ìwòye o. Ìbàràpá ló gbà wọlé. Àwọn wo níbi tí a ní border tó secure. Border tó secure gidi. Tẹ́ pé kó tó dé border wa gan ìlú á máa bẹ̀ ẹ́. Mọ̀ káwọn Mexico tó fẹ́ wọ America gan àyà wọn máa ń já torí wọn mọ́ tó lè bá pàdé lẹ́yìn bí ajá ni bóyá ìbọn ni bóyá ejò ni bóyá kéèké ni. Gbogbo nǹkan dẹ̀ la máa lò. Kódà a máa lo ìṣẹ̀ṣe lọ́jọ́ iwájú fi protect the borders wa. UK ń lò. I won't tell you more than that. Àwọn tó yé wọ́n understand nǹkan tí mò ń sọ. Débi tó lóògùn tí ń sà. Ẹ̀yin rò pé UK border tẹ́ ń rí yẹn gbogbo borders wọn ẹ rò pé ojú lásán ló fi ń protect ẹ ni. Ẹ rò pé manpower nìkan ló ń lò ní. Wọ́n ń lo tó ń pè ní ìṣẹ̀ṣe. Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ fún yín. Lọ́jọ́ iwájú gbogbo ẹ̀ la máa fi protect ara wa. Torí pé wọ́n bí anybody dákọ́nú nílẹ̀ Yorùbá ó kàn jíyàn gbé ó gbé wọnú igbó inú igbó ibo ń bẹ̀. Lọ́jọ́ iwájú wọ́n bí bá bẹ́ẹ̀ dá lọ́jọ́ iwájú kó jí ọmọ Yorùbá gbé ní orí ilẹ̀ wa. Ìdí Tinubu láti stop nìyẹn bọ̀ṣọ́ lè stop ẹ̀ àti pé tó bá ṣe tán kí ló máa ṣẹlẹ̀. Tí ṣàlàyé fún mi ẹ̀yin tẹ́ ní ẹ fẹ́ràn Tinubu fẹ́ràn Tinubu tó wa. Ìrọ̀lẹ́ ń pa ẹ̀yin lẹ kó bá Tinubu ẹ̀yin lẹ kó bá débi tó dé yìí. Ẹ wá náà wa Yorùbá nation la kó bá báwo la ṣe kó bá. The future of the Yoruba immigration policy will be the best in the world. Lè pa gidi wọ United Arab Emirates ẹ bèrè láwọn tó ń gbé ní Dubai ó wọlé ò jáde ìwọ ló máa lọ sọ fún wọn pé ó fẹ́ lọ wá dé sọ pé okay welcome we been looking for you. Well Dubai ò kí wá yan wàá wọlé lóòótọ́ ìwọ ló máa lọ sọ fún wọn pé ó fẹ́ lọ pé ó gbé nílùú ìmọ̀ torí kò síbi tó ti fẹ́ ṣiṣẹ́. Báwo ló ṣe fẹ́ ṣe kódà wọ́n bí ẹni Nàìjíríà kọ́kọ́ gbà sínú fi iṣẹ́ tó yẹ pé òun náà ẹsẹ̀ ò dúró. Oh my God. Kí ló sọ fún wa TV? Ó ní we are about to round up now from the grassroots awareness in Agege. Ẹ kú iṣẹ́ takuntakun kò ní sún yín kò ní rẹ̀yìn. Ó dé àwọn èèyàn understand nǹkan tí mo sọ. Ó wọ Dubai. Ó náà gba visa Dubai. Ó wá wọlé ò jáde. Wọ́n wẹ̀. Ìwọ ló máa lọ sọ fún wọn pé I am tired. I want to go back home. Kò ń ṣe cousin wa o but family friend. Ibẹ̀ ló gbé ní after 5-6 years ó padà sí Nàìjíríà ló wà nísìnyí kò tí ì rọ́nà àbáyọ kọ́ lọ́ọ́ bá ń ṣọ̀nà míì fún tó fi máa tún lọ bùí mi. Ó ti try everything. Èèyàn mélòó ló fẹ́ fún ní visa. Ẹ jẹ́ tó parọ́ fún yín ta ló post mi lánàá. Ó wà lórí mi mo ní láti lọ wò. Australia ń pa 20 kí la lè fi ṣàlàyé fún àwọn ọmọ Yorùbá tó lè yọ. Australia ń pa $27 billion lórí education nìkan. Is the fourth income tó ń wọlé fún Australia after iron ore.
ìwọ wá ń sọ̀rọ̀ epo àbọ̀dẹ̀ ní gbogbo wa ni including myself. À ń sọ̀rọ̀ pé ìran Yorùbá tí education standard wa máa standard tí gbogbo àgbáyé fẹ́ wá kàwé níbẹ̀ tó fẹ́ wá ṣe research tó fẹ́ wá gba PhD tó ń ṣe ìtàmà wá sí London táwa ń fọ́jì document bá fẹ́ gbé ní UK. Ọ̀rọ̀ tó ń báyàn lẹ́nu tó ń báyàn nínú jẹ́ ni ọ̀rọ̀ tó ń dùn yàn lọ́kàn ni torí pé èmi ti go through immigration but mo ò lè endorse nǹkan ṣe torí pé ìjọba ti ní crime ni ẹni tó bá go through immigration kò lè understand it. So mo máa ń wonder tẹ́ bá sọ pé Fúlàní wọlé Fúlàní ibo ló wọlé immigration ni in tó fa problem tá fi ń go through wàhálà yìí nìyẹn. It's the immigration policy is not working in Nigeria. Let's stop it together. Ẹni ká má stop ẹ̀ kájọ máa ṣe ràtìràtì ròtìròtì kájọ máa ròdì nínú nonsense country tí kò lọ síwájú tí kò lọ sẹ́yìn. Àní ní Dubai tó bá wọlé ìwọ ló máa lọ sọ fún wọn pé ó fẹ́ brother tí wá lọ sọ fún wọn pé òun fẹ́ jáde jẹ́ kóun jáde wọ́n dẹ̀ ló dá gbèsè tó jẹ lélẹ́yìí lọ wọ́wọ́ tó bá ti wọ́wọ́ ló máa jáde ibo ló fẹ́ gbà jáde no nígbà tó bá fẹ́ jáde àwọn tó gbé ní Dubai ṣé mò ń parọ́ ní ẹ comment now why we stupid people ó lè pa gidi wọ Amẹ́ríkà kó má jáde Amẹ́ríkà tẹ̀sí fún ẹ ní leverage tó bá wọlé òkò ní jáde ní 15 years mo ń wọ airport báyìí mo lè lọ sínú airport láti ó lè wọlé airport kó wọlé kán ya picture irọ́ ni o sọ fẹ́ nìyẹn pé kó kọjá security gate kó tẹ̀ sáré kó sáré lọ kó lọ sí Dubai kó lọ sí Spain kó lọ sí Ibiza £25 lọ fi wọ plane àwọn ọmọ tó lọ jó jẹ̀gẹ́lẹ̀ wọ́n ti lọ báyìí nísìn gbogbo wọn jẹ̀gẹ́lẹ̀ oyè yìí. Why are we like this? Àwọn sọ̀rọ̀ pé ká gba country so that Fúlàní ò ní máa wọlé àwa wọnú Celestial Church lógùn state ó gba sí fọmọ kékeré ó yà díẹ̀ ẹ̀jẹ̀ jáde ara ò dẹ̀ tayín because you are all evil people. Evil ni but it has to stop. Ọ̀nà tó lè fi stop ni pé ká gba country tá a bá sì wà nínú regional government 419 ní 419 ọ̀rọ̀ regional government ká wà ní regional government káwọn kan tún máa pakùrù pé we are Nigerians we are using the same passport animal ò fẹ́ lo passport anybody bá a ṣì ń lò torí àìtí gba country tiwa àwọn tó náà ti gba country bí àwọn ti ní passport tó ń lò mo lè sọ fún pé mò ń bọ̀ lẹ́mbásì láìpẹ́ ẹ máa rí mi láìpẹ́ ó kù díẹ̀ àwọn kan ní Koiki máa lọ máa mú ẹ mọ́lẹ̀ ẹ kọ́ mú mi mọ́lẹ̀ sọ́hùn ìyẹn máa fi dán ní ṣé Áfíríkà la wà ṣé mi wà láfíríkà pẹ̀lú yín because we are still a country so ti bá nẹ́ni tí mo fẹ́ ṣe lẹ́mbásì so mo ní lọ màá nítorí pé wọ́n máa mú mi mọ́lẹ̀ ẹ mú mi mọ́lẹ̀ ń gbà yẹn kẹ́ deport mi lọ́lẹ̀ bí ọba bọ́ ṣe bẹ́ẹ̀ bí ẹ rò pé Kenya ní bíbà tẹ gbé Nnamdi Kanu à ń sọ̀rọ̀ immigration policy ó wà important 4 Nigerians were jailed ọmọ Yorùbá ni wọ́n ti bẹ̀rẹ̀ wọn báyìí wọ́n dẹ̀ máa parí tenure wọn eléyìí ṣe àbẹ́gìsà but they will be looked after and they will reform prison ti bíbà yóò dàbí ti Nàìjíríà prison ti bíbà tún dájú ti Nàìjíríà gan lọ in terms of the country ike kékeré máa dùn gbádùn báyìí kódà wọ́n máa fún láyè kó máa kàwé a máa request fún ìwé a ní wọ́n á béèrè pé ìwé wo ló fẹ́ kó send ẹ̀ sí tó bá kàn ti send ìwé yẹn wọ́n máa check pé kó má jẹ́ pé gbaná nǹkan kan wà níbi wọ́n máa wò ó tó máa yẹ pé wọ́n ti fi kóòdù sí bó ṣe máa sá kúrò ní prison lélẹ́yìí wọ́n máa kọ́ lédè wọn no wọ́n máa vet. In the prison you are allowed to get people to send you a book. In the prison you can go to university. In the prison you can go to the college. Born bastard ó wà nínú Nàìjíríà ó sí nínú prison ó dẹ̀ rí kankan ṣe ó ti wà nínú prison nìyẹn ike kéré madu oúnjẹ mẹ́ta ló ń jẹ pẹ̀lú fruit ó dánjú wọ́n tó wà Nàìjíríà lọ tó bá sì kò gbọ́dọ̀ kú sínú ibẹ̀ because it is the responsibility of the British government to make sure that no prisoners must die while they are in the care of the prison. Even ẹni tó pààyàn wọ́n gbọ́dọ̀ wà níbẹ̀ tó jọjọ́ máa fi dé ni ìyẹn ló ṣe máa ń pẹ́ Amẹ́ríkà nìkan ló máa ń fún ọ ní injection láwọn state kankan mo kí gbogbo ẹni tẹ́ ń gbọ́ mi láti Texas. So why is it that we don't want an immigration policy that works and we want to remain in a country that has failed every single one of us, including myself? So bàbá kí tó yẹ sọ fún wa pé lọ́jọ́ iwájú ẹ̀yà oríṣiríṣi máa bá wa gbé. Shut up. Koiki àwọn Igbo ní bá wa gbé. Shut up. Kí ló mọ̀ tán pè ní country? Òde. Kí ló mọ̀ tán pè ní country? So èmi tẹ́mi gbé láàrin wọn ní bíbà. Ṣé ibíbà lọ bí èmi sí? It is immigration. You will go through the numbers of years, numbers of days, subject to whatever application tó bá gbé wọlé.
You have the right to change your application. You have the right to the laws of the country. But the law might disagree with you. EU. They left EU because people were using the European human rights law. UK, they like it. Because Toba dájọ́ ní UK, àwọn èèyàn gbé lọ sí EU. EU adé dájọ́ yẹn pé wọ́n ní right, ẹ fún wọn ní right. Bẹ́ẹ̀ lómi ṣe gbàwé ẹ̀ nìyẹn. Peter George ni, I used 6 million naira to bring my brother back from Nigeria from Dubai ní 2017. Ó máa san gbèsè tó jẹ́ ní. Èèyàn ló sọ ní, I used 6 million naira owó ìlú wọn. You will not be able to leave. Mo kí gbogbo ẹni tí a ń gbọ́ mi láti Uganda. Kábíyèsí Elédùmarè, Ọpẹ́yẹmí, wọ́n ní Uganda làwa ṣe lé sí. Ọmọ Yorùbá wà káàkiri all over the world. It's good. It is beautiful to explore the world. The world is a beautiful place. But why is it that we cannot return back home and do exactly what the others are doing? It's because Saudi King Tonowasi UCH, the UCH today is dead. Self-determination is an inalienable international right for freedom, security, prosperity to compete with advanced. When the world is moving, India is the fourth economic in the world today. What can we do? One in Australia, $27 billion in Australia and Pawole lórí education. India wà lára àwọn tó ń lọ síbẹ̀ jù. Australia wá ní no, ó ti ń affect àwọn máa reduce numbers àwọn students tó ń wá. Ṣé mọ̀ pé market nìyẹn fún Yorùbá nation. Àwọn tó lè lọ sí Australia tó tẹ̀ ó jì burúkú ẹ máa bọ̀ ní Yorùbá country tí kò ń ṣe education ní tá à ń rí gbogbo lab yín o tẹkùn smelly ẹlòmíì gbogbo gadget tẹ́ ń lò gadget táwọn bàbá yín lò nígbà tó ṣe tán ní secondary school àti university lẹ́sìn lórí kíní àwọn kan ti dá o àwọn bí Afẹ́ Babalọ́lá àwọn yẹn ti láǹfààní àwọn ti jẹun sókè àtàwọn private kankan bẹ́ẹ̀ but how many public I'm not talking about private public university learning the full standard air condition tó lè wọnú class báyìí tó tútù máa ra mú ẹ díẹ̀ ṣí torí inú òru tí ń bọ̀ kò dẹ̀ ṣe inú smelly ampit yín gbàtẹ́ ẹ̀ lo deodorant ẹ̀ dẹ̀ lo body spray ẹ̀ wá máa rùn gbòò nínú class nínú òru kò sí fan body odò àwa máa lọ pípì pákó ẹ̀ dẹ̀ ní break ìdí wà nísìnyí tó bá ti ṣe cigarette break ẹni tó bá ṣẹ̀dí láti Nàìjíríà ní cigarette break nínú lecture tó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ tó ń dùn you are having cigarette break mo ti ṣìlú lọ ìgbà tó máa ń rántí tó bá wá tákàn bá wá balẹ̀ tán tó náà gbàwé àwa ní Nàìjíríà will be great kò ní dá fún bàbá ẹ̀ bomb bastard ó ti gbàgbé pé nígbà tó dé ṣe ìdìwọ́ náà lára ń bú I was upset every day nígbà tó bá ti bá ṣe tán níbi iṣẹ́ tó ń dẹyin nù kí lè ń dẹyin nù fún wọn ní kò ṣe jẹ mọ́ breakfast ti tán ní 10:30 o dá gbogbo ẹnu ní o èyí tí wọ́n bá máa jẹ ṣẹ̀ṣẹ̀ dín ní o mo ní eléyìí ayé shut up. This is not Africa. This is an hotel. Lè wá jẹ gbèsè. Kí ló sọ brother mi wọ́n ní Mr. Koiki you are correct sir. I am in the United Arab Emirates for 12 years. Police will chase you because they are making money on their fines. I have people that want to meet police on their own. They are tired. Àní brother mi ibẹ̀ ló gbé kò ṣe brother tó tẹ̀lé ẹ̀hàn pé gbogbo àná ni brother. He left back to Nigeria. Ó lọ sọ fún wọn pé òun fẹ́ jáde wọ́n dẹ̀ fún ní bílẹ̀ tó bá ti san bílẹ̀ máa lọ ó san bílẹ̀ you are going nowhere. We are talking about a people. The Biafra country will be the best. There will be innovation. But you want to be in the southeast with Wike, with Opus Odima, all these criminals. The Arewa will be a better nation. We will then be competing. Taluma kọ́kọ́ send the space. Toma spend the parachute lọ sókè. Toma lọ gbúrúrú. Toma explode. Àtúnṣe mi. India have done the best by landing near the moon. Àwáṣí wà níbi ìdíre ṣanọ́rì. And somebody will tell you, oh, Yorùbá nation yẹn ó máa pẹ́ o. It will be about another 50 years. Ìwọ ló máa lọ dúró dè wá lọ́run. We will leave Nigeria with the truth that we are speaking every day. It is more than enough than the bullet. But Nigeria, as Obasanjo said, is sitting on the keg of gunpowder. Let's go back deeply into the discussion.
Because we are reviewing the 4 Nigerians, the Yorubas they are, that have been jailed in the UK for forging marriage certificate to allow 2,000 people to live in the UK. The UK government said, no, you can't do that. This will not be Oluwole. How many people remember Oluwole? I'd say Yoruba people are good in fraud. Some people are upset. It has specialized in here now. In your make and castigate our, we are good at fraud. But can we use the fraud to go and develop a nation? Yes, we can. Like Barack Obama. But no, you don't want that. You want to be doing a hand. In your last while, it could do for a little while, but we can do better as a country in the near future, which is very near today. The future is not tomorrow. The future is now, where we can make trillions on education alone. Australia, go and Google it. The platform. Australia is making 40 billion $27 billion. Not Australia. Okay, it was 40 billion Australian dollars. Australian dollars and one low, big Canadian dollar. But what converted pada? The dollar to America is 27 billion US dollars, not million, billion dollars. I want to long in Australia. Do you know how many Nigerians are living in Australia as I speak to you right now? Why do we want to be in a country that is holding us backwards? Because Buhari shut down the education system for 9 months, and it within the 9 months. It is time that the Yoruba wake up, regardless of your status, regardless of wherever you are around the world, and come and tell the truth that Nigeria failed. Nothing can change it. Not your INEC election, not APC, not PDP, not even Showore. I don't have to listen to Dele Farotimi. I have nothing to listen to him about. Because Elenu Shekele ni won, wa shenubai. Country. Let everybody speak that we don't want to be part of Nigeria. Conference and then we settle it. Ọmọlúàbí ni gbogbo wa. Ọmọlúàbí yẹn nísìn ó sì wà lára wa, but a ní rí ọmọlúàbí. Ẹni tó bá ní kíkọ́ ìkí fún ilé ọmọlúàbí, ẹ ní sórí ire táwọn fi délẹ̀ lérí. You are a bomb bastard. Ta ló máa fún ilé ọmọlúàbí? Kò ní sí ọmọlúàbí nínú movement yìí o. A máa tẹ̀síra wa lójú tán délẹ̀ ni. You are a bomb bastard. Tẹ́ bá wọ ọmọlúàbí ẹ̀ nígbà Yorùbá country, mo sọ fún yín. Pass mo sọ fún yín yẹn. Tẹ́ bá wọ ọmọlúàbí, kẹ́ lọ máa wà ní gbogbo family tí Fúlàní ò jẹ́ kẹ́ wọnú oko lọ. Ìbẹ̀lẹ̀ ti fẹ́ ọmọlúàbí. Ẹ jẹ́ kí n mú fídíò ìwọlé fún yín náà ká tó padà sí orí náà. Mo kí ẹ BME TV, mo kí ẹ brother mi dáadáa, kò ní bàjẹ́ fún ẹ. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko. Ẹnu iná la máa fi jà torí pé àìtí níbọn. Mo sọ fún yín pé ẹ fẹ́ mi ní gìtà 60,000. A kò fi ṣeré ọwọ́. Ẹ mọ̀ bóyá ó possible, bóyá kò possible. Ẹ gbéyàn jáde, owó flag la ṣe ń wá, ẹ fún wa lówó flag. A ní 1914 amalgamation fraud ni, kò sí nǹkan kan tá lè ṣe sí. Mo ń bọ̀ mo fẹ́ lọ mú fídíò kan wá ní láti lọ sórí history mi. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹgbẹ́ wọlé share button náà kí ló ń bà wá lẹ́rù. Fúlàní ò lè máa dún wòkòwòkò mọ́ àwa la máa dún wòkòwòkò mọ́ wọn. Ẹ bá wa share program, ẹ bá wa share kí la ṣe fún yín. Ẹ jẹ́ lọ mú wá jáde níbí báyìí. Once again, a very good evening. If it's your first time of joining us, you're more than welcome to settle in, comment, share, like. And yes, your objective might be different from ours. But to bá wá sórí platform àfi kí má rí ẹ, I will come after you. Torí mo mọ bó ṣe ń sọ̀rọ̀. Mo kí ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ìyá dáadáa, máa bá ṣe lọ. iSyn TV, Pavilion TV, àwọn méjèèjì yẹn, àwọn yẹn ń ṣiṣẹ́ lọ dànù. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. Mo sọ fún yín pé ẹ̀yin gangan lẹ ń ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀yin gangan lẹ ń bá wa gbé ọ̀rọ̀ Yorùbá nation. Àwa tá wà labroad, I can help yín lẹ́gbẹ̀ẹ́ ni. Ẹ imagine kí bàbá Lẹ́kìtì máa sọ̀rọ̀ fúnjọ́ mẹ́ta. Nǹkan máa ṣe wà náà. Ibo ní stream wà. Interface YouTube ní pàpà mi gẹ̀, okay, that's it here. Ẹ jẹ́ lọ mú jáde. Fídíò yẹn, ọ̀dọ̀ brother mi kan mo ti gbọ́. Mo sì mi tẹ̀ send kan náà ti ṣókò tí ṣe mo ti gbọ́ yẹn. I spend time to watch videos as well. Sometimes even 2 hours, 1 hour program. Èmi náà máa ń farabalẹ̀ wò. Yeah, no, kò tẹ́sí ti bàbá yìí. Yeah, video tí mo wà ní anonymous wò. So,
now ẹ jẹ́ wò bí ọmọ jáde lórí fóònù mi mo kí ẹ̀yin tẹ́ wà lórí Twitter space lórí MixLR mo kí Aláwọ̀ bàbá lẹ́ǹkan sí Akin Games ní Professor Banji Akintoye mention door-to-door awareness a gbọ́dọ̀ máa ṣe awareness kò jẹ́ akọ̀nà afẹ́ Yorùbá ní ṣàjókòó sórí orí online èèyàn mélòó ló ń gbọ́ wa lórí online àwọn èèyàn lówó láti ra data Ọlọ́run kò ṣàánú àwọn èèyàn wọ́n ti sọ wọ́n di poverty all over the place ta láṣẹ àṣẹyàn kankan àwọn olóṣèlú mọ̀ tán ṣe they are wicked they are evil they are monsters kí ló dé tí mo interface ṣe wá kò dé rí báyìí tẹ́lẹ̀ náà wà lọ́rọ̀ YouTube yìí ṣe wá rí báyìí nísìnyí tẹ́lẹ̀ tó bá ti gbọ́wọ́ sí wàá rí nǹkan tó ń wá àwọn fídíò tí mo ti wò ni mò ń wá popular video no. That's the reason why you gotta use software. Bàbá ti sọ̀rọ̀ jù ẹ ṣe sùúrù bàbá yẹn sọ̀rọ̀ then we come back again mo mọ bí tí mo ka ilé ìdè we want people to live with us but we want those that want to live with us to follow the rules of the immigration policy. Àwọn mẹ́rin have not followed the immigration policy and that is why they've been sentenced to the prison. I'm going to read more about it but ẹ ká gbọ́n tí bàbá yìí sọ. And I'm just playing randomly, okay? Kí lorúkọ president wọn tó ṣe yẹn gan-an? I think we should start from the beginning a little bit. So ibi ẹni bàbá yẹn ti sọ̀rọ̀ dáadáa. Tí wọ́n jẹ́ aṣojú orílẹ̀-èdè Nàìjíríà ní Philippines tẹ́lẹ̀tẹ́lẹ̀ olóṣèlú ni wọ́n ṣùgbọ́n pàápàá jùlọ apá abitẹ́mi máa ń fẹ́ lò ń bẹ̀. And this video is not for me, it's for my brother mi. Màá share link yẹn. Agbaletu TV Délé Adéyanjú lórúkọ ẹ̀ kọlọ bá wà pẹ̀lú brother he's doing very well and I love his program mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa kan tó send video sí mi pé Koiki just watch it kò ń ṣe gbogbo video náà lálẹ́ wò but I try my best let's listen. ọkọ ṣe kí wọ́n tiẹ̀ tó bírò èmi yìí inú mi wá máa ń dùn pé yes mo máa ń lè rí wọn lọ bá lọ́pọ̀ ìgbà láti fi kẹ́kọ̀ọ́ báwo ló ṣe rí nígbà tí wọ́n kò tẹ̀ pé gbogbo kíní ẹ̀ ti yí padà ṣùgbọ́n ọgbọ́n ọgbà yẹn wọn la ṣe ń lò lénìí. Mo kì í sà. Délé òkú iṣẹ́. Ẹ ṣeun sà. Inú mi dùn sí tẹ̀síwájú tí mò ń rí. Thank you sir. Nípa iṣẹ́ rẹ̀. Ìmọ̀ kún ìmọ̀, òye kún òye, ọgbọ́n kún ọgbọ́n pẹ̀lú akitiyan. Ó dá mi lójú. Tó ń jáde ṣe ń gbọ́ dáadáa. Ibi tó bá ga jù nínú iṣẹ́ yìí, ó débẹ̀. Àmín, àmín sà. Ẹ ṣé gan ni sà. Nínú interview kan tí mo ṣe fún yín dà pé the first one àti ṣe méjì the first one ẹ sọ̀rọ̀ nípa orin baba Victor Laya kan ìlú lè kò sówó lóde ọkùnrin kígbe. That was in 1956. ìlú lè kò sówó lóde wọ́n ní orin ọlọ́yà kan ní 1956 àṣà ìtẹ̀ tí rí kankan àṣẹ ìlú òtẹ̀ tí lé. Muke Spark Lizzy, Muke when silent listeners, Abdul Rafiu Muki, new to the platform, settle down, put your comment, ask question. Afolayan Muke, Mr. Ayo, Dada Muki, Iyami Dupe Agbola Muki, mo fẹ́ kí àwọn tí mo ti kí, Alabi Alasco Muki, orúkọ yín ló fẹ́ lọ jọ bàbá Alasco, bàbá Jasco, àwọn kìíní ẹ̀ dàgbọ́n gbà yẹn, Ọlánrewájú Táíwò Muki yawa, mọ́mí wa, Bísí Ṣódẹ̀kẹ́ gbogbo tó lúkálùkù yín ṣe fashion designer ní ní Nàìjíríà ló bà gbogbo business àwọn ìyá wa jẹ́ a máa padà sórí fídíò yìí Mr. Túndé Dáúdù mo kí yín then àwọn kan máa ń wà tí mo kí lórí Koikimedia Odùduwà ẹ jẹ́ ká kọ̀ kí wọn so that kó má dàbí pé Koiki ò dẹ̀ fojú pa àwa náà dẹ̀ kúkú wà ń bíbá yìí o bó ṣe ń ríngì lójoojúmọ́ náà ní ẹ̀kọ́ lọ́n kó ṣàánú keeps ringing never ending òun lọ̀rọ̀ Koikimedia. Mo fẹ́ kí àwọn tí wọ́n kí wa mo kí Àjìjàgbara TV ẹ bá máa slice program yìí Ògúndìran mo kí yín wọ́n ní ẹ kúṣẹ́ takunta ẹ̀yin là ń ṣiṣẹ́ o ta lè mí 25 minutes lọ́ fi ṣe awareness yẹn is more than enough òyìnbó ń ṣe more than just 10 minutes náà tó fi ń ṣe awareness mo kí gbogbo ẹni ta gégé o Ọlọ́run bá wà pẹ̀lú yín àwọn èèyàn ti comment dáadáa ní bíbá iná ẹ jẹ́ ká kí wọn sí bíbá iná tí àwọn èèyàn máa ń comment náà tọ́mọ náà Koiki dẹ̀ wá fojú pa gbogbo wa rẹ́ ẹ jẹ́ ń dìde fẹ́yìn tẹ wà lẹ́yìn mi kẹ́lẹ̀ rojú àwọn tí wọ́n wà lẹ́yìn mi yẹn torí pé bí ṣe ojú kan ní wọ́n block kò ń ṣe pé torí anything kákọ̀
kò sí nǹkan tá a máa ṣe sí. So àwọn tí ẹ̀ ń rí lẹ́yìn mi ẹ̀yin tẹ́ wà níbí báyìí tá a bá repost video yẹn máa rí wọn. So these are the 4 tí wọ́n mú sí ẹ̀wọ̀n tí wọ́n ń ṣẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́. There's nothing we can do to that. Mo kí ẹ Gani Olóyèdé wọ́n ní bàbá Ṣokotí again. Even tẹ̀lé gbọ́ fídíò yẹn bọ̀ máa lọ gbọ́ later. Mr. Abdullahi Isu Ìdòwú Táíwò mo kí ẹ dáadáa. Mo kí gbogbo àwọn tí Agége. Mo kí Mr. Káyọ̀dé Emmanuel GRO mo kí yín. Mo kí gbogbo àwọn ẹgbẹ́lẹ́gbẹ́ àti gbogbo àwọn tó ń ṣètò kó bá dáa. When are we going to start Yorùbá rally in the homeland? Láìpẹ́ láì jìnnà bàbá mi Abdulbasik mo mọ̀ pé ó ti wà lẹ́mìí wa pé ká jáde. Raphael Koiki the mentally deranged one bàbá ẹni the mentally deranged one ọmọ àlè Biafra torí àwọn Biafra tó bá ń lo picture Nnamdi Kanu tó green yẹn àwọn ni wọ́n ń pè ní dolls olórí burúkú ni wọ́n like Simon Ekpa olùṣe àwọn dẹ̀ lọ́ta Nnamdi Kanu tó fi jí gbé ṣẹ̀rá àwọn tó bá ti rí picture green background tí Nnamdi Kanu wọ white olùṣe olórí burúkú àwọn dolls nìyẹn bàbá ẹni mentally deranged olórí burúkú ọmọ àlè ní ògùn bẹ́ẹ̀ fọ ìpàpá àyàn mọ́ wọ́n ṣe orí níbi tó bá wà ikú gbóná máa pa wọ́n ni. Mo kí Mr. Túndé gbogbo àwọn orúmọlẹ́lẹ́ Yorùbá ló máa wọlé pa gbogbo àwọn fámílì ẹ̀. Fatai Dábírí mo kí ẹ. Jamiu mo kí yín ó lè bú mi o èmi náà àbúbà bẹ́ẹ̀ dáadáa ìbúdẹ̀ wà lẹ́nu èmi náà so màá bú ẹ dáadáa. Ẹ jẹ́ ká padà sórí fídíò yìí ká kẹ́kọ̀ọ́ díẹ̀ lára tí bàbá yìí sọ torí pé bàbá yìí sọ pé ibi tá a gbọ́dé ni pé ní 1956 wọ́n ní ìlú lé o kò so mo kí ẹ Viking kò sówó lóde ìlú àṣẹ ìlú òtẹ tí lè àṣàṣẹ mẹyẹbọ lápò ni. Mo kí ìyá mi Rẹ̀mí Lẹ́kún mo kí gbogbo ẹ̀yin grandma ẹ̀yin sisters mi tó yẹ pé fine woman nìyí Nàìjíríà ẹ̀gbọ́n kan tí bọ̀bọ̀ tó ń jẹ́ ẹ̀ṣẹ̀ tó pe àwọn Nigerians ó náà ṣẹ́wó ni gbogbo wọn ṣé gbogbo wọn á la ṣẹ́wó kò ń ṣe gbogbo wọn condition Nàìjíríà ni. Àbáyọ̀mí mo kí ẹ wótòwótò lọ́mọ àgbà àìtí ní irinṣẹ́ bọ̀ lórí platform yìí wòtòwòtò lẹ́ máa gbà ẹgbọ́n sókè bàbá wa. Ẹ wá sọ yí àti rẹ́kọ̀d Nàìjíríà tó dàbí 56 àbí nǹkan lẹ́kọ̀ọ́. Iṣẹ́ 66. 50. No, 63. 63 ni rẹ́kọ̀d yẹn jáde torí ó ní nǹkan tẹ́ ẹ sọ tó rọ̀ mọ́ rẹ́kọ̀d yẹn. Now ibi tí mo sọ wá fẹ́ mú ìbéèrè mi pẹ̀lú ilé mi ni tí bàbá Victor Ọláìyá tó ń bá sọ pé ìlú lè kò sówó lóde ní 63 tàdé sọ pé ìlú lè kò sówó lóde ní 2024 ṣé lóòótọ́ ni ìlú. Advert nǹkan máa ń bí àwọn èèyàn náà ni pé wọ́n pa owó lórí social media mélòó náà ń pa lórí social media. tàdé sọ pé ìlú lè kò sówó lóde ní 2024 ṣé lóòótọ́ ni ìlú lè 1963. Ó lè ń bà yẹn náà ní nǹkan tó fi ń sọ pé ó lè ní pé àfojúsùn wa kọ́ là rí. ní 63. ṣé ní 1960 gbà tá a bòmìnira gbogbo èèyàn ló ní èrò wípé kò sí ìlú kan tí ń bẹ ní Áfíríkà tàbí ilẹ̀ èèyàn dúdú tí ó súnmọ́ Nàìjíríà. Gbogbo èèyàn ló lérò wípé tó bá ní ìràwọ̀ kan ń bẹ lójú ọ̀run nílẹ̀ Áfíríkà bí Nàìjíríà ni ó jẹ́. Nítorí 1960 yẹn ṣe láwọn ìlú tí à ń sá lọ sí ìdá ń jápa lọ ẹ̀yìn wa náà wà. Now Malaysia. Bàbá wa yìí sọ pé àwọn ìlú tá à ń jápa tó fi di pé àwọn mẹ́rin ti wà nínú ẹ̀wọ̀n lénìí ẹ̀yìn wa ló wà even including the United Kingdom. Kí ló wá ṣẹlẹ̀? What went wrong? Ẹ jẹ́ gbọ́ díẹ̀ sí. Thailand, Tunisia, Korea, Singapore, Thailand ẹ̀yìn Nàìjíríà ni wọ́n wà iwájú la wà gbà náà. Àfojúsùn wa nítorí ibi tí a ti bẹ̀rẹ̀ ni pé ẹ̀sìn wa yóò máa lọ níwájú. Ṣùgbọ́n bàtí ó fi di 63 lẹ́yìn ọdún mẹ́ta a ti rí i pé ìpìlẹ̀ ti ń yẹ̀. 63. Òpó ti ń yẹ̀. Àwọn tí ó yẹ kó ṣọ́ olè àwọn kan ti ń jalè. Reason tí mo ṣe ń break ẹ̀ because èmi kọ́ mo ní fídíò ìyàwó Esther Wetuga JP mo kí yín bàbá mi Sulaiman Turayo mo kí yín Mr. Perry ni I know that music ìlú lé o kò sówó lóde àṣèlú òtẹ̀ tí lè nígbà yẹn. So when things have been going bad ẹ̀sìn tó yẹ kó lọ síwájú ó wá ń padà sẹ́yìn and then ẹ̀yin kan sí ẹ̀sìn wá ń sọ pé we are mentally deranged
and you are shouting, come back home. Let us wake up. Nigeria is not meant for us. Àwa ìran ọmọ Yorùbá. Bàbá gbóhùn sókè díẹ̀ sí tó ní mo fẹ́ padà sínú àwọn àǹkà lọ́wọ́lọ́wọ́. Kó ṣọ́ olè, àwọn kan ti ń jalè. Àwọn tó yẹ kó dájọ́ òdodo, àwọn kan ti ń ṣàìṣòdodo. Àwọn tí agbójúlé, wọ́n ti bẹ̀ sí ṣe rádaràda. Ìlú ti wá bẹ̀ sí ilé. Ìlú ti wá lé ní 1963 ju bó ṣe jẹ́ 1960. Àtàbá wá fi wétò ní kò ṣeé sọ. Kò tẹ̀ sí a ṣe lè fi wéra wọn, wọ́n jìnnà síra wọn. Tá bá ń sọ̀rọ̀ nípa corruption sir, Festus Okotie-Eboh nínú documentary kan tí mo wò rí wọ́n ní tá bá ń sọ̀rọ̀ nípa symbol of corruption òun gangan ni wọ́n mú pé nígbà náà lọ́hùn. tó rọrùn ní minister of finance tó bá ń lọ gẹ ẹ mọ̀ pé corruption. aṣọ ẹ máa. ẹni tẹ́wà lórí Instagram ó ti pé 1 hour ẹni bínú ni a máa lọ a máa jáde padà. wọ́n ní Festus Okotie-Eboh wọ́n ní tó bá ń lọ ẹ̀rí symbol of corruption ṣèbí bá ṣe ní wọn léde náà nìyẹn. We are all seeing all these politicians and we can see symbol of corruption. But nobody wants that to stop because of the immigration policy that has favored them and has worked against millions of Nigerians around the world. As I welcome you into the program, we are just 1 hour left to the end of this transmission. Kò ní ju 3 hours lọ. Èmi ò lè ṣe program short hours. It's minimum. We were doing 5 hours, but we shut it down to 3 hours, and we cannot take it further. If you cannot watch it, download it. If you cannot download it, ẹ kàn gbọ́ díẹ̀ tẹ́ bá lè gbọ́ nínú ẹ̀, ẹ fi tó kù sílẹ̀ fáwọn tó lè gbọ́. Now, it is quite possible that difficulties may arise from any of the other parties that we must negotiate with in this matter. But we must keep a cool head, orí wa gbọ́dọ̀ tutù, and lead in working out sensible and compassionate solutions with all concerned. A crucial factor in all this, in no doubt, be speedy in the making of our transitional immigration laws. Transitional immigration, kí ni mo pè é? Òfin. Ìyẹn ni UK government ṣe ń sọ, according to the Home Office Twitter handle, àwọn tí wọ́n jẹ́lì fún sham marriage gang. Wọ́n ní, those who abuse our borders will be brought to justice. So ẹ jẹ́ ká ka kí ni wọ́n ṣe gangan. Àwọn tí wọ́n fẹ̀sùn kàn yìí tó fi jail for 13 years in total. 4 jailed after forging more than 2,000 marriage documents for Nigerian nationals. The Home Office said the 4 made fraudulent European Union settlement scheme applications for Nigerian nationals between 2019 and 2023. They were all sentenced at the Woolwich Crown Court in Yelano Tuesday. Orúkọ wọn lọ báyìí. Clockwise, ẹ̀yin ò ní rí wọn, but àwọn tó wà lórí. Okay, let's do this with just a quick one. Ó dà pé laptop yìí ṣe ní power cell there. Just to flash the face across fẹ́yìn tí ẹ wà lórí other platform. Kó tó rí pé a máa repost the video yẹn later. If you're new to this platform and you're asking, what kí ló máa ń sọ lórí platform yìí? All we discuss here is Yoruba Nation self-determination. So àwọn mẹ́rin tí à ń sọ̀rọ̀ yìí, these are their faces for the benefit of those of you that probably, So ojú wọn lè rí yẹn. There are 4 people. There could be people that you know, I don't know, but these are the 4. So I will leave the face like that while I'll continue reading through. So clockwise, left to the bottom right. Abraham Alade Olarotimi Onifade, 41 years old. Adekunle Kabil, 54 years old. Abayomi Aderinsoye Shodipo, 38 years old. Nosimot Mojisola Badamosi, 31 years old.
4 people have been jailed after forging more than 2,000 marriage certificates to help people live in the UK illegally. Abraham Alade Ola Rotimi Onifade, 41 years old, Abayomi Aderinsoye Shodipo, 38 years old, Nosimat Mojisola Gbadamosi, 31 years old, and Adekunle Kabil, 54, were all sentenced at the Woolwich Crown Court in London yesterday, Tuesday. The Home Office said the 4 were part of an organized criminal group that made fraudulent European, known as the EU Settlement Scheme, applications for Nigerian nationals. They carried out the enterprise between March 2019 and up to May last year, and were also found to have provided false Nigerian customary marriage certificates and other fraudulent documentation to help applicants remain in the United Kingdom. According to the investigation from the Home Office in the UK and Lagos, found more than 2,000 false marriage documents were facilitated by the group, who themselves were Nigerian. The Home Office Chief Immigration Officer, Paul Moran, said these groups were absolutely prolific in their desire to abuse our borders and have rightly been brought to justice. They've abused the borders. How many people tó wà ní Nigeria lẹ́nìí tí a dẹ̀ mọ̀ pé wọ́n kì í ṣe Nigerians, and nothing has been done? And yet they continue to abuse our borders. Àwọn làwọn tó ń ṣe jàǹbá fún wa, from the port authority to the sea to the space to everything that you can think of within the southwest. Àwọn ló ń wọ ọ̀kadà fún yín, ẹ mọ̀ wọ́n, ẹ kàn ń gún ọ̀kadà yẹn pẹ̀lú orúkọ Jésù àtànábì pé ẹ lọ ẹ padà. These are the reasons why we are now saying, under the leadership of Professor Adebanji Akintoye, that for us to leave Nigeria, we need a good evolved immigration policy, so that gbogbo àwọn tó fẹ́ ṣe jàǹbá fún wa, àwọn tó fẹ́ ṣe wá ní ewu, àwọn tí wọ́n fẹ́ ṣe wá pé ká má lè tẹ̀síwájú nílẹ̀ wa, we can use our immigration to stop them, just like the UK has done with these 4 Nigerians and Yorubas. As with many gangs we encounter, their sole priority was for financial gain. I am delightful that my team was able to intercept their operation, and I hope these convictions will serve as a warning to unscrupulous gangs who exploit people's desperation to remain in the UK. Tí UK bá ṣiṣẹ́ tó jẹ́ kó ṣe, tí Nigeria bá work, ṣáwọn èèyàn máa fẹ́ wá gbé nílùú yìí? Ẹ bá ń fi sínú comment section. I'm sure ẹni tó bá fẹ́ wá gbé bí àkókò kàwé kó padà, just like it was done the previous day. Mo kí bàbá wa Ọlọ́run Yẹmí, ẹ ṣé gan ni sir. We will continue to work tirelessly to secure our borders. Irú nǹkan tá a fẹ́ nìyẹn lọ́jọ́ iwájú, ká secure border wa, ilẹ̀ wa, and clamp down on the gangs who prey on vulnerable people to make money. Onifade from Gravesend in Kent and Shodipo from Manchester were both found guilty of conspiracy to facilitate illegal entry into the UK and conspiracy to provide article used in fraud. They were jailed for 6 years and 5 years respectively. Badamosi from Bolton was convicted of obtaining leave to remain by deception and fraud by false representation and sentenced to 6 years. Okay, ẹ ṣé gan ni ìyá mi Ewetuga, ẹni ti send owó fún 10 monthly donation. Okay, ẹ ṣé gan ni. Kabil from London was found guilty of possession of an identity document. Ẹ rántí pé mo sọ pé identity theft wọ́n fi ń ṣeré nílùú yìí, but òun làwa fi ń ṣeré. Nigeria took our identity and we left it like that. I'll open the phone line for the last 1 hour after this discussion. Kabil from London was found guilty of possession of identity document with improper intention, but was clear of obtaining leave to remain by deception. He was jailed for 9 months. So that is about them. And now
like I said, it is just that it coincides with the immigration discussion that one sheni or the platform one. And since it's a news that is already out there in the public domain, okay, ma check it. Yawa Esther we took about the program. Let's finish this part. Then I open the phone line. The program seems to end at 8 o'clock so that I can have a bit free of time as well myself. Welcome to the platform. A crucial factor in all these will no doubt be speed in the making of our transitional immigration laws, especially immigration laws spelling out guarantees of protection for non-Yoruba former Nigerians on our soil and for their families. The country cannot protect àwọn ẹ̀yà. I'm not talking about the criminals that are going to be with them, because those ones are my deep pẹ̀lú. But àwọn tá jọ ń gbé before Nigeria is dissolved, they amalgamate. There is no way. Lè gbé ní country tí kò ní sí àwọn ẹ̀yà míì nínú ẹ̀, kò possible. Lè dá ṣe country. Country ò kì í ṣe yẹn. Country is for the people that speak the same language. But you expect to have foreigners, and the people that have lived with us will become foreigners, but with a kind of, respect. During the Nigeria era, and Nigeria will collapse, Nigeria will dissolve, Nigeria will be de-amalgamated. Special one, Mokinyi. Eni Baba Koiki, I am happy to join you here again, and I'm happy to see you as well. Mokinyi Baba Tony Adegun. Like I said, we'll appreciate every single one of you for the time, because Koizi Kejoko no. Keto about 2 hours. Keto lo gbọ́ sọ̀hún. Kazeem Suleiman Moki Fọlọ́runṣọ́, Moki Grandma First Bank. I don't want to mention her name because I talk about her a lot, and I'll just leave it like that. 1 minute tí mò ń dárúkọ. Moki gbogbo ẹ̀yin ìyá wa, gbogbo ẹ̀yin tí ẹ ti ràn wá lọ́wọ́ tẹ́lẹ̀. Àwọn ọmọ tó ń pè ní jàǹgbàrà. Ìjàǹgbàrà ò ṣe fọ́mọ kékeré. Ẹni tó ní àyà. Tó yẹ pé àyè gbọ́dọ̀ kí òun ni mò ń prepare yín fún, because a máa kúrò whether they like it or not. Negotiation máa wà, diplomacy máa tẹ̀lé, awareness máa tẹ̀lé, rally máa tẹ̀lé, guitar máa tẹ̀lé. Many other things will follow as well. But don't let anybody. Okay, account yẹn àkín pè lórí social media, but ẹ bá pè mí lẹ́yìn, I will give it to you. And I will not give you my own personal one. I'll give you the account. First time from Texas. Baba wa Ojoro fi o. Ẹ máa ti busy gan nìyẹn, tẹ́ fi ráyè rí wa. Bó ṣe ti gbọ́ Koikimedia tẹ́lẹ̀ rí, àbí gbọ́ mi tẹ́lẹ̀ rí, bí ẹ kò pàdé wa rí. Torí àwọn èèyàn gbọ́ mi tẹ́lẹ̀ rí, this is the first. If this is your first time of joining this platform, or maybe recently, tó yẹ pé bí àánú ọdún ilẹ̀ ṣe darapọ̀ mọ́ wa, let me know in the comment section. Let me appreciate you. Because for you to determine to listen to this platform and start to convince people, one man sọ̀rọ̀ sí yín gan, especially with me, they will tell you all kind of things. Believe it at your own. Believe it at your own. But one thing is, Yoruba nation, I want if you see it. And I'll just leave it like that. And I'm proud of myself. Even if people are not proud of me, I am proud of myself. At least. Not before Yoruba nation, no. For me to have lived in this society for as long as I've lived, I am proud of myself. And I'll just leave it like that. I'm proud of myself. So it's easy to go abroad. Whether my mom was here to pilot us and guide us is a different thing. She guided us to pilot us, but only by us. So we're proud. Okay, brother, I am not here for long. I've not been here for too long. Okay. Sharing topic ni pé ẹ lọ sọ fún wọn pé rọ ni o. First time to join in from United Arab Emirates. Mo ń bọ̀ ní UAE láìpẹ́. Ó lè má jọdún yìí. Mo ń bọ̀ tí bá ti wà ní UAE máa pè yín pé mo ti wà nulẹ̀. A jọ ṣe fàájì. A lè ṣe rally o torí wà aláwọ̀ yẹn. Bá jókòó nínú restaurant, a jẹun, a ya picture. I'll be coming down.
plan to take a tour, hopefully sometime next year. Africa ni mo ní lọ. Mama, don't pay. Africa ni mo ní lọ for now. Mo ní lọ Africa. Ẹ̀yin náà lè gbàdúrà kí n lọ sí Africa now. Ẹ̀yin náà ní gbàdúrà kí n lọ sí Africa. Ẹ̀yin náà lè gbàdúrà pé Koiki ó yá máa lọ sí Africa. Ẹ má bínú, mo send message yẹn kan ni. Ẹ má bínú sí mi. I'm sure you will not want me to go to Africa for now. Let me open the phone line. Let me hear some of you as well. Based on it that is so, mo fẹ́ kẹ́ wà honest. Video time play ti bàbá yẹn, ó ti yé nǹkan tí bàbá yẹn kàn sọ pé things change in Nigeria. I don't want to use too much of that video because it's not my video. For dinner with Baba Igboho project, is it $100 Canadian for some of us coming from Canada? It will be just a little bit different, but it's £100 equivalent. Wow. Àwọn kan fi wá láti Canada, ó yẹ ká ṣí fìlà fún yín ni o. Ṣòro owó tẹ̀ máa fi wọ plane kẹ́ tó dé bíbáyìí, kò ń ṣòwò kékeré. So it will be ẹ má bínú, message ẹ wá important. Kí ló tún ṣe ń bẹ̀rẹ̀ nísìn? Ẹ má wọ̀rí lọ́jọ́ iwájú màmá sọ fún yín. Ẹ̀yàn kí mi náà gbọ́dọ̀ ní my own personal life. So this is not for public consumption. Yeah. So yeah, ẹ̀yin tẹ́ ń bọ̀ láti Canada, I think it will be about $120 Canadian because pounds yẹn ní agbára gan tó strong gan. But kò sówó tí kò ká Elédùmarè. So if you're coming from Canada, ẹ pè mí ká tún sọ̀rọ̀ dáadáa, because that's a long journey for people that wants to be here. Ọkọ ìyá ti wà pẹ̀lú wa láti 2020. Ta ló bá mi bẹ̀rẹ̀ ní 2019 nígbà tí mo bẹ̀rẹ̀ Yorùbá Nation? Mo fẹ́ gauge àwọn mélòó lọ. Then the phone line is open. Number tẹ máa pè sí, mo rẹ̀ tí èmi ni máa ní kọ́ bá ń fa account number síta láti fi ràn wá lọ́wọ́. Ẹ support platform yìí. Mo need owó tó pọ̀. Owó tó pọ̀ gidi lèmi need. Èmi ò ní. Àwọn kan nínú àwọn need owó. Àwọn lè má bí gbogbo yàtọ̀ síra wa. Àwọn tó náà wọ́n ní ìdòwò mọ rísì táwọn ṣe náà wọ́n ní ìdòwò. Èèyàn lè máa ṣe Yorùbá Nation kó náà wọ́n ní ìdòwò. Èmi ní ìdòwò. Mo dẹ̀ ń bẹ̀ yín ní àṣàkọ. So àwọn tó bá náà wọ́n ní ìdòwò, àwọn náà mọ rísì tó ṣe náà wọ́n ní ìdòwò. Àwa ní ìdòwò. A ti gba £17 lára flag tá náà máa ṣe. Mo tẹ̀ rántí tan iná ilé, but at least iná ilé sharp dáadáa. So èèyàn méjì ti fún wa lówó. Mo lè dárúkọ àwọn méjèèjì, àwọn regular wa ni. Kò mí ìpẹ́yìn náà tẹ́ fẹ́ fún wa, ẹ̀ ní fún wa. Wọ́n ní kí n dárúkọ wọn bọ̀ Ṣẹ́gun ọ̀nà. Ó fún wa ní £50. Èmi tẹ̀rọ pé mi mo lówó yẹn. Ọlọ́run ló ní kí wọ́n lọ ka message. It's for the flag. Ẹ gbọ́dọ̀ máa indicate tẹ́ bá send message sí mi o. Ṣé tẹ́ bá send owó tẹ́ sọ pé flag ni, èmi á ná o. Ṣé ń bọ̀ láti Germany? Bàbá wa Kínwálé. Ṣé bàbá wa Kínwálé tó máa ń pè ẹ́ pé Koiki ó ti tọ́jọ́ mẹ́ta tí mo ti gbóhùn yín o? I'm not sure. Láti 2019 làwọn kan ti follow Koikimedia. Bẹ́ẹ̀ ṣe máa contribute ní account number mi lè máa send ẹ̀ sí. Àròlé oní account number mi lọ́wọ́. Kátẹ̀ raise owó láàrin ara wa. Kátẹ̀ tó máa wá big donation. Ògo Odo Yorùbá àbúrò mi dáadáa kò ní bàjẹ́ fún ẹ. So ẹ jẹ́ ká push ẹ̀. Bó tẹ̀ jẹ́ the first 500. Ẹ tó bá ní a fẹ́ jẹ owó yẹn, ẹ fà wọ́n sílẹ̀, òmùgọ̀ ni wọ́n. Because people don't understand what we are fighting for. And tó dẹ̀ máa da tó máa waste time ẹ̀. Sparkleys ní 2021 làwọn join. So ìrìn àjò yìí olúkálùkù máa join. Àwọn Comrade George Akínọlá ti ń ṣe Yorùbá Nation ní 2017. Ẹ jẹ́ ká gbọ́n sọ nígbà yẹn ká wá bẹ̀rẹ̀ sí pè wọlé. Nọ́mbà tẹ́ máa fi pè wọlé ní +44. Ẹ save nọ́mbà yẹn as a studio line. Tẹ́ bá ti fi sí kódà bó jẹ́ £10 ni. Ẹ sọ pé Koiki máa ná o, owó flag ni o. Ìyẹn kọjá owó tá a máa ná. Ọlọ́run ní ṣe wá lólòṣì. À ń ṣe Yorùbá Nation mí pé ká jẹ́ lóṣì. Mo sọ fún yín, à ń ṣe Yorùbá Nation kò sọ wá lólòṣì o.
but èmi máa béèrè owó but mò ń bẹ̀ yín ní àṣàkọ bàbá wa Jamiu ẹgbọ́n sókè sà so flag méjì la fẹ́ ṣe a ti surprise ẹ̀ fúnra wa ní the last time mò ń bọ̀ sà ńlá àti kékeré fúnjọ rally ẹ máa rà ní London ni o not price ti ẹ bá mi ti ìtẹ̀fín gbọ́ mi nulẹ̀ sà ó ń reflect wọnú ilé ká gbọ́ nǹkan tẹ́fẹ́ bá wa sọ torí gbogbo yín lẹ ní ọgbọ́n jù èmi lọ ẹ jẹ́ kémi náà jí ọgbọ́n yín lò ẹ jẹ́ ń jẹ́ ọgbọ́n yín lò torí ọgbọ́n lọ́gbọ́n lọ́nà fi dá lé Ifẹ̀ ẹgbọ́n sókè sà. bẹ́ẹ̀ni ẹ kó ètò ni ẹ sà àmì Jésù àmì Jésù kò sí. bẹ́ẹ̀ bọ́lá jẹ́ strength yín Ọlọ́run ló ń strength ẹ̀dá tó fi ṣe gbogbo lẹ́yìn ṣe yẹ lọ́sàn lóru lálẹ́ Ọlọ́run ẹ send account number yẹn yíta nọ́mbà lè fi sí àṣẹ sí yín. so that kọ́ má dàbí pàwọn ẹ̀ma ní àgbà tó ti ní àmà ṣe 500 àwọ̀ olówó 500 ẹ jẹ́ ká jọ jò papọ̀ jù papọ̀. mo fẹ́ káwọn èèyàn wá try yìí láti support irú nǹkan tẹ́ ń ṣe yìí tí a bá lè support díẹ̀díẹ̀ àdébítà lọ. ẹ wo ọmọ tó jáde ní president jọmẹta ìṣe gbọ́ ìtọ́nà dá fún ní june last week. mi ò tẹ gbọ́. ṣe gbọ́ ìtọ́ dá fún. brother mi dáadáa mo follow ẹ mo gbọ́. owó tó dá fún is over 90 million. ṣé ní ẹ má dárúkọ ṣé ní UK tó lọ sí ṣé ti UK. 6 months holiday. ṣé ní UK. 6 months holiday Nàìjíríà. èwo nìyẹn kẹ. ok yẹ ká má dárúkọ yẹ mo ti mọ̀ yẹ 100 million lọ́dá fún. 100 ni kò ń ṣe 90 100. ẹnu ẹ wò. mo ti mọ̀ tẹ́ ń sọ àwọn tó yé ó ti mọ̀ tẹ́ ń sọ. kí ni yìí bẹ̀. òbí tó ń kówó sí ní kí ni tó ń ṣe big brother Nàìjíríà. owó wà lọ́wọ́ Nàìjíríà. ó wà fẹ́ ṣe Yorùbá nation ni àwọn tó lówó yẹn wà àwọn tó lè fún wa ní 10 million tó máa ní Koiki gbẹ́nu sàn gba 10 million yẹn kó lọ máa lò fún nǹkan tó fẹ́ lò fún but we see what it goes. wọ́n ní interest brother wọ́n ní interest kò ní bọ́ ọ̀bẹ ṣe wọ́n ní interest. kò ní sọ àwà kò ní rẹwà ẹ ṣe gan ni màá send the details ẹ sí yín. ó náà wọn kúrò lẹ́yìn Yorùbá nation ojoojúmọ́ ni mò ń bá sọ̀rọ̀ a ti sọ̀rọ̀ kọjá lẹ́nu ẹ ṣe gan ni gbogbo àdán la máa ríra yín tẹ́ wà London mo bẹ̀ yẹn fàyẹ́lẹ̀ ní 12 ẹ̀gbọ́n mi Yẹmí Fátókè ní 2020 làwọn darapọ̀ mọ́ mi báwo lẹ lòmí ṣe pàdé mi ṣe ẹ̀kọ́ rí pé ìhun lílé tó ń sọ yìí kẹ́ I believe in it but later ó bẹ̀rẹ̀ sí yé yín díẹ̀díẹ̀ bó ṣe máa yé àwọn tó kù náà nìyẹn I expect pé kí gbogbo nígbà tó bí gbogbo wa sínú ilé kan náà díẹ̀díẹ̀ bàbá kí tó yẹ jáde Ìgbòho tẹ̀lé Ìbà Gani Adams náà ṣì ń ṣe bọ̀ tó yẹ yín bọ̀wọ́kọ̀ ẹ̀pọ̀ ọ́fíìsì ẹ̀yìn díẹ̀ ni bọ́lá àkọ́ wọn mọ̀ ṣe èmi ò dẹ̀ láìkí máa bú wọn torí I love him I respect him but we just hope that tábà ti sọ pé ó ti rẹ́dì kọ́ máa fi sẹ́yìn wọ́n máa yẹ pé wọ́n máa wà lẹ́yìn wa àwọn máa lọ níwájú àwọn kan náà máa kọ́ rí ibà ni kò lead o àwọn kan náà àwọn presenters wa wọ́n yẹ máa ń sọ̀rọ̀ sí bangba mi but again I mean, I travel with him to Akoko, so it's somebody that I know very well, but I leave it like that. So, ẹ pè wọlé ká fi parí ètò yìí, ó ṣe ní about 30-something minutes. So, if not, I will just be reading the comment. And then, like I said, ẹ̀yin tó bá mọ àwọn tí wọ́n mú yìí, there's nothing we can do. Nigeria happened to them. Ṣé a lè sọ bẹ́ẹ̀? Ṣọ́rọ̀ yẹn right? Àwòrán olè Odùduwà kì í sọ pé Nigeria has happened to them. But in a way tí kò jẹ́ kó happen sí wọn ìyá mi Esther àjùbágbájọ bẹ̀rẹ̀ ní 2019 so when we started the campaign maybe I should take us back a little bit before we wrap it up because mo ṣe ní just about 30-something minutes kó tó di pa àwọn ọmọ Oòduà náà máa wọlé dé ìyá wọn tí ogbón ti ṣe fàájì lọ mo ṣe Yorùbá Great TV Great Yorùbá Nation I am so pleased pé 2019 lórí Facebook bàbá wa Tèmídayọ̀ Dennis Omitogun wọ́n ní we have been in Yoruba nation since 1975 but have been suppressed by the elders ṣẹgbọ́ àwọn bàbá yẹn ti wà nínú ẹ̀ ti pẹ́ but bí àṣà bàbá Èkìtì in táwọn àgbàlagbà fi ń jẹun ní Yoruba nation so people also looked at it like àwọn Koiki a máa gbádùn gan-an wọ́n kàn ń dáwó sí lọ́wọ́ but in tẹ́yìn ò rí ni pé we have turned around things a lè má tí make as bẹ́ẹ̀ ṣe fẹ́ èèyàn kan ní I know this guy beside this lady kò sẹ́ni tó ní mọ̀ wọ́n you go know somebody now like ta ló mọ̀yàn ní London mo tẹ̀sí yọ picture wọn kúrò kò
kó má dàbí pé àwọn ni mo wá gbé wá sórí kiri, but there's nothing I can do. Thank you so much, Mr. Shonobi. Àwọn tó mọ̀ wọ́n, but again, they've gone to serve their sentence. They've not killed anybody, but they've committed crime. And they will, look, it's mo fi like ìlú yìí nìyẹn. Kódà wọ́n lè jáde gan, kọ́ máa rí wọn deport mọ́. Mo mọ àwọn tó ti lọ sí prison. I'm not talking about Adenka grandson. Àwọn tó lọ sí prison, they do very well. And they have good jobs. So, do you remember what makes you tread Koikimedia? Bí wàá tí mo ní fẹ́ jó high commission ni, tí gbogbo wọn gbé ńgbà yẹn, tí mo ní máa jó Nigerian high commission. The guy beside that lady is from Ikene. Máa ká tẹ̀ tún máa go to that details. Ẹ jẹ́ ká fi lẹ̀ bẹ́ẹ̀. Ìyá mi Ṣábùnrin ló wà ń bẹ̀, ìyá mi Ṣónúbì, ẹ jẹ́ àfi wọ́n lẹ̀. Nigeria happen to them ni. Because tí Nigeria bá ṣiṣẹ́, kí ni mo fẹ́ máa pariwo pé Nigeria is not good? Ṣé lẹ́yìn kan máa ní kí n shut up? But Nigeria failed every one of us and it stopped to work. And exactly what we are trying to say is that, look, àwọn kan ní gbantá wa ń ṣe, àwọn kan dẹ̀ ní, àwa náà mọ̀ yẹn náà, èmi nígbà tí mo kú lórí. I don't expect everybody to follow, but I want everybody to be knock. Mo fẹ́ knock anybody. Because tá a bá knock ara wa, ṣẹ́rí tẹ́ máa sọ pé a máa bára wa jà ká tó débi tá à ń lọ yẹn. Ọ̀rọ̀ tó dání. Torí tá a bá bára wa jà, báwo la ṣe fẹ́ bára ara àtajà? Ibo nísìn ló dúró báyìí nísìn, already láti bá wa jà. Tá a bá lọ slack. Àwọn bẹ́ńdẹ́lá ìfẹ́ bá wa jà. Àwọn ilé ìfẹ́ bá wa jà. Ilé ìfẹ́ bá wa jà. Ará àta fẹ́ bá wa jà. European fẹ́ bá wa jà. And at the end of the day, all we can do is come together. Okay, kí lẹ́yìn fẹ́? Àwa fẹ́ regional government. Ṣé ṣó pé regional government yẹn? But a ṣe máa wà ní Nigeria is a stepping stone. Kí ló dé tá ti fẹ́ wà nínú stepping stone Nigeria? Tá a pull it out together. Ibi tí a ti ní misunderstanding pẹ̀lú ra wa nìyẹn. Àwọn kan dúró bẹ́ẹ̀. Àwọn ní ẹlẹ́gbẹ́ APC, ẹgbẹ́ jẹun sókè. Ìyá mi Ìyábọ̀ Olúbùnmi ẹ ṣé gan ni. Yusuf Fatai mo kí yín. Àwọn ní no Tinubu là ń ṣe o. Àná ó da bẹ́ẹ̀ náà. Àṣàkẹ́ TV show mo kẹ́ ìyá mi dáadáa. Yes. Wá àtàṣàkẹ́ wọlé ní ikú gbàgbé àrùn gbàgbé ẹ̀. Mo láti stop program láti ṣàlàyé nǹkan kan fún wa. Àṣàkẹ́ pè mí pé Mr. Koiki, àwọn èèyàn dẹ̀ ní tẹ bá ń ṣe program, tẹ bá ní káwọn èèyàn support, wọ́n máa ń support, but support èmi mọ̀. Àbọ̀dọ̀ yìí nìkan lọ́kọ́wọ́ yẹn sí. Mo ní Àṣàkẹ́ má sọ bẹ́ẹ̀ wọ̀ kówó sọ́dọ̀ mi o. Àṣàkẹ́ wá ó náà òun ní di laptop. Kódà máa send paper wọn wọlé nísìn. Wọ́n ti sọ iye laptop yẹn, èmi tẹ̀rọ pé owó ńlá kan tó máa gbé wá fún mi, àyà mi máa ń já nígbà tí mo ní ẹ fún mi, ẹ̀yin náà fún mi ní price jáde. Ẹ sọ price fún mi. She said it's $500. Kò wọ $1,000. Laptop Àṣàkẹ́ fẹ́ rà tó máa fi ṣe program. Ẹ̀yin náà lè ra tèmi fún mi. I'm proud of it. Èmi náà fowó YouTube mi, mo fi rẹyọ kan. I'm saying this for the first time. But ìyá mi kan wà ní Canada, DHL ló fi, òun ló wà níwájú mi, DHL ló fi gbé wá bá mi nínú ilé ní 3 years ago. Eye tó ra mo mọ̀. Ìyá wa kan náà fún mi ní owó ká fi ra Dell. Wọ́n padà bínú sí wa pé àtẹ̀lé dúpọ̀ ní tìrì. Mo ní ó ti tó bẹ́ẹ̀, no problem. But èmi náà fowó ara mi ra ẹyọ kan. But YouTube ò sanwó fèmí nísìn. Mo bá ní kí n fún Àṣàkẹ́ nínú ìdajì owó YouTube mi. Gbogbo ò sanwó fún mi láti 2 years. Mo sọ fún yín pé Lai Muhammed ó ní kó gbé wálẹ̀ pátápátá ni with 47,000 subscribers that will work hard. Orúkọ Olóyèdè la fi build ẹ̀ àti Bàbá Akíntóyè. Èmi náà ti build ẹ̀ already, but nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí dárúkọ Ìgbòho òòṣà kò yé yín ní gbogbo time orúkọ kọ lọ gbogbogbogbogbò. Ẹ̀gbọ́n mi Maruf ní bá wọn subscribe sórí YouTube channel wọn ràn mí ṣe ọmọ gbọ́ ni o, ẹ bá wa subscribe. Ọmọlúkà ní òun ò kúrò lójú kan, ẹ pé àwa lọ kẹ́ follow gbogbo wa. Bẹ́ẹ̀ bá tẹ̀ ń bínú sí wa. So lórí Àṣàkẹ́ wọ́n ti send PayPal wọn sí mi. Èmi náà mo ní àwọn tó bá máa fún yín lówó, báwo ló ṣe máa send owó sí yín? Ṣe ní PayPal, wọ́n náà wọ́n ní PayPal. Ìyá ẹ̀yin ò gbowó rí lórí social media ni. Mo ní ẹ̀jọ̀ Koiki ni gbogbo wọn pariwo, ó ti gbọ́ owó, ó ti gbọ́ owó, ó ti gbọ́. Èmi máa ń gbọ́ owó lójoojúmọ́ lórí social media ni. Òun lọ́nà dáwó fún ẹni tó lọ sí prison ní Nàìjíríà, he and she. Ẹ mọ̀ Bobrisky ló ń sọ. Wọ́n á fi bẹ̀rù Bobrisky ni.
100 million naira ni wọ́n dá fún Bobrisky lẹ́yìn 6 months tó lọ ṣe lẹ́wọ̀n. Ṣe rí pé Nàìjíríà yẹn ìgẹ́ta sì bí àtọwọ́ ogbó àtọwọ́ olè àtọwọ́ good àtọwọ́ bad 100 million ló dá fún Bobrisky. Àjẹlọ́sọ ohun àwọn tó dá fún ni. So Àṣàkẹ́ ti wá sẹ́ndì àkáǹtì wọn sí mi. Ìpàdé ń lọ nínú Ìgbòho organizing committee. Ṣé mo wà wí ẹ̀ ni? Ọ̀dà wàá brief fún mi. Ó ga ọ̀ fún tètè mọ̀ nìyẹn o. Ẹ jẹ́ lọ mú pépà yẹn jáde. Àwa tá wà lórí ètò nísìn ká bá gbọ́nwọ́ $5 Àṣàkẹ́ gbọ́dọ̀ pè mí lọ́la pé Mr. Koiki mo dúpẹ́ lọ́wọ́ yín. Kò ń ṣẹ̀yìn o ni mò ń dúpẹ́ fún àwọn ọmọ Yorùbá wọ́n ti fún mi ní $500 mo dẹ̀ ti lọ ra láptọ̀pù yẹn. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ìyá mi Jọkẹ́ Bọ́dún ni mo kí yín. Sọ jẹ́ kí n lọ mú orúkọ wọn jáde. Níbo la Àṣàkẹ́ wà o? Àṣàkẹ́ TV. Ìyá mi ẹ̀mí ṣé ẹ̀mí bá mi kọ̀ sí ẹ lò báyìí. Ẹ̀hàn káwọn kan máa ń gba mẹ́sẹ̀jì tó pọ̀. Mẹ́sẹ̀jì ti pọ̀ jù. Mẹ́sẹ̀jì. Mo kí bàbá mi Alex Ajala. Èmi àti wọn sọ̀rọ̀ over the weekend. Bàbá yẹn ní ọpọlọ tó pọ̀ jù. Bàbá yẹn ọpọlọ ti pọ̀ jù. Kọ́nà bá wà pẹ̀lú wọn. Mo kẹ́yìn ti Newcastle. Gbogbo ẹ̀ tẹ́ ń bọ̀ fún ti Ìgbòho Day ní London. Ẹ tètè kẹ́ paramọ́. Ẹ bá wa ra ticket. Ẹ bá wa ra ticket. A ṣe ní ticket tàǹtà. Àṣàkẹ́ ó dà jẹ́ lọ mú yín láti inú group. Màá tètè rí yín láti inú ibẹ̀. So that mo fẹ́ lọ mú mẹ́sẹ̀jì yín jáde. Torí bẹ̀rẹ̀ sẹ́ndì pépà yẹn sí. So gbogbo èyí tí ẹ bá wá rí pépà yẹn ẹ wo tọ́lá ìfẹ́ tí ẹ ní sìnràn wa. Ẹ bá mi bẹ́ẹ̀ ni ìyá mi Ẹjọkẹ́ ní àwọn wèrè wọ́n ní 100 million fún Bobby 100 million naira lọ fún bókò lọ ṣoṣù mẹ́fà ní prison. Nigerians bó ṣe ń ronú yàtọ̀ sí báwa ṣe ń ronú kí la máa ṣe sí. Bí mi bá rí 100 million ní sínú mi á dùn. So Àṣàkẹ́ details wọn lélẹ́yìí. So PayPal yẹn àfi kí n send ẹ̀ sí yín lẹ́ṣẹ̀ lè rí ṣe to help Àṣàkẹ́ TV. So mo fẹ́ post ẹ̀ sórí Facebook. So no comment section ní ká post ẹ̀ sí. Màá dẹ̀ post ẹ̀ sínú community kìíní mi lórí YouTube. So that mo kí sister wa kan náà Òjíṣẹ́ TV. Ìyá yẹn náà ń ṣiṣẹ́ dáadáa. Òjíṣẹ́ TV. Kí ni ọmọ Yorùbá ṣe fún Ìgbò? Òun ló ń sọ̀rọ̀ lé lórí. Ìgbò fẹ́ràn wa. Àwa náà dẹ̀ fẹ́ràn wọn. Kólúkálukú máa bá tiẹ̀ lọ. So mo ti post ẹ̀ sórí community. Ẹ bá mi gbọ́wọ́ lé. Ẹ má send ẹ̀ sí mi. Ẹ jẹ́ ká fún Àṣàkẹ́ kó lè ra laptop yẹn. It's $500. It's not a lot of money. Okay. Ṣòwò flag lẹ́nà send àrólé Odùduwà máa check ẹ̀ later. Mo ń lo fóònù yẹn. So ẹ jẹ́ kí n fi líǹkì Àṣàkẹ́ yẹn sí. Màá dẹ̀ pin ẹ̀. So ẹ jọ̀ọ́ à ń bẹ̀ wá ní Àṣàkọ́. She need the money to buy a good laptop. And I promise her that we will help to raise the money from this platform as well, which is exactly what I'm doing right now. So mo fẹ́ post màá ẹjẹ́ pin ẹ̀ mọ́lẹ̀. So ẹ ràn ìyá yìí lọ́wọ́. Àṣàkẹ́ tẹ́yìn náà bá lè bá mi tújú link yẹn sí inú comment section, especially lórí Facebook. Kọ Facebook ti fún mi ní strike. Mo ò lè post nǹkan sórí Facebook mi. Àfi tí bá ṣe send ẹ̀ sí kan náà àwọn ọmọ wa kọ́ bá mi post ẹ̀. I think I've done it right here. Ṣé jẹ́ ká fi Àṣàkẹ́ sọ́kàn. Ọlọ́run máa bò gbogbo aláṣẹ. I know it's a tough time. We all have responsibility. We all have. Bàbá mi Ìdòwú Samuel ní 2019 làwọn darapọ̀ mọ́ Koikimedia. Okay, I am talking about Àṣàkẹ́ PayPal. Okay, ẹ ti bá mi post ẹ̀. Ìbò ló wà. Ẹ kí mi náà post ẹ̀ fúnra mi so that kí n lè wà satisfied. Kò ní pé mo trust yín. Let me post it myself. Let me post it myself. So Kalo Koko post it in backup channel as well. So Ejo, $500 is not a lot of money. If we, I mean, Nikian can phone $500. We're just saying let's all chip in. PayPal straightforward. For Intel America, Intel Canada is a straightforward. Mom see me now my phone, about £20. I don't know my dasi. So mom see me man she gbogbo yẹn náà. So bẹ́ẹ̀ náà ṣe ń dá sí, mom see tèmi náà ń dá sí. Mo bẹ̀ wá mo rọ̀ wá ẹ jẹ́ ká san
owó yẹn fún ìyá ẹ̀ so that bí a títí weekend tó bá off lẹ́nu iṣẹ́ kó lọ síbi tó ti máa ra laptop yẹn kó rà kó set it up. Yeah, so link yẹn ni mo fi sínú comment section yẹn. Mo fi pin ẹ̀ mọ́lẹ̀ ni. I'm looking for the so a job. As we are going to be winding down because I've already done 2 hours 35 minutes. I still have about 25 minutes to play with. All we can say is that mo fún wa ní background ọ̀rọ̀ how the movement started. Bàbá mi kan wá ní no Koiki, Yoruba Nation did not start in 2019. Baba Akintoye only came to bring back what was operated tí wọ́n gbé mọ́lẹ̀ because àwọn bàbá kan wọ́n sọ fún wọn pé Yorùbá nation ní àwọn ọ̀tẹ̀ ló Yorùbá nation níjọ́ náà lọ́hùn Odùduwà republic mo kí ẹ bí Yẹmí TV ní gbogbo Benin republic mo kí ẹ̀yin tẹ́ wà ní Togo but n tó ṣe ni pé wọ́n fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ Yorùbá nation kó má jẹ́ priority Odùduwà republic mo kí Juliet but when we came out we started making a lot of impact, not me alone, every single one of us. We were making, drama. Hey, Arewa, yeah, my sister mi latenkan. Arewa Kikanju, she's a beautiful sister on the Twitter. Ẹ bá mi follow ẹ. Ó máa ń takú àwọn ọmọ Igbo kankan tó fẹ́ bú wa. Èmi ò ní àlá kan ọmọ Igbo bú wa o. Torí pé mo support Biafra, ọmọ Igbo gbọ́dọ̀ bú wa. Tó bá bú wa, we will go after them. And I've posted the video. Ọmọ Igbo kan tó ní ó máa poison gbogbo wa ní Canada. Wọ́n ti gbójú ẹ̀ síta. Mo dẹ̀ bẹ̀ ń tẹ́ wà ní Canada. Ẹ ṣe the needful láti sọ fún ìjọba Canada. Eléyìí náà máa pa wá. Fúlàní tó fẹ́ pa wá, àwa ní right láti pa. But nípa yẹn torí pé ìta ló wà, wàá gbọ́dọ̀ report ẹ̀ kó face consequence. So mo kí ẹ Arẹwà akíkanjú obìnrin. Nígbà tí a bẹ̀rẹ̀ ṣe ń béèrè pé ká dáwó ó send message sí mi lẹ́yìn pé Mr. Koiki èmi náà need account mo ní ẹ̀yin náà fẹ́ dá sí mo ní ọmọ Yorùbá ò ti ti ní mí o gbogbo yóò lè máa pariwo báyìí ká má dá sí ọdún àbá wà pẹ̀lú ẹ ọmọ ọlá mo kí ẹ Uchechi mo kí ẹ mo kí àwọn Biafra náà mo kí bàbá mi Kẹ́hìndé. So let me just finish this up like this before we start winding the program down this evening. Many people would not want the country to dissolve. It's not because they don't want it, it's because they don't have a better understanding why the country needs to dissolve. And the reason why Nigeria must dissolve has many things in place for it. Number one, we will not unite as one body. We will not unite as one body. We will always have dispute. Ṣé mọ̀ pé lórí bíbí Nàìjà wọ́n ṣe wọ́n ní wọ́n play politics lórí Igbo àti Yorùbá nínú ẹ̀. Èmi ò mọ̀ pé wọ́n tún máa ń ṣe yẹn. I'm being honest. Bíbí Nàìjà tó ń play nínú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ wọ́n ní wọ́n ń gbá géèmù Igbo versus Yorùbá nínú house. Ṣe jẹ́ ká kúrò nínú Nàìjíríà ká máa ṣe Big Brother Yorùbá nìkan ká máa invite any other ẹ̀yà míì. Akúkú ní Yorùbá tó pọ̀ Yorùbá Èkìtì wà ń bẹ̀ Yorùbá Kwara Kogi Ondo ká kóra wa sínú ilé. Èmi gan máa wá ṣe Big Brother Yorùbá níjọ́ náà lọ́hùn. I will be ready to leave myself to come and present myself. Ó wà pé olú ẹ̀kọ́ dọ̀kẹ́ àfojọ́ náà àwọn obìnrin tó máa wà nulẹ̀. Àfi tí ìyàwó mi máa tẹ̀lé mi wọnú ilé. Kí lẹ rí sí? We cannot continue to live in denial because Nigeria must sustain. Nigeria to fail. It failed every one of us, including the Hausas, the Igbos, the Yorubas, and the others as well. The Fulanis were not part of Nigeria. Wọ́n wá láti Senegal ni. Usman Dan Fodio agenda is to take the land, take the water. Thank you so much, Juliet. I am not the only one that wants Yoruba nation. You all want it. I know that. Koiki kini ti pẹ́ jù. Ẹjọ́ ti pọ̀ jù. There's nothing we can do. A gbọ́dọ̀ rojọ́ ká tó débi tá ń lọ. Because ọjọ́ kan máa wà tí a lè má lè ráyè rojọ́ yẹn mọ́ débi pé we will just have to be out there to do whatever needs to be done. And you know what I'm talking about. Just, not to go into all the details too much. Mo kí bàbá Kẹ́hìndé Ọláṣẹ́ni Salami. Those that have left, that mo kí yàwá Mary Olóyèdé,
The person is just telling lies. He cannot do anything to anybody in Canada. I'm living in Canada. You're gonna poison Yoruba people in Canada? Or the TikTok, I mean, I've not been content advice me. Go and open another TikTok. I don't want to open TikTok, to be honest with you. I just don't want to. Because I feel pain. That platform Tiashi to educate the people. They took it down. But I want Fulani, one display, one Tinubu, one Shedis. So it's a painful thing. But for now, yes, I should go to Yami. What about me post the paper here? Teba Bowale, called, Yami now must on £20. That if you £20, that's about 480 local. What is often when you're making to send the whole someone, but in your major to find low, let's help the system. She's doing very well, just like all other medias as well, including the Yoruba World Media, the home-based media, and the independent media. Tobani, one wa bawa. Bemi go bani, muniwa ma bayin. Oh, nini. And that's why I have to keep. So it mo gbe dani lele. So mo bewa, if 500 people, load the program to Moshe, 500 people have watched it already right now. I know that. If you only program, can't on your mouth. I tell you, I won't come on. Listen, they're going to do politics. You want to go by listen. Oh yeah, to my powerful one, Yoruba. But I want to listen. One now to the country. In your country, cause of the country, your day. Baba mi Oladejo Adebayo, White Lion, you shall lead us to our promised land in Jesus' name. Every single one of us, not just me. Tony Adegumoki. So we are not talking about friction here. To make friction and sharing illusion. We are now in Yoruba nation country. Koda atin swim nínú ẹ̀, atin jẹ toy, atin jẹ ide. Wọ́n send the day similar to location 9 lánàá. Mo wá post ẹ̀. Ẹlòmíì ọlọ́lọ́mọjọ́ tó di ede out of gbogbo tó wà nílẹ̀. Kò jẹ́ pé kò sí. How many people ló lè ra ede kó fi jẹ ẹ̀fọ́? So mo bẹ̀ wá. We are not saying that one person should give out the money, but we can all come together, bit by bit. So Tokyo Kilo, so only good afternoon and good regard to, please, ask just for coffee. Please pin. Báwo ṣe máa ṣe ti Instagram yẹn? Báwo ṣe fẹ́ ṣe yẹn báyìí? Okay. Ẹ lè bá mi lọ sórí YouTube. Instagram mi ò mọ́wọ́ Instagram mi lọ títí, and I don't want to disturb it too much. Can go live, can they post? Maybe I will post it later on the timeline of the. I think I should be able to do it. I don't know. Maybe I can send it. Sorry. Thank you so much once again. If you're new to the platform, you might say, "But Koiki, but you akoda mo sọ pé a lè wà together." Ẹ lè expect me sọ̀rọ̀ bẹ́ẹ̀ àwọn tó kù, because èmi mo mọ tó ń ṣe mí tí mo fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ara ń tẹ̀ mí ju ẹlòmíì lọ́nu wọn. Ara ń ta mí mo fọ́ bí nǹkan ṣe ń ṣe mí òun ni pé ká ti wà nínú ibi tá a máa gbádùn. After 24 years in UK, I am tired already. I don't know about àwọn tó ṣe ń dé o, èmi o. You don't get me wrong, UK is a good place to live. Oh yes, there's better opportunity, there's everything. I am tired. Aroleni, we don't know where Ijile is going. Ijile go to sue. Elo was psychologically. He's tired because okay, you must have a direction. Kí ni direction wọn? Ẹ̀kan wá sọ̀rọ̀. The same thing. Ẹ̀mbú government, ẹ̀mbú Koikimedia, ẹ̀mbú gbogbo wa. Okay, where is your country? Ẹ fún wa ní country here now. Kákọ̀ wá support the illusion. Àti kọjá stage yẹn. So that is the reason why we will continue to work hard towards the movement. We will not be tired. We will not give up. And I can assure you, we will not sell you out. Me, Olayomi Koiki. Kódà tí bá rí ibi tó ti fẹ́ selling out. It is my duty to come out and talk about it. Mo kí our comfort Ológunjà. I think other presenters should solicit on their platform. Yes, I've told I was on the comment section of Shoye Koribe. Kódà wọ́n tẹ̀ náà wọ́n ní 500,000 naira, not mo fẹ́ ní dollar. She had 500,000 naira that they've raised sometime before. They're going to raise more money and they'll be able to do more things on their platform.
gbogbo àná la ní favourite wa ìyá mi comfort mi sìn mo máa ń yọ̀ sí wọn lọ́rùn Àrólé Odùduwà mo call it out lórí show ó pè mí lẹ́sẹ̀kẹsẹ̀ ó send owó sí àkáǹtì mi mo ní sọ tó fún mi oníkóìkì mo fún ẹ lówó rí lóòótọ́ o so gbogbo ala ní favourite wa Bishop Adesina ẹ ti fa gbùrù lọ látàárọ̀ ẹ ṣẹ̀ wá ń wọlé nígbà tá a fi parí program ẹ ti fa gbùrù lọ and like I said ọmọ Yorùbá ni wá a máa bínú tán lórí Yorùbá nation yìí tá a bá débi tá à ń lọ a lọ create peace àwọn ọmọlúàbí ni wá so mo kí gbogbo wa ájú wa ṣe àwọn tó fẹ́ da ìrìn àjò yẹn rú ẹ lè dárú because àwọn èèyàn ti ẹ̀mí àwọn èèyàn ti wà lórí ìrìn àjò yìí and I only pity those that think Tinubu will give them the last hope lóòótọ́ bóyá Ọlọ́run lè yí padà kò sí tọ́lọ́run ò lè ṣe èmi ò kì í ṣe Ọlọ́run bóyá Ọlọ́run lè kó sí nínú bọ̀ṣà máa jókòó pé kọ́lọ́run kó sí nínú ká tó ṣe ni mo ní ká fẹ́ pọn ìjà Àrólé Odùduwà ní àní fẹ́ pọn ìjà ẹkùn ẹ̀gán tí ń mì jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tẹ́lẹ̀ ẹ má bínú fún ọ̀rọ̀ yẹn ẹ̀rùn fáwọ̀ kì í láìkọ̀ ọ̀rọ̀ àlùfànṣá I want to see if I can post mo ti send ẹ̀ wá sí bíbá I will put it on my status fẹ́yìn tẹ́ wà lórí status mi tẹ́ ẹ̀ máa ń follow àwọn kan wọ́n máa ń jókòó pa sórí status mi ni o mo ń sàn kankan ní àná náà ni I think we did a program yesterday when I was outdoor èyí ni mo ṣe program torí pé lane ni mo kọ busy nínú lane I was doing a lot of things mo ní ọmọ Biafra because mo mọ̀ pé Biafra ni based on the name ó send owó sí mi sínú paper mi this is what I bought £95 lẹ́ẹ̀rí lọ́wọ́ mi gbogbo owó tó send was £95 something and I went to buy this why because a máa need it ní October màá gbé fún Àrólé Odùduwà a máa fi ya picture mo dẹ̀ sì nídìí bí mẹ́ta because we need to capture many areas èmi ò lè ṣe gbogbo ẹ̀ and we need volunteers on that day àwọn tí máa gbé kámẹ́rà fún àwọn tí a máa gbé fóònù fún ó kẹ́ ẹ pé tá a bá ti gbé fóònù fún yín pé kẹ́ máa record kẹ́ máa ṣe live gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ń sọ máa wọnú ẹ̀ o kẹ́ máa lọ sọ pé Kóìkì mo ti dé sàlẹ̀ bèbí yẹn gbogbo tẹ́ bá ń sọ máa wọnú ẹ̀ o so tẹ́ bá ti mọ̀ pé ẹnu yóò lè ṣe mẹ́kẹ́lẹ́ ẹ má gba fóònù lọ́wọ́ mi o torí gbogbo tẹ́ bá ń sọ and there will be many other medias and we want everybody on that day ẹ mú fóònù yín dání because a máa tan fóònù yẹn a máa tan flashlight test okay for peace là ń wá àwájà o lóòótọ́ wù mí pé ká bẹ̀rẹ̀ ìjà lénìí but a ṣe wá peace náà ni wọ́n ní tó kọ́kọ́ máa wá peace wà wá lọ dúró pé ìjọ́ tíjà bá wá dé òní gbọ́rọ̀ peace mọ́ peace lọ́rọ̀ Yorùbá nation o bí bàbá kí tó yẹ ṣe sọ kò sí bí ṣe lè sọ pé a máa bọ́ sórí crisis M1 I still want the peace so this is what I bought ẹ rò pé kò sí kankan náà nǹkan wà náà kò ń ṣe tuntun màdúpẹ́ fọlọ́run so tẹ bá fún wa lówó àwa náà invested òun lè léyìn nísìn tí bá lò tán màá sẹ́ndẹ̀ sáwọn ọmọ mi nílé wọ́n máa fi ṣe kí ni wọ́n máa fi ṣe Koikimedia it's a 4K tí wọ́n bá nílé lásán you can start something wọ́n fìyà jẹ wá náà àwọn ní Koiki wọ́n máa gbádùn ara sacrifice mi but it's for the Yorùbá nation ó yẹ kí tẹ̀ lóní mo fẹ́ bí alọ́ọ̀lá ṣá màá lo ohun la máa fi ṣe live a máa lo kámẹ́rà yẹn a ní lo kámẹ́rà laptop so mo dúpẹ́ fún kí lorúkọ bọ̀bọ̀ náà mọ̀ sef you know yourself àwọn méjì ni wọ́n pẹ̀lú Clement they appreciate what we are doing that's all and I appreciate every single one of you mo kí Sonke mo kí gbogbo alẹ́ nǹkan sí like I said let us I'll put it on my status and I'll put it on my status here ẹ̀yin tẹ́ wà lórí status mi just click on it donate call her and then let's help her out now to finish up the program the question many people will be saying is that okay but at what point gangan ni Yorùbá nation máa jáde because you cannot all be talking eléyìí sọ̀rọ̀ eléyìí á sọ this eléyìí á sọ kódà intense ọgbọ́n gbà mí gan yàtọ̀ síra yín let me put it this way don't expect us to speak the same way ẹn tó ń pè ẹ má pè sórí the wrong place o mo ní lè gbé tẹ́ ẹ bá ti mọ okay tẹ́ ẹ bá ti mọ studio number a lè help yín mo kí àwọn olùkà wọ́n ti send oríṣiríṣi fídíò sí mi tó fi ṣe campaign wọn lérò lẹ́yìn
màá forward ẹ̀ sínú Koikimedia group. Tẹ́ ẹ bá sínú group wa ẹ pè mí. Bí èèyàn kan bá yọ yín lẹ́nu nínú group, ẹ jẹ́ kí n mọ̀, ayọ̀ wọn. Let us be careful. Last week, they were trying to hack my WhatsApp. Èmi Koikimedia. Láì ṣe ibi àti MI5. Láì ṣe Russia KGB. Àwọn ọmọ Nàìjíríà ẹ fi hack mi. Èmi gan máa hack yín. Hello, Ìgbòho-dé. Mo ní kí ni ká ṣe sí? You have a meeting. Kí wá ṣe sí meeting yẹn. A number will be sent to you. Àgbàlagbà àti ẹni tó bá wà tó passion nípa Yorùbá nation ó lè fall fún trap yẹn, but a ti sọ fún gbogbo yín by now. No meeting will be called for you to give a 6-digit number from your phone. If you do that, ó ti lọ. You are on your own and we cannot help you. No Zoom meeting kankan, kò sí bó ṣe fẹ́ ṣe Zoom meeting náà. Tọ́mọ wa ní send the 6-digit code of your phone. Don't send. Tí WhatsApp dẹ̀ máa sọ fún ẹ pé, are you the one that request for this? Ẹ wá accept, ẹ fún wọn ní 6-digit. Àwọn boys yẹn ti hack nìyẹn o. Iṣẹ́ táwọn kan ń ṣe lọ́wọ́lọ́wọ́ Nàìjíríà nìyẹn. Ṣé ká ní kọ́lọ́n kó gbà wọ́n? Ọlọ́run kankan ò ní gbà wọ́n. Ìtọ́ máa ṣe tí a máa fi délẹ̀ lérí nìyẹn. Tá máa fi sentence púpọ̀ nù wọn lọ sí prison. My woman came all the way from US to come and visit me in Nigeria. Hey, love in Tokyo. So I'm gonna try and post the details now. Hopefully, Instagram me. So I've posted now. It should pop up now on the Koikimedia. Whether I can pin it is another question. Whether I can pin it. Pin it. Yeah, must pin it. So if you want to help her, click on the link. I wish to do more, brother, but nothing much now. Emma stress arahin. If you don't have, pray for us that ki Jesu kó má fi wá sílẹ̀. Kí àánú Ọlọ́run kó má kúrò lẹ́yìn wa, because they are trying. Ṣé tá bá ń sọ pé wọ́n try, à ń sọ pé wọ́n try because they are trying, but Ọlọ́run tí à ń sìn gbogbo wa kò gbà fún wọn. That's all I can say. But lọ́jọ́ iwájú, all that will be, classified, and I'm talking about myself, not any other person. We will then declassify it later. But I'll open up the scene. So as I leave us tonight, we didn't come out yesterday. We pray to be out again tomorrow at some point with our usual discussion. Self-determination is an inalienable right, and we will exhaust all means with the presidency. As Tinubu is traveling to China, we hope that Chinese government will say, Tinubu, I want to béèrè fún self-determination. Why not talk to them? Ẹ má kó tún dé ogun bí ti Biafra war, that people died, and people died during the Biafra war. We don't want to see such again. But I know that we will get there, and we must not give way to anybody. They will make all effort to convince anyone pé kò ní bọ́ sí. Even bàbá fi gba independent, àwọn kan ní kò ní bọ́ sí. Even as fake as that independent was, eventually ó bọ́ sí. So when people are saying that, hey, it will not happen in our lifetime, I'm saying we have a long life, but it's going to happen now in our lifetime. And that is the way it's going to be. But we will unite with all groups. Disagree with us, agree with us, we must all pull together. Mo kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá from gbogbo àbáyín. Mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ wa. We appreciate, we love you. We hope that you will do more to walk quietly. Ẹ̀yin ò ní láti sọ̀rọ̀ síta, but gbogbo gbèsè lábẹ́lẹ̀, let's continue to do it. As I'm going to be coming out of the program tonight, mo kí Wàlátà, mo kí Ìbàdàn Olúyọ̀lé. Bẹ́ẹ̀ni, Israel Adesanya, ó náà ṣẹ́wó ní gbogbo àwọn ará Nàìjíríà. Ibo lòun náà fi débẹ̀ tó fi mọ̀ pa ṣẹ́wó ni wọ́n. Oníyẹ̀yẹ̀. My name is OLAYOMI KOIKI. I'm sure you know that. Koikimedia, not Koikimedia.
Ìjẹ̀bú-Òde, I will be the last man standing on this journey. We will rise up together to work with our leaders to demand our full autonomy right out of Nigeria. We are not separatists like Ruben Abati call us. Neither are we coup plotter. And that will be the final part. Mushini 5 minutes. And I will not go more than that. Shetima, quote and unquote, said that there will not be coup in Nigeria. Báwo ni Shetima ṣe mọ̀ pé coup fi ṣẹlẹ̀ ní Nigeria? Nigeria stand firm against coup in West Africa. Shetima, the vice president. Ẹ ṣé gan ni ìyá mi Esther Ewétúgà. Mo kí ìyá Grace. Gbogbo àwọn ìyá tó ti lọ náà. Ẹ wá pàdé Ìgbòho náà. Ẹ ti ṣe wàhálà. At least ẹ ní rí ti bí yẹn 2 by 2. Ẹ lè rí. She will not come to London. Débi pé ẹ máa lọ pàdé ẹ ní McDonald's. Ẹ wá pàdé Ìgbòho. I will leave it like that. Ìyá yẹn kò lè wọ London, kò lè wọ London. Kò lè wọ London. Kò lè wọ London. Tó bá wọ London, kẹ́ ya picture pẹ̀lú ẹ̀, kẹ́ send ẹ̀ sórí social media kárí. Ẹ̀yin náà mọ̀ náà. At least ẹ̀yin ò lè lọ sí country yín tẹ́ ti gbà. Ìyá yẹn náà dẹ̀ lè wá sí London, kò lè lọ America. Ó wà within some African country tó ń hide sábẹ́ curtain, tó ń jáde bí eégún, kọ́ má bàa mọ̀ pé òun ló ń lọ yẹn kùkùté, bí àṣà aṣọ yẹ kó rí bẹ́ẹ̀ kùkùté. But Ìgbòho máa dé London lágbára Ọlọ́run. A máa jọ jẹ dinner. Ó ti jápa 2 by 2. Ó ti wà on the run. It will be the end of the road. So Shetima, báwo ló ṣe mọ̀ pé kú fi ṣẹlẹ̀ as we end this program in 4 minutes. The Vice President Kashim Shetima has delved into the political instability in the part of West Africa, asserting Nigeria's unwavering stance against military coup. He stated this yesterday when he received Denmark Minister of Development Cooperation, Denmark Toto, State Welcome, Denmark, and Global Climate Policy, Global Climate, tí Yẹmí Ọ̀sínbàjò, kódà mo sì gba ibẹ̀ kọjá lẹ́nìí, mo sì wà lórí, mo wà between, kódà mo fẹ́ lọ sílé Lugard, wọ́n pè wọ́n ṣó necessary, mo wà lórí A4 láàárọ̀ yìí, níwájú Harrods, ẹ̀dẹ̀mọ̀ kò sùn, bọ̀ mo rí turning ni, mo fẹ́ turn, bọ̀ tí ibẹ̀ yẹn gbọ́dọ̀ careful, kí traffic light gbogbo iná kó má lọ múyàn, wọ́n náà lọ gba ticket. Ó dẹ̀ ti pẹ́ tí mo ti drive, so mo wá careful kí má lọ gba ticket. Mo fẹ́ yà lórí A4 yẹn, pé kí n lọ, bọ̀ mo mọ bí ṣe máa dé bẹ̀, mo dẹ̀ mọ postcode ilé yẹn lórí, bọ̀ mo mọ bẹ̀ tó bá yẹ pé mo fẹ́ sẹ́rìn. Ṣé máa kẹ́nìkan kan sọ fún yín pé èrè là ń ṣe, àṣeré o. Iṣẹ́, àwọn èèyàn ń ṣiṣẹ́ o. I am not joking. Èmi ò ṣiṣẹ́ kankan ju pé èmi náà máa ń jágbe lórí social media. But ariwo táwọn pa ní bíbà ọ̀rìn díẹ̀. So mo kí gbogbo àwọn Yorùbá World Media, mo kí Home Based Media, mo kí ẹgbẹ́ ìfẹ́lódùn àpapọ̀ tó ní Koiki. Ó bá wa sọ fáwọn èèyàn pa ṣe ní tíkẹ́ẹ̀tì tá ń tà fún ti olóyè Ìgbòho. Bẹ́ẹ̀ bá lè rà lọ́wọ́ tèmi, ẹ pé Dr. Zabi, ẹ pé Alhaja Queen Ara, ẹ pé gbogbo mídíà, kò sí mídíà tẹ́ bá pè tó máa sọ fún yín pé òun ò mọ̀ kankan nípa tá à ń ṣe. Yorùbá Nation òun náà ni ara dinner. Yorùbá Nation òun náà ni rally. And after this, we will play the anthem and we will call it a night. I think it's good, nice and easy. Ẹ lè lọ gbẹ́sẹ̀ sórí chair, àbí ẹ jẹ́ ká gbọ́ báyìí. Lọ́jọ́ kọkànlá oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún. Olóyè Sunday. Májàsọ́lá Àdìsá. Ọmọ Adéyẹmọ. AKA Ìgbòho Òòṣà. Nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa. Ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbàkejì ààrẹ. Ọmọ Kẹ́hìndé Ìgèàdùnbí. Kẹ́ńtò tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì. Níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Wàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí. Pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún
mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà láti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá ó jẹ́ ọjọ́ 17 pẹ̀lú Ìgbòho léyìí tó Ọláyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀ lọ́ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn. Bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford Street títí tí ìwọ́de ó fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ 17 pẹ̀lú Ìgbòho. Láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447-594-050-979 Kẹ́hìndé Ìjàdùbí lórí +447-570-320-030 Ṣọlá Kòkòdọ̀kú lórí +353-863-375-537 bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447-896-018-764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Ìyàwó ẹgbẹ́ ìfọlọ́dọ̀ àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkú wípé ẹkú ọdún ẹkú ìyẹ̀dún àti ìsàmọ́dún sẹ́ẹ̀mí ìtayàtọ̀ ọmọ Yorùbá World Media tó ń kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Bishop, I wish something should carry me travel to London in October. Nevertheless, our support will keep rolling. Àwọn èèyàn ti pè mí láti ilé Kóìkì ṣé kò sọ́nà tá a fi lè wọ London ni. I wish I controlled the visa. It would have been very easy. So mo kí olórí Èkó, mo kí ọba Ògbóni, mo kí Bishop, mo kí gbogbo àwọn family olóògbé bàbá wa Ẹlẹ́kùn Èkó. Eléyìí máa tún kú, but I'll come back before we close the broadcast finally. Mo ti upload gbogbo àwọn videos táwọn tí wọ́n lọ ṣe campaign ní Lagos State lẹ́ni. Let's encourage them so that kọ́tún lè lọ ṣe mí sí, even if we are not giving them anything, let us all encourage them. Mo kí gbogbo yín from Funwa TV to Aluka to OBJ àti Alájà Àyìnkẹ́. Mo kí ní gbogbo bí tí ìran Yorùbá wà lẹ́ni dé Kóbá. Gbogbo bí tẹ́ bá wà ẹ túbọ̀ kẹ́ bá máa pín ètò wa ní gbogbo bí tí ẹ ti ń gbọ́ wa. Ẹ má kó sú wa, ẹ má kó rẹ̀ wá, ẹ má kó sọ fún wa pé kò ní ṣeé ṣe, eléyìí máa ṣeé ṣe o ní sáà àti wákàtí tá a wà. Thank you so much. Ọmọtọ́ṣọ́ ọlọ́run mi. Mo bá sísítà wa tí ó jẹ́ òyìnbó Germany tó máa ń ṣe Yorùbá program, ó tẹ̀ díẹ̀ ni, but àlàáfíà ti tó ara, àdúpẹ́ fọlọ́run. Gbogbo wa tá à ń ṣe wàhálà yìí kò ní rẹwà. Èèyàn kan ní mo ti rù kí la máa ṣe sí. You can apply for the UK visa to dinner with Igboho. Tọ́lọ̀ bá jẹ́ kó fún ní visa, why not? You can apply. But that is subject to the immigration rules. But for now, as I leave you, we will be back some other time with more programs. Help us to spread the message across. Láti Ghana, mo kí yín, Togo, Sierra Leone, àwọn bàbá wa kan wà ní Côte d'Ivoire. Mo ráwọn sisters wa kan ní Hong Kong. Wọ́n celebrate something last year. Mo kí gbogbo yín náà ní gbogbo ibi tẹ́ wà yẹn. Beautiful place, South Korea, North Korea. I don't know whether Yoruba people are there, but mo mọ̀ kọ́mọ Yorùbá kan wà ní Afghanistan. Mo kí àwọn tó wà ní Ukraine. Mo kí gbogbo wa pé we will get to our final destination, but it will be pain a little bit. A gbọ́dọ̀ jẹ̀rora yẹn ká tó débi tá à ń lọ. Ó ṣàbàdàn mo kí ẹ, mo kí gbogbo ẹ̀yin tí ó yẹ kí n kí tí mo dárúkọ. Mo kí wa pé ọba Elédùmarè wà pẹ̀lú wa. Bàbá wa Akíntóyè, bàbá dáadáa, Ọlọ́run bá wa lọ́rẹ̀ mí. Mo kí ìyàwó yín, mo kí gbogbo àwọn ìyàwó bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Mo kí àwọn ọmọ wọn náà, mo kí gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátá tí wọ́n fìyà jẹ. Ìjọ kan máa wà tí gbogbo ẹ̀ máa ní full stop. Good night. God bless Yorùbá land. Orílẹ̀-èdè kàgbéga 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 ìgbàgbọ́ ò láti bẹ̀rù ẹ jẹ́ ká jọ ṣiṣẹ́
ká ṣiṣẹ́ ìṣọ̀kan ní kẹjẹ tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó bá àwọn ọmọ Odùduwà ẹ jẹ́ ká bọ́ sípò àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Lẹ́ẹ̀kan sí bí Ọlọ́run ṣe ń bò wá láṣìírí ẹ jẹ́ ká bo àṣírí sísítà wa ìyá wa Àṣàkẹ́ TV líǹkì PayPal ẹ̀ tẹ́ ẹ bá gẹ̀tẹ̀ ẹ kàn sí mi màá forward ẹ̀ sí pẹ̀lú nọ́mbà wọn ẹ lè bá wọn ṣe níwọ̀nba tẹ́ bá ní 500 people we can raise that $500 tó bá dẹ̀ máa di weekend kókò lọ ra laptop iṣẹ́ Yorùbá Nation náà ló máa fi ṣe wọn ní fi ṣe nǹkan míì mo kí gbogbo lélẹ̀ nǹkan sí o ọ̀rọ̀ ayọ̀ la máa sùn good night everybody bye for now.